ó pa ó kú fínfín lójú kan náà ní lójú ẹsẹ̀ ó fìbọn fọ́ lórí dànù níbo ló ti ṣẹlẹ̀ jẹ́ nǹkan kan kì í káàbọ̀ káàbọ̀ sínú ètò lónìí nínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè l'Abala Lerefe tá a mọ́ gbà yọjú náà ní o lójú fèrèsé ibo la yọjú sí ní Sambisa bẹ́ẹ̀ náà la fẹsẹ̀ kan dé Ngoshe ní Goza ní Borno wọ́n láwọn ọmọ ológun ti gbabẹ̀ padà bẹ́ẹ̀ náà ní ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn wèrè yìí àwọn ISWAP àtàwọn Boko Haram ní Sambisa wọ́n pa 40 ó kéré jù wọ́n pa 40 picture wọn lẹ̀ ń wò yìí bọ́n ṣe pàkánu wọn nù wọ́n láwọn ọmọ ológun wọn ti ẹ̀ dúró mọ́ pé kán máa mú wọn wá sí àárín ìgboro àbí kán wá máa fi wọ́n lé àwọn ọlọ́pàá lọ́wọ́ àbí kán ṣẹ̀ wá máa dájọ́ wọn kó wá máa lò bí 1 year 2 years kán ṣẹ̀ wá máa ní wọ́n ń wá trial wọ́n ń wá exhibit wọ́n ń wá wọn witness wọ́n ní kò jọ́ mọ́ wọ́n ní inú ń bí wọn. wọ́n ní wọ́n ti ṣe ọ̀rọ̀ sọ sí ẹni tó jẹ́ minister of defence tó jọ̀gá àwọn pátápátá ìyẹn Musa bá nínú àkójọpọ̀ ìròyìn níbi tí kan nínú wọn tó pera rẹ̀ ní olórí àwọn youth Arewa tó ní social media chief of minister of defence ó ní Musa ṣùgbọ́n ibẹ̀ ń kọ́ lànà ẹ̀jẹ̀ àkọ́kọ́ yanjú ti bí iná nínú Abala Lerefe gbogbo ibi tán ti ń he wọ́n kọ̀ọ̀kan náà rèé o wọ́n ti gba ipò wọn padà náà ti ṣòro bí agbọ́n wọ́n dáná yá wọn ní gidigidi ni ẹ wò ó bọ́n bá ṣe dáadáa ẹjẹ́ àgbẹ̀ fún ẹjẹ́ àwò díẹ̀ ń bẹ̀. You must fight, you must fight. Now shame to any soldier I mean run for Boko Haram. Now born to defend you. And yes, now shame to any soldier I mean run for bandits. Run for Boko Haram. You are when they collect salary for barrack, you stand. You can't reach time of fight. One day four. Should be 4 for bandits. 40. May they give you this one. Top one going to play low. Urul and Shaker 0 hours. Now they sweet pass to fight war. And yes, now men do gallant spa. Alawa line. And yes, now. ó dá àwọn ọmọ oró àwọn ọmọ kò gbọ́ kankan wọn ràn yẹn mọ́ pípa ni ẹ̀pá kàárò ń jẹ̀bà lọ́la bọ́wọ́ bá tàgbé súnmọ́ mi ó dẹ̀ já kó mẹ́jà dé Ghana níbi tá a ti rí àwọn kan tán kóra àwọn jọ oúnjẹ bí ẹni pé wọ́n sponsor wọn àti ìsọ ìròyìn tán lórí eléyìí tá a sọ tán wọn láwọn ọmọ Haúsá ń gbé mú ẹjẹ́ àpadà síbẹ̀ mọ́ bínú. àáfàbọ̀ lé orí ti Ghana tóró kan Nàìjíríà wọn láwọn ọmọ Haúsá ń gbé mú nígbà tán rí fídíò bí tán ti pa àwọn ọmọ agbésùnmọ̀mí kan nù wọn nínú 40 ìkan la fi hàn yín tán pa ẹ̀ wọ́n náà sọ wípé extrajudicial ni wípé ṣe bí normally according to iléeṣẹ́ ológun àti decree wọn pé tán bá ti mú anybody kó sojú ogun gan kó mọ̀ jẹ́ tagbésùmọ̀mí tán bá mú anybody wípé prisoner of war ni pé ńgbà tí kò ti kọjú ìbọn sí wọn mo ní sáà wà ńbẹ̀ kó tó di pé wọ́n dágúnlẹ̀ ṣé ẹ mọ̀ bóyá àdó olóró wà lára ẹ̀ ṣé ẹ mọ̀ bóyá suicide kìíní ni ẹ mọ̀ bóyá kíní wà lára ẹ̀ ó ti di àdó olóró mọ́ra tó fẹ́ fi dá wọn lóró ń bẹ̀ gbogbo wọn ṣé bí àwọn ISWAP ṣe rìlíìsì píkṣọ̀ ìkànnù wọn ni tán rán lọ́jọ́ sí tó di àdó olóró mọ́ra wọ́n ní 30 ló panú àwọn ọmọ iléeṣẹ́ ológun. yá padà sórí ti Ghana wọ́n ní làwọn kan bá kóra wọn jọ ń Ghana àmọ́ bóyá ọmọ iléègbìmọ̀ asòfin wọn ni náà bá ń bínú orí wọn fi fìlà déèdì wọ́n ní kí ló dé tí US ò sọ fáwọn tí yóò gbàṣẹ lọ́wọ́ àwọn tí yóò jẹ́ kí àwọn lawmaker àwọn mọ̀ kán tó yan àdó olóró sí Nàìjíríà mo ní ta ló rán yín ṣe ṣé Nàìjíríà complain ni mo ní ẹ mọ̀ jẹ́ àgbàdúrà kí ti yín bá yín káwọn agbésùmọ̀mí bọ́ ṣe ń dà wá láàmú Nàìjíríà kán wá dà yín láàmú Ghana kí ló kàn yín bẹ́ẹ̀ wọ́n nítorí US base ọ̀dọ̀ àwọn ló wà ó sì yẹ kán gbàṣẹ kán tó yin nǹkan mo ní ṣe bí Gulf of Guinea náà ti yin kìíní Gulf of Guinea sì rè kì í ṣẹ̀yìn lẹ́ni gbogbo àwọn ẹ̀yìn kọ́ lẹ́ fi gbogbo ara ní ó súnmọ́ Nàìjíríà ó súnmọ́ dọ̀ yín torí ẹ̀ náà ṣe yìn lórí omi kí wọ́n ti orí omi orí ṣíìpù náà ti yìn nígbà tí ìṣẹ́nu Ghana gangan sí èrè ní sáà complain fún yín ni. Side here that at no stage in the 8 years of the Akufo-Addo administration did the government of Ghana get into any agreement with the United States to have Ghana be used as a base for launching military attacks in other foreign countries. So at what stage and through what legal mechanism or framework did our government collaborate and agree with the government of the United States of America to unleash a military action and airstrikes against a terrorist organization in a foreign country, Nigeria? That is the first question. The second question, if the government of Ghana entered into any such agreement with the government of the United States of America, the dictates and tenets of our national constitution are express and clear that such agreements must necessarily elicit parliamentary approval. And so if there was any such agreement, why has the government as yet not tabled that agreement before the Parliament of Ghana for ratification or otherwise? Thirdly, what are the national security implications for our country with this kind of collaboration? Does Ghana become a target of ISIS? Does Ghana become a target for other terrorist organizations? What measures have been put in place in Ghana to ensure
that our citizens are protected and our national security is safeguarded. Ọ̀rọ̀ rẹ ti yé mi o, ohun tó ń ṣe UK tó hàn ṣe tètè dá sí ogun pẹ̀lú Amẹ́ríkà láti lọ dojúkọ Iran àti Israel kan gbé Israel níjà torí Ọlọ́run ni ó gbé àwa níjà bí òun sì ń gbé wá níjà náà ni ó ń dẹ́rù bà wọ́n Ghana wípé irú ohun tí Iran ń ṣe sí Saudi tó ń ṣe sí EU tó ń ju àdó olóró sí US base military base òun ló ń bà wọ́n lẹ́rù pé bó lẹ́sẹ̀ mọ́ launch attack láti bẹ̀ mo sì mọ̀ wípé kò sẹ́yìn àwọn ará bíi àwọn sponsor wọn ní Nàìjíríà sponsor Boko Haram àwọn náà máa lọ dẹ́rù bà wọ́n ti dún kòkò mọ́ wọn ni pé bọ́n bá tún gba Amẹ́ríkà láàyè kó launch kínní láti kínní kan àwọn ò dáná ya yín bóyá tí Iran ṣèlànà náà fẹ́ mọ́ ṣe padà ní ìsìn ẹ̀rù wa ń bà wọ́n ó rẹ̀ ẹjẹ́ àtẹ̀síwájú diplomacy ní ẹjẹ́ àdọ́dọ̀ arábìnrin tá a fi hàn yín lánàá ó dẹ̀ lẹ́ẹ̀kẹta o ẹ̀ta ń tagbá arábìnrin tí wọ́n ṣe fídíò ní BRT tó máa ń sọ wípé bọ́ọ̀sì ò tètè dé bọ́ọ̀sì ò pọ̀ ńlẹ̀ èrò pọ̀ ju bọ́ọ̀sì lọ ó mọ̀ tí bá débi ire o orí rẹ̀ ti sọre o wọ́n fún lówó wọ́n dá lọ́lá bẹ́ẹ̀ náà ni wọ́n tún yìn ní mẹ́sàn-án mẹ́wàá wọ́n gbé kùndùsì fún o òun náà wá ṣe fídíò ó ní ẹ wá wo ọpẹ́lọpẹ́ èèyàn ọmọ Nàìjíríà tẹ́ mọ rírì tóun ṣe ẹ wá wo bọ́ọ̀sì bó ṣe pọ̀ irú táìmì tó máa ń lọ bí iṣẹ́ bọ́ọ̀sì kì í pọ̀ tẹ́lẹ̀ ẹ wá wo bọ́ọ̀sì bó ṣe pọ̀ nílẹ̀ tó ń lọ fàáfàá àwọn aláṣẹ wọn ti rí pé ó fẹ́ kó bá wọn ó ní kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ ẹ mọ́ lanu ẹ mọ́ kunu wọn níbẹ̀ ẹ bá dákẹ́ tara yóò bá yín dákẹ́ ẹ ti mọ́ kunu jù Nàìjíríà ara tí Isaac Fayose sọ lánàá nìyẹn wípé ẹ yé kunu ẹ sì mọ́ bẹ̀rù jù kódà kan dúnkòkò lájà mọ́ yín bọ́n ṣe dúnmọ́ lánàá arákùnrin kan fẹ́ gbà létí ẹ wá wo ọ̀rọ̀ ọbẹ̀ ní ìsìn arákùnrin yẹn náà mọ̀ jẹ́ ń bẹ̀ ò torí tó bá tètè dé bus stop yóò tètè rí bọ́ọ̀sì kó mọ̀ pé tí ẹ̀ ní í ṣe àwọn ọmọ Nàìjíríà sì mọ̀ sí báyìí náà abájọ tó lóṣèlú fi mọ́ sáré rí ààyè lò wọ́n lòdì síra wọn. Nigerians, my voice was heard. Hey, this voice has finished cracking. It did not crack for nothing. Thank you, Jesus. See that lane I use every morning. When I passed it today, I was surprised. I saw buses lined up. I did not do it alone. We did it together. Before I continue, I booked an Uber. I did not book an Uber because I backed down. No, yesterday was a whole lot. I received a lot of threats from here and there. It started from when the woman harassed me, the man, everybody. People texted me that they want to gang up and beat me up. A lot of threats. And I'm not joking. My friends, my mom, they told me that today you must not use BRT. It was an order that I could not disobey. And I really want to say a big thank you to Mr. K. Yo, Ella, what's up? I'm a champion. Nice one. Thank you so much for standing your ground. He created a GoFundMe for my Uber. Like, I never expected any of that. I never expected any of those kind messages, love and support from you Nigerians. I am so grateful. And yesterday, I got a call from the Commissioner for Information. There's no need for riding together, sir. No, if they are against you and they are trying to harass you, maybe they think they are defending the government. Now, when they see the government beside you, they will know that you have not done anything wrong. Told me that buses will be provided. Oh my God, I did not speak up for nothing. I stood my ground. Everything started because the suffering was too much. Me personally, I'm a videographer and content creator. When I get to the office, I will still stand. Really hope they keep to the fact that they will provide buses. Because if they don't, I will make more videos. And if it's about blowing out people's faces, there is no problem. I'll blow it out. As far as I'm passing out my message, as far as my voice is going to be heard, I am going to continue. So don't think I've given up. I have not. Once again, our voice. ó náà láti rí yẹn ó kó kùnì bọ́rọ̀ àti ìparí rẹ̀ à ń lọ bí iṣẹ́ rẹ̀ oníbi tán ti dábí ọdún tán rọ̀ bí òwe tán dábìrà fún dábìrà ó sọ bí dire gbogbo ẹ̀yin aláòbí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀mí Sátánì ń gbénú yín tẹ́ ẹ̀ fẹ́ kí ìlọsíwájú dé bá ìlú development tẹ́ ẹ mọ́ dúnkùkù lájà tẹ́ ẹ mọ́ halẹ̀ mọ́ yàn pàápàá jùlọ arákùnrin tí ń halẹ̀ mọ́ tó láwọn ó nà àwọn ó ṣe àwọn ó pa ni àtàrábìnrin yẹn náà sótàn bí òtàn èèyàn wá kí nǹkan da ṣùgbọ́n ẹ̀yin nínú kẹ́ ẹ mọ́ nínú ìnira lẹ́fẹ́ mọ́ ṣiṣẹ́ ẹ̀yin tí wọ́n mọ́ dà láàmú náà tẹ́ ń ta tíkẹ́ẹ̀tì nínú pé bọ́ọ̀sì òde síbi tí bọ́ọ̀sì bá wà rẹpẹtẹ ẹ̀ rí tíkẹ́ẹ̀tì ta rẹpẹtẹ ẹ jẹ́ àwọn tán ṣe fún iléeṣẹ́ rẹ̀. Exactly, and we are very, very proud of you. And in the spirit of saying well done, you're going to get some benefits for that. So the very first benefit you're going to get is you'll get the transport allowance for the next 1 year from us. So just communicate to the HR and we'll try to fix that. ó lérò pé lọ́jọ́ kan ní society wa Nàìjíríà ní mọ́ pa òwe wípé olóòótọ́ ìlú ni òṣìkà ìlú á yí òwe padà á yí ọ̀rọ̀ padà á yí àsámọ̀ padà wípé olóòótọ́ ìlú ló ń tún ìlú ṣe
tá a bá bẹ̀rẹ̀ sí rí wọ́ọ̀dù àwọn olóòótọ́, tá a bẹ̀rẹ̀ sí rí wọ́ọ̀dù àwọn tó ń ṣiṣẹ́ takuntakun láti mú changes bá society ìgbà ní Nàìjíríà tó dáa. Ṣùgbọ́n àwọn kan wà Sátánì ń gbénu wọn, wọ́n á máa ṣiṣẹ́ lòdì sáwọn tó fẹ́ ṣe dáadáa ní. Ẹjá tẹ̀síwájú àròjọ mùsùlùkùn. Ẹjá wá dé Ogun State allegedly gẹ́gẹ́ bí iléèwé ìròyìn Objective Media ṣe gbé wípé àwọn èrò tẹ́ rí wọn ni wọ́n rẹ́ǹtì wọn ni. Wọ́n ní ṣùgbọ́n ẹni tí wọ́n kówó lé lọ́wọ́ wípé kó sanwó fún wọn, yáyì la gbọ́ tán pariwo, wọ́n ní kó sanwó fún wọn, 10K ló yẹ kó fún wọn. Wọ́n ti ń rẹ́ǹtì èrò lẹ̀ fún campaign, imagine. Àyà ò mọrin tó bọ́ sí mi lẹ́nu pé tó mú ṣe rí wọn tán ni wọn mú lè ríṣẹ́ fáwọn wọn mádéhùn ṣẹ. Orin bàbá wa Ebenezer Ogbeni tó sọ wípé àdéhùn kan wà tí mo b'Olúwa ṣe, orí mi má gbàgbé àdéhùn wa. Àwọn eléyìí wọ́n ti jogodo, wọ́n ti fi wọ́n campaign, wọ́n fi wọ́n pawó. Ṣùgbọ́n ẹ mọ̀ fọ́ o, bẹ́ẹ̀ bá rí wọn lẹ́yìn yáyì lónìí, ó ṣeé ṣe kó dọ̀la kẹ́ ẹ rí wọn lẹ́yìn à ń bọ̀. Lọ́sùn owó business làwọn ń ṣe o, ibi tí ọ̀rọ̀ campaign dé, ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni bàbá dénú àkójọpọ̀ ròyìn lónìí yóò yà yín lẹ́nu. Mo sọ àwọn ọ̀rọ̀ òdì kan sí arábìnrin. Arábìnrin tó fẹ̀sùn kan David Umahi. Bẹ́ẹ̀ bá bọ́ gbogbo ọ̀rọ̀ tí ń dálẹ̀, ó ń bi ọ̀rọ̀ báyìí bí èbìbì níbi ìgbà tájá bá ń bi ilẹ̀. Ó ti bẹ̀bẹ̀ o. Òun àti máa nǹkan tá a gbé wá tó náà fẹ̀sùn kan David Umahi, Minister of Works, tó sọ pé àwọn jọ lọ school ni kó jẹun ní 7 million tí yóò san. Àṣírọ́ ni. Irọ́ ni o, wọ́n kàn ń bo ní Sòrẹ́ náà sọ̀rọ̀, wọ́n ṣe fídíò kan, ó fẹ́ fún wọn 100 million, gbọ́ àjọfetí ìwà gbọ́. Ó ní kéèyàn kankan mọ̀ dá sí mọ́, ó ní kan excuse òun, kan respect privacy òun. Ìyẹn arábìnrin tó takú lọ́jọ́ sí, tó dákú, tán fún lómi, tí gbogbo ayé ń dùn, tán jẹ́ kán mú lọ sí prison. Ó ti gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Jẹ́ kó mẹ́ja fún update lórí ìjóbélé àbí jóbẹ̀lẹ̀ sí ni ní Ọ̀yọ́. Amúròyìn wà fún yín bẹ́ẹ̀ lánàá tán sọ wípé CP ìyẹn Commissioner of Police wọ́n pàláṣẹ fún DPO àti inspector tó wà ní ìcháàjì kéèsì yẹn, wọ́n mú agbésùmọ̀mí, wọ́n mú ajínigbé, ẹ sì gbà lọ́wọ́ wọn, ẹ sì fẹ́ mọ́ sí ọ̀rọ̀ báyìí, ẹ fẹ́ mọ́ yí wọn, ẹ fẹ́ mọ́ dọwọ́rú. We are here live in Jubilee. Please, youth of Oyo, this is right time. We need to stood up and we come united and make everything proper. The police are not our friends, they are the one killing us. They are the one killing us. How will on earth we arrested a bandit last night, and before you knew this morning, they've already releasing him. They've already arrested releasing him. Ẹ mọ̀ fọ́. Èbó ìṣe kìíní lọ́dọ̀ wa, fanakula lèbó. Yorùbá gangan ó ní origin, ó ní orísun wa. Ó dá àwọn náà lẹ ti gbọ́ yẹn, wọ́n fún wa update, wọ́n bínú, wọ́n faraya, wọ́n protest, wọ́n fọ́n sójú títì. Wọ́n ní láéláé, wọ́n láwọn ò ní gbà kán yàn àwọn jẹ. Báwọn apààyàn bá ń pa wọ́n ń lù, tán wá mú wọn, tán tún wá mú wọn dọ́dọ̀ agbófinró tó yẹ kó mú wọn. Táwọn bá wọn ṣiṣẹ́ wọn, ẹ̀ tún wá tú wọn lẹ̀, kò jọ. Youth of Oyo, this is right time. We need to stood up. Ó dà yá jẹ́ stood up, jẹ́ ká náà rìn síwájú ká stood up. Mo fi ṣe yẹ̀yẹ́, òyìnbó ni mo fi ń ṣe yẹ̀yẹ́, òyìnbó ẹnu rẹ̀ gangan mo fi ń ṣe yẹ̀yẹ́. Yorùbá ní originality wa, ẹ jẹ́ Àdọ̀sùn state níbi tá a ti gbọ́ wọn ní ìlà ìlò míì tún ṣẹlẹ̀. Wọ́n ní ẹ̀bùn wa gbọ́n, àwọn kan ní ẹ̀wọ̀n àtàkì APC, àwọn kan ní kì í ṣe APC náà àtàkì o, pé àwọn jàǹdùkú ló wà àtàkì àwọn, wípé àwọn APC sì ni wọ́n mú ní àìwá ń fẹ̀sùn kanra yín báyìí. Wọ́n sì ní kó yẹ lẹ́yìn ọ̀rọ̀ local government, owó local government. Ẹ̀yin tága sí yín kò sí ẹ̀ka àfọ́ níbi lónìí àfọ́ ẹ̀jẹ̀lẹ̀ wáyé o, àwọn ọlọ́pàá mọ́ yín tága sí mọ́ wa, so láti máa support àwọn APC lórí ilẹ̀ local government lọ́fẹ́ ṣiṣẹ́ lé lórí, so àwọn ọlọ́pàá ló yín tága sí yìí, so àbẹ̀rù tága sí yín, àbẹ̀rù ẹ̀ kò sí wà lẹ́mọ̀ yín, ó ń dà lẹ́mọ̀ yín, ẹmu ẹlẹ́ sí wọn. Ẹ wo níbi ìlàjọ wà, so mọ yín tí a gà sí nílùú tó lọ́ba tó níjòyè.
ìlú tó lọ́ba tó níjòyè so alọ́ba lu wa o mọ̀ ń wò wá ràn mọ̀ lè pé sẹ́ni kìnnà ìkejì láti ṣẹ́tù màtá nítorí ṣẹlẹ̀ lẹ́dẹ̀ẹ́ nìyẹn o. ó mà ṣe o ibo ni gómìnà oníjó wà só ti jó ta lọ ni jurisdiction náà nà kúkú lọ Ẹdẹ ló ti ṣẹlẹ̀ ẹ̀yin náà gbọ́ gbogbo ohun tí arákùnrin yẹn sọ ẹ jẹ́ àkóńbẹ ẹ jẹ́ àwa tẹ̀síwájú ẹ jẹ́ àdọ́dọ̀ arábìnrin kan ṣàdédé la rí tán ni ó ń kó ẹrù ló bá ń di gbá ní ń di àwo ní ń di ìkòkò bàbá sásùn ibo ló ń lọ òdàgbére gbogbo ayé ló mọ̀ ládùúgbò àṣọ ti ṣẹ̀ ó ti mọ ohun tó ṣe ẹ̀rí ọkàn ní lé bí wọ́n bá ṣe rere ara kí ó àyà wọn ló ṣe ra mọ́tò ni kò sì tí ì mọ mọ́tò wà ló bá rí ìfimọ́tò pààyà oníyà ìyá tí gbogbo ayé mọ̀ ládùúgbò tí wọ́n jókòó ń ta wọn ló pààyà yẹn ó gbẹ̀mí lẹ́nu rẹ̀ ló bá padà wálé ló bá wá kẹ́rù ló bá fẹ́ mọ́ sá lọ làwọn ọmọ wọn bá dì mú. ẹni bo ló ti ṣẹlẹ̀ Uyo ló ti ṣẹlẹ̀ mú mọ location rẹ̀ Uyo ló ti ṣẹlẹ̀. Calm down kẹ́ ó pàyà ẹ̀ ó ní kó calm down wá fẹ́ mọ kẹ́rù kúrò ládùúgbò kò jọ ẹ jẹ́ àkó mbẹ́ ẹ jẹ́ àwa dọ́dọ̀ arábìnrin tó surprise ọkọ rẹ̀ ẹ̀yin obìnrin ẹ wá fi lé ìkọ́gbọ́n ẹ mọ́ surprise wa. ẹlẹ́yà mi dà ilé lèmi fẹ́ o ilé odidi ni ẹ kọ́ fún mi o. I surprised my husband at the site yesterday. I surprised him with this little gift from me to him because he has been an amazing man. He has been a good father and he has been a very trustworthy man. Engineer Chukwuemeka Abu, I love you so much. I cherish you so much. And I pray that heaven will open doors for you. More contracts to you, my love. I am gifting you this because I love and I cherish you so much. Dimoma. Oh my God, I love you. How did you get here? God bless you. And God bless your hustle. Please hear his reaction. Immediately he saw the gift. My goodness. You're so lovely. This is wonderful. This is brand new. I love this gift. I won't forget this in your heart. Thank you so much, my love. You're welcome, my husband. Dimoma. Thank you so much. You have money like this. So you have this is. àwọn òtún lélẹ̀ àti kúrò lọ́dọ̀ arábìnrin yẹn o ẹ mọ̀ surprise àwọn ọkùnrin o àwọn òtún lélẹ̀ ìtàn kóra wọn jọ èyí àyà ó ní Fádèyí ló ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ó ní àwọn ará Èkó tí wọ́n rí náà lò ṣùgbọ́n tí wọ́n sanwó òkùnkùn ó náà rè estimated bill lọ́tún lọ́sì ìjọba orí ahọ́n wọ́n ní ìlérí tán ṣe kò sí ìmúṣẹ tó tẹ̀lé. wọ́n ní bẹ́ẹ̀ náà ni orú ṣe mú àwọn tẹ́fọ̀n ń jẹ àwọn sanwó náà ṣùgbọ́n òkùnkùn ló bá dé mo ló máa ga ọ àwọn olórí yín sùn ọ̀ràn yín ó mà ṣe ọ ẹ kú rọ̀jú. ó rí àwọn ẹja fẹlẹ́ ìkànnì lábala lérèfẹ́lẹ́ àròjọ mùsùlùkùn ìròyìn pọ̀ dẹ́ndẹ́ ìròyìn dúró dé ẹja dé ọ̀dọ̀ special adviser to the executive chairman of the Lagos State Internal Revenue Service Abidin Akande níbi tí wọ́n ti ń jẹ́ kí gbogbo ayé mọ̀ pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ àti olùgbé àti environs wípé annual tax yín ẹ gbọ́dọ̀ fáìlì ẹ̀ déètì wà o pẹnátì náà wà ó compulsory o kò sí kálọkábọ̀ ń bẹ̀ o. ẹ jẹ́ sáré kà bí wọ́n ṣe interview wọn pẹ̀lú ilé ìwé ìròyìn Guardian wọ́n náà sọ wípé filing of return allows the tax authority to know how much you have earned wọ́n ní wọ́n ló declare iye tó ń earn àwọn kọ́ làwọn ó sọ fún ẹ. If you have already paid in advance, Nigeria operates a self-assessment tax system. This means that you voluntarily declare your income for a defined period. He continued, filing of return by individual involves disclosing the income you earned in the previous year because that year has already ended. Ti last year lẹ́sẹ̀ o lẹ́lọ́ declare o kì í ṣe ti year tẹ̀wánú rẹ̀ yìí o. ọ̀rọ̀ yìí wá fẹ́ di àríyànjiyàn wípé àṣebí yí àyè lẹ́sẹ̀ sí tax lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ irọ́ wọn ní wọ́n amẹ́ndì ẹ̀ ni o wọ́n ń gba tax every time o Nàìjíríà yẹn ò ní kẹ́ ẹ̀ mọ́sàn ti last year lẹ́rìí declare wọ́n ní now regarding what we are filing it is income of the preceding year ìyẹn ti last year since we are in 2026 you will file
income earned from January 1st, 2025 to December 31st, 2025. You must disclose all income sources, salary, side businesses, rent, and even investment income. Gbogbo ẹ̀yin tí ẹ ṣe investment, tẹ́ ra stock, gbogbo investment tẹ́ bá ṣe, ìbá ṣe gold lẹ́ra tẹ́ ń trade, ìbá ṣe crypto, wọ́n ní kẹ́ ẹ declare. Wọ́n sì ní èrò tí ń wọ́ wá sọ́dọ̀ àwọn ẹsẹ̀ girigiri lọ́dọ̀ àwọn o kì í ṣe ilé àńjọ̀fẹ́ o. Wọ́n ní láti on the 1st of January, wọ́n ní ẹni di March 31st tó sùn yóò fi parí. Wọ́n ní tó bá ti di 1st of April, wọ́n ló bá penalty dé. Wọ́n ní ẹ san 100,000. Wọ́n ní bẹ́ẹ̀ bá sì ṣe ń default every month, demurrage. Ṣé demurrage náà máa ń pè 50,000 yóò mọ gùn, àwọn ó sì mọ bá yín ṣe àkọọ́lẹ̀ rẹ̀. Ọjọ́ tẹ́ ẹ bá tún padà wá, gbogbo ẹ̀ pátápátá lẹ́sàn, ẹ mọ́ fi ṣe o. Àyà yín mú nígbà ò jẹ́ pé wo ò sí lẹ́kọ̀ọ́. Àwa kà bí ìròyìn ni o. Orúkọ Jésù ni kí n lọ pè. Ẹni tó lu mágùn tí ìbá ṣe kórìí yín ti dàrú. Ẹni tó lu mágùn ẹ̀mẹ́ta ló máa gbókìtì. Ó ti gbókìtì lẹ́ẹ̀kínní, ó ti gbókìtì lẹ́ẹ̀kejì, wọ́n wá gbé dọ́dọ̀ mi. Psalm 24 ni kí n lọ kàfẹ́ tó lu mágùn tí Olúwa nílẹ̀ àti ẹkùn rẹ̀. Àbí Psalm 35, Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí. Àwọn náà ní kó lọ dóyàwó níyàwó tó fi lu mágùn. Kò yé mi ni mò ń béèrè ní ẹjọ́ ẹ là mí lọ́yẹ̀ tó rẹ̀ ti gbọ́n jù. Tá a bá ti ń sòótọ́ fún yẹn máa rí wa bí ẹlẹ́bọ jẹ́jẹ́ àgbèrè ni ìwọ ló dá mi sáyé ni. Ó dẹ̀ fi èmi àtọ́ lọ́run lẹ̀ ta ló lọ sọ́run tó dé padà sọ ma bá ṣe ń ṣe lọ́run ni. Àdúrà kan ni mò ń gbàgbà tí mò ń gun ọ̀kadà. Mo gun ọ̀kadà bàjáàjì wọ́n gbélé fún mi ní 150,000. Mo sọ́kù 30,000, mo sọ 120, ó kù 30,000. Orí motion náà ta ọ̀kadà yẹn mọ́, wọ́n ta mọ́ mi nídìí lórí motion. Wọ́n ta ọ̀kadà yẹn mọ́ mi nídìí, mi ò gbàdúrà ń gbà yẹn. Tó bá rẹ́ni tó máa ń lọ chọ́ọ̀chì jù, wọ́n máa lo ìgbà ìmọ̀gbà ni lọ bèrè dáadáa àgàgà àwọn tó máa ń ṣègbélé òfò èlì ìránṣẹ́ tèmi ní kíákíá Olúwa sọ pé kì í wọ́ kí ó lọ ṣe ìgbélé lọ́wọ́ àwọn tí pásítọ̀ máa ń fún ní gbélé, àwọn tí pásítọ̀ ti kírọ́ọ̀ṣì fún, àwọn tó ti fọ́ fún, àwọn tó fẹ́ jù lẹ́pọ̀n. Ọmọ àlè tó pọ̀ ń ta wòlíì lónìí tí Tinubu bá bẹ̀rẹ̀ DNA ọmọ wòlíì ló pọ̀ jù táwọn ti lá gbogbo yín lẹ́pọ̀n tí yín tá dànù. Bóun yẹn kẹ́ ẹ gbọ́ mi bóyá kẹ́ bàbá yẹn tán tó rà rí fún mi nǹkan tí mò ń rí lágbára ẹ̀ mú sànà. Babe, I have this question I've been longing to ask you. Okay. So, as in a Cobite, Now. can my friends see your face? No, never. Okay. What about my brothers? No, never. What about my uncles? No, never. I mean my old uncles, old ones. Yes, never. They can't see my face. So who can now see your face? Okay. Generally, my father, my siblings that are males, Okay. my uncles, Okay. you personally, Of course. your father, Okay. my male children, Okay. and little male children. These are the people that can see my face. Ọ̀tá ń gbógun lásán, Olúwa ló mọ̀ gbẹ̀yìn. Ìgbẹ̀yìn wa dára lójú àwọn abànìyàn jẹ́ o. Ọ̀tá ń gbógun lásán, Olúwa ló mọ̀ gbẹ̀yìn. Ìgbẹ̀yìn wa dára lójú àwọn abànìyàn jẹ́ o. Lójú àwọn abànìyàn jẹ́ o. Lójú àwọn abànìyàn jẹ́ o. Ọ̀tá ń gbógun lásán, Olúwa ló mọ̀ gbẹ̀yìn. Ìgbẹ̀yìn wa dára lójú àwọn abànìyàn jẹ́ o. N ò rántí ẹni tó kọrin yẹn, n ò sì rántí bóyá inú eré náà ti kọ àbí olórin kan ló kọ, ṣùgbọ́n nínú ọkàn mi ń jọ bí ẹni pé inú eré kan náà ti kọ tàbí kó jẹ́ kan náà àwọn lẹ́jẹ̀ndì wa ju ẹran mi létí ẹ̀yin tẹ́ ẹ bá mo rin yẹn. Ó wá sí mi lọ́kàn ní orin míì mo fẹ́ kọ tẹ́lẹ̀, ṣùgbọ́n bí yẹn ṣe wá sí mi lọ́kàn báyìí mo ní mo láìkì orin mo ti mọ̀ gbọ́. Mo fẹ́ kọ́kọ́ ronú lọ sọ́dọ̀ bàbá wa, ọ̀dọ̀ bàbá wa dé love lọ́kàn mi ń lọ, ṣùgbọ́n mi ò mọ̀ bóyá ọ̀nà kọ o. Bàbá wa dé love. Ọ̀tá ń gbógun lásán, Olúwa ló ṣe ìsún ọ̀nà kọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin mọ̀mọ́ wa tẹ́ jù á lọ, ẹ ràn mí lọ́wọ́. Ó dá orin Olúwa ló mọ̀ gbẹ̀yìn, gbẹ̀yìn nìkan kọ́ lọ́lọ́run mọ̀ o. Orin ni mo fi kí n káàbọ̀ sínú ètò lónìí. Òun ló mọ ìṣáájú, òun ló mọ ìgbẹ̀yìn. In fact, kó tó di pé nǹkan ó gbẹ̀yìn gan ló ti mọ̀ pé ibi tí ó gbẹ̀yìn sí Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Arínúróde, olùmọ̀ràn ọkàn, kábíyèsí, bàbá mi òkè gbọ́n òkè, Ọlọ́run tó ju gbogbo ayé lọ. Ibò ń ló dá ayé, bò ní ò ṣe ní ju gbogbo ayé lọ. Ọlọ́run tó ju àwọn òkè lọ, ibò ń ló dókè, bò ní ò ṣe ní ju òkè lọ. Wọ́n ní òkúri ó sá, Jọ́dánì rí ó padà sẹ́yìn. Wọ́n ní àwọn òkè ńlá wọn fò bí àgbò, àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn.
Jordan rí ó padà ẹ̀yìn ìbọn ní omi ìsàn kò bojú ẹ̀yìn ọlọ́run mọ̀ ni omi ìsàn kò bojú ẹ̀yìn ń bo ọlọ́run tó dá omi wọ́n ní Jordan odidi Jordan omi Jordan orí ó padà sẹ́yìn òkun rí ó sá òkun pupa gan pínyà kì í wá sàn gan lòkun pupa rí o àwọn ọmọ Ísírẹ́lì lòkun pupa rí o rẹ̀ kó ló ṣáájú ogun wọn lálọ òun náà ló kẹ́yìn ogun wọn lábọ̀ òun náà náà rí nínú ayé rẹ̀ bẹ́ẹ̀ sí ń rí ọlọ́run ayé mi tẹ́ fi ń kan sára sọ̀rọ̀ èmi kọ́ lẹ̀ ń kí o èmi kọ́ lẹ̀ ń yín o èmi kọ́ lẹ̀ ń gbé fún o gbogbo kùndùs tẹ́ kó fún mọ́ pákéjì ẹ̀ dá padà sọ́lọ́run ni ọlọ́run ló ní gbogbo ọlá gbogbo ìyìn gbogbo agbára òun ló wà lórí ìtẹ́ òun ló ń jẹ́ kábíọ́ọ̀sì gangan àwọn yòókù tí ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ń bá ya orúkọ jẹ ni wọ́n ya orúkọ ni wọ́n fi ilẹ̀ gbó báyìí wọ́n ya orúkọ ni rẹ́ǹtì wọ́n rẹ́ǹtì orúkọ nígbà tí èèyàn rí rẹ́ǹtì ilé gbogbo àwọn ọba alé ayé wọ́n rẹ́ǹtì orúkọ lọ́wọ́ ọlọ́run nìkan ni kábíọ́ọ̀sì yá a lè bí ọlọ́run ò ṣe o ọlọ́run ò ṣe o àwọn ò lè bí ọ́ ní nǹkan kan ìwọ ló lọ́rọ̀ o ìwọ náà ló sì fún wa lọ́rọ̀ sọ ìwọ ló ń bá wa ṣe àti kúrò ní kàtígórì àti lẹ́bù kó fún wa ṣe ọlọ́run ní bá wa ṣe ibà bá wa ṣe náà rèé o ibà yọlẹ́ sọ́lọ́run lọ́rùn ibà rìn sàn án torí ó dáa kéèyàn jó lótìtọ́ àti olódodo ṣùgbọ́n bí wọ́n bá wá ń rìn sàn tó wá kófìrí pé àwọn tí ń rìn pẹ̀lú rẹ̀ wọ́n rìn sàn ìwọ ń gba wájú ń lọ straight ó tó bá ti wá wẹ̀yìn díẹ̀ ó ti rí pé wọ́n ti yà tó bá tún ti wá rí ọ wọ́n á tún padà ìwọ náà wọ́n rìn sàn wájú wọn mọ́ o ìwọ ń lékun sí wọn wọ́n ń léjò sí ọnù o wọ́n ṣe mistake rẹ̀ mọ́ ọgbọ́n lèèyàn fi ń gbélé ayé o àràgbé nílé ayé o mọ̀jẹ̀ kan fi ọ̀rọ̀ ayé gbé o ó dá o èmi náà ń pè ní ibà rìn gẹ́nìgẹ́nì tí kúmi àti kúrin rìn gẹ́nìgẹ́nì ibà pàpà parada iná rẹ̀ ibi táyà ti ń parada ti ń dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada òdá ìyanu abala comment section abala yìí olólùfẹ́ wa ibà ọ̀pá kọ̀ọ̀kọ̀ àwọn òpèkè ọkọ̀ àwọn sweet 16 ibà àfà Ismaila onímọ̀ náà fìkì ọ̀dá ń rògbò lọ́wọ́ mi àwọn náà wọ́n ti ń wọ cruise wa ní ìsìn àwọn náà ti wọ cruise mo ti sọ mo ní wọ́n gbà fọlọ́hun nínú bí wọ́n gbà fọlọ́hun bàbá yóò tí ì wá tanu àbùkù bá àwọn tí ń pààyàn nínú ẹ̀sìn Islam tó ń fẹ̀sìn Islam pààyàn wọn tí ì tanu àbùkù bá wọn rí ó dẹ̀ náà ń pè ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ mọ́bà sẹ́ndì ìròyìn fógànná o ìròyìn fẹ́ẹ̀kì mọ́bà sẹ́ndì ẹ̀ o mọ́ confam ẹ̀ o bá ṣe mistake padà sí tó ti ṣe mistake o rẹ̀ ṣe àtúnṣe correction èmi náà ni mò ń jẹ́ ibà àlẹ́jẹ́ lè ba rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kí ni àlẹ́jẹ́ lè rìpọ̀tẹ́lì náà ní o ibà yọ̀ mí kún ibà fayọ̀ pọ̀ tiẹ̀ fayọ̀ pọ̀ tiẹ̀ ibà kà síwájú èmi náà ni ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ ibà súpèrú ó dáa mo tún ti dé sí lọ́rùn ẹ̀mọ̀ ọjọ́ ẹ̀mọ̀ ọyọ̀ náà ni ilé aláyọ̀láwà ibà yọ̀ mí kún ọlọ́run ló fayọ̀ kúnnú wa ìbànújẹ́ ò ní dàpọ̀ máa yọ̀ wá ní dínkù àní ìdánù bí omi ìsanwó láíláí láṣẹ ọlọ́run Èdùmàrè á jèrè á fèrè ìjẹkọ̀ wà ní lùsì à ní lukudate ó dá o alákọ̀ọ́kọ́ nu àkórí ìròyìn gbogbo ilé ìtẹ́ bá pàdé nu Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ó ti wá dàfẹ́ yìí tẹ̀gún fi sọ ẹja mọ́ ọmọ kọ̀ọ̀kan ìjèjì alákọ̀ọ́kọ́ ibi tá àkọ́kọ́ yẹ ẹjẹ́ ayé àlébì máa ṣòfin níbi tá a ti rí tán ní wọ́n ti ń ṣòfin o wípé àwọn olóṣèlú náà sì ń ṣòfin síra wọn wípé ẹnikẹ́ni èèyàn kéèyàn tán bá ti ń ṣe ẹgbẹ́ òṣèlú méjì tó fẹ́ mọ̀ jẹ́ méjìlá bá àlàdé wọ́n ní kán fáìní ẹ̀ 10 million naira mo ní ẹ̀wọ̀n ló yẹ kán fi sí kì í sọ̀rọ̀ wípé kán fáìní ẹ̀ 10 million naira nìkan àyà ní kí n kà síwájú mo ní mo ti rẹ́wọ̀n bẹ́ẹ̀ 2 years péré ó ti pọ̀ ju mo ní Wike lọ́kàn mi kọ́kọ́ lọ ọ̀dọ̀ Wike lọ́kàn mi lọ ṣùgbọ́n Wike náà ti gbọ́n tó ń propose lẹ́bìí máa ṣòfin House of Rep ló náà bá dáhùn síwájú wípé ẹ wá wọ́n bá jóun lẹ̀ ń bá wí àbí torí ìtòun lẹ́sìn fẹ́ ṣe gbogbo àwọn tó ń bùn lọ́jọ́ sí wípé òun ti ṣẹ́ fólódó dẹ ẹ wá wò wọn wọ̀rọ̀ nkọ̀tọ̀ gbogbo wọn ti kóra wọn jọ sínú ẹgbẹ́ APC tó yàlẹ́gbẹ́ ADC yàlẹ́gbẹ́ ADC pé kí wá ní láríjà èébú tó ń bò ń pé bẹ́ẹ̀ bá bú mi èébú òṣò àbíwájú kan lọ́gọ́ bí ọ̀nà mọ́kàn láwọn tí ń kọ fún bọ̀dà ṣe yìí Tinubu ni mo ló sì da Ìbàdàn náà ni bọ̀dà ṣe yìí orin tí ń kọ fún bọ̀dà ṣe yìí Mákindé nu mo ló sì da Ìbàdàn náà ni bọ̀dà ṣe yìí wọ́n náà ń bọ̀ ń bẹ́ àjò mọ́ gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú politics torí a tún gbọ́ báyìí tí àwọn ẹgbẹ́ PDP yarí pátápátá wípé bọ́n bá tiẹ̀ wà sẹ́tù pẹ̀lú Wike kó mọ́ rò wípé àwọn ó gbèsò lódòdẹ lẹ́yìn àbí àwọn ó mọ̀ kọrin ọ̀yọ́ mandate o àbí àwọn ó mọ̀ dárúkù tó lódòdẹ wípé kán tuntun ẹ̀ dànù pé kò sí tó jọ bẹ́ẹ̀ náà látún mú ọ̀rọ̀ olódòdẹ wá bó ti jẹ́ pé a gbọ́ pé wọ́n ń gbáradì
wọ́n fẹ́ lọ sí UK à ń bọ̀ lórí ìyẹn gbogbo ẹ̀ á papọ̀ ní gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ìṣèjọba àti politics a fẹ́ mọ̀ kó àwọn ìròyìn tó bá jọra wọn sójú kan ibẹ̀ láti ká ọ̀rọ̀ kan mọ́ bàbá olódòdè lẹ́nu yẹn ààrẹ Tinubu tán sọ wípé bí èèyàn bá win ní politics mọ́ ń dùn pé nígbà tí àwọn win ẹ wá ní káwọn mọ́ bí happy àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àwọn náà ṣòfin electoral bill ọmọ Nàìjíríà sì fọwọ́ sí táwọn tí wọ́n ṣe aṣojú wọn lẹ́gbìmọ̀ asòfin tán bá ti fọwọ́ sí mo ní sáré ò rí gbogbo fọ́nrán ibi tán ti ní wọ́n yàn wọ́n jẹ táwọn èèyàn ti sọ yes tán ń gbé adé fún ẹni tó sọ nay nílé ìgbìmọ̀ asòfin mo ní sáré olódòdó rí ṣùgbọ́n lọ́dọ̀ ààrẹ wọn ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n buwọ́lù pé nígbà táwọn sì ti rí bẹ́ẹ̀ náà wọ́n sì rí pé winning side làwọn wà náà bá sáré buwọ́lù àwọn èèyàn bá tún pariwo pé kí ló dé tán sáré buwọ́lù àwọn ò study ẹni kí láwọn tó ń study ń bẹ̀ bó ti dáa nígbà tẹ́yìn ọmọ Nàìjíríà tó jẹ́ pé ẹ̀yin lòfin wà fún wọ́n sàsọ owó ẹ̀dá alẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n tún pọnnu mọ́ àwọn nǹkan kan àmọ̀rọ̀ wọn wá àti bí wọ́n ṣe ń gbáradì lẹ́ẹ̀dẹ̀ wọn ní ìlú ọba UK gbogbo ẹ̀yin ará UK ẹ̀kú àmójú ẹ̀kú ìrètí ààrẹ olódòdè bí ọmọ kan wọ́n fẹ́ fẹ́ lójú báyìí ǹjẹ́ ò ti pẹ́ta ní last president ní Nàìjíríà tó lọ fún state visit ní UK ó ti pẹ́ o yóò ti tó 27 years bẹ́yẹn o tí ẹni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti lọ ààrẹ olódòdè ti lọ France wọ́n á ní ṣé France gan ní àjọṣepọ̀ pẹ̀lú Nàìjíríà ju UK lọ ni ṣùgbọ́n ń jọ bí ẹni wípé UK náà bóyá sì ti ń rò wípé Nàìjíríà ò ní sí mọ́ tẹ́lẹ̀ ni USA ló sọ yẹn àwa àmọ́dé tán náà sì wá fẹ́ gba ààrẹ olódòdè lálejò tó báyìí wọ́n ti ẹ̀nà ti ṣe jollof rice rẹpẹtẹ wọ́n ní King Charles wọ́n nínú ẹ̀dùn ayọ̀ rẹ̀ ń kún ni mo ní à ń bọ̀ bẹ́ẹ̀ gbogbo tó jọun lápapọ̀ mọ́ra wọn bẹ́ẹ̀ náà ni a tún yà ní ọ̀dọ̀ wàdádà òjògùn omi o Channels ló ti sọ̀rọ̀ lọ́jọ́ sí ló bá tún gba Rice TV lọ mo ní kí ló tún dé ó ní ṣe báwa náà la máa ń sọ wípé iṣu atẹnumọ́ràn kì í jóná lórí ọ̀rọ̀ 210 trillion yìí wípé kò káwọn olórí àwọn kọ̀líìgì ń lára ó káwọn lára kí ló tún wá fẹ́ sọ fún ẹmọ́ ìgbà táìmù wá sí ìsàtúnwé asán tó ti sọ lọ́jọ́ sí ó ní tá a bá nífẹ̀ẹ́ ìran Nàìjíríà ó ní tá a náà bá nífẹ̀ẹ́ Nàìjíríà ó ní àtúntẹnumọ́ mo ní ó dáa ó ti káwa mọ́kànnà o wọ́n ní iṣu àtẹnumọ́ràn kì í jóná o á tún sọ lórí ẹ̀ torí nígbà tí mo wo body language ààrẹ olódòdè àtàwọn yòókù náà nílẹ̀ wọ́n káràmọ́ ọ̀rọ̀ 210 trillion naira yìí bó lẹ́sẹ̀ ju adúrú owó yẹn nù tó bá kan yín lára iṣẹ́ téèyàn bá ṣiṣẹ́ fún owó téèyàn bá ṣiṣẹ́ fún tó láàgùn fún ṣé èèyàn lé nínú 1000 naira ọwọ́ rẹ̀ njó o lè ju 100 naira nù kọ́ ọmọ calculate wípé even owó tá a sọnù gan tó jẹ́ pé ṣe lánàá tó wọ́n mọ̀ calculate ni pé bóò ló ṣe náwó ìgbó ló ná bóò ló ṣe lọ àbí bọ́ọ̀sì rẹ̀ jò ní ìrọ́sìn ìwọ ló ná kọ́lọ́n jọ kó bá gbọ́ bùkátà wa kí bùkátà wa kó bí a pé hàn ti Ọlọ́run ti gbọ́ bùkátà Nàìjíríà ni wọ́n ṣe ronú 210 trillion naira torí ẹ̀ la ṣe fẹ́ gbọ́ ẹ̀já àkàn ló díẹ̀ ń bẹ̀ bá a bá ti wá kó ń bẹ̀ tán á wà yà ní ọ̀dọ̀ UN lórí ogun Iran afril update agbọ́ wọn ní UN council wọn ni wọ́n ti condemn Iran lórí bí wọ́n ṣe ń ju àdó olóró sí UAE Qatar Dubai àtàwọn other Gulf country mo ló ti ẹ̀dá bẹ́ẹ̀ ṣùgbọ́n náà wọ́n á ní kì í ṣe ìlú yẹn ṣùgbọ́n náà ti sọ wọ́n ní ìlú yẹn kọ́ làwọn ju àdó olóró sí wọ́n ní gbogbo interest America ń bẹ ní bẹ́ẹ̀ náà látún wá gbọ́ tí Trump náà sọ wípé àwọn mẹ́ta kan náà advice òun tó ń fi bẹ̀rẹ̀ sí ju àdó olóró bẹ́ẹ̀ náà látún rí fọ́nrán kan níbi tó ti ju àdó olóró sí àwọn plane Iran kan ní àwọn tó mọ òye jù á lọ tán mọ nǹkan wò náà bá ní kí máa ṣe plane wọ́n ní drawing kan ní plane kan olórúkọ tán ń pè wọ́n ní irọ́ ni pé ìgbó ní Iran ní adúrú plane yẹn tí pé Iran kan tàn wọ́n ni pé wọ́n ń lo àdó olóró olówó iyebíye wọ́n fi ń ba nǹkan kékeré tí ò lówó lórí jẹ́ mo ní wọ́n ní bẹ́ẹ̀ náà láti wá gbọ́ tí àjọ FBI tán já CIA sí tán sọ fún wọn wípé ẹ wá o tán já tí wọ́n ń já ìpínlẹ̀ California sí wípé ẹ mójútó ra yín o àwọn dọ́là bẹ́lẹ̀ wípé tí ó bá fi di March 18 wọ́n fẹ́ ju drone àdó olóró drone pé Iran ti gbé wọ́n wà pé ọkọ̀ ojú omi tó fẹ́ fi jù ú ó ti wà lójú omi báyìí mo ní sì bá ọkọ̀ ojú omi yẹn jẹ́ àwọn náà wọ́n ní ojú tó lé ojú tó kò ní àwọn kàn fẹ́ kàn mọ̀ wípé gbogbo ọ̀nà làwọn fi ń wò wọ́n wípé àwọn ọmọ gbogbo ọ̀nà tán lè gbà àwọn ti study wọn dáadáa ẹ wo wọ́n bà nǹkan jẹ́ ní Israel náà gbogbo tó bá jọmọ́ ọ̀rọ̀ Iran á mú wá ní abala abẹ̀yẹn bàbá ti débẹ̀ bàbá ti wá kó ń bẹ̀ tán
á wà yà ní ọ̀dọ̀ Sowore kí tí ẹ sọ̀dọ̀ Sowore gangan là ń lọ directly. Ẹ rántí arábìnrin Oyiri tó fẹ̀sùn kan David Umahi tó ní ó jẹ́ lówó tó sì sọ ó nígbà kan tí òun lọ́ọ̀jì sótẹ́ẹ̀lì rẹ̀ pé ṣé ni kò wọ́n nǹkan kan sàlẹ̀ ṣùgbọ́n tó kàn rò ó olóró tó wẹ̀lì wà bó ń kànlẹ̀kùn yàrá àwọn ó mọ̀ ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ó ti apologize o ó ti kọ́rọ̀ rẹ̀ jẹ́ mo ní ìjẹ́ èèyàn sọ̀rọ̀ ó gbé ní Nàìjíríà o bóbìnrin ṣe ń halẹ̀ ó tún dákú ní kóòtù kí wọ́n bá gbé lọ wọ́n fa omi sí lára mo ní ẹran tí bàbá kan náà ta tún mú wá ó yóò ti tọ́sẹ̀ bíi méjì báyìí tóun náà sọ pé òun àti Umahi jọ lọ skul ni wípé ó jẹun 7 million naira pé òun ò tí ì ṣetán pẹ̀lú rẹ̀ irọ́ ni bàbá yẹn náà ń pa bàbá yẹn náà ti bẹ̀bẹ̀ ó ti kọ́rọ̀ rẹ̀ jẹ́ mo ní láwa ń wò à ń gbé yẹ̀wò à ń dà sọ́tún sósì wípé ṣé wọ́n halẹ̀ mọ́ wọn ni àbí náà orí àbí ni mo wà o orí àbí ni mo wà tí mo fi dọ́dọ̀ yín o àjọ wà wà gbọ́n tí Sowore náà sọ torí oúnjẹ bẹni pé wọ́n fẹ́ fi kó bá Sowore. Bàbá tí wàá kó bẹ́ẹ̀ tán á yà lórí ọ̀rọ̀ HIV wọ́n ní Nigeria receive HIV prevention injection wọ́n ní injection wa kan wà tán mọ́ prevent HIV mo ní sàn tó ti ní àbọ̀n tí ò ti ní wọ́n láyé àwa tá àti ní òótọ́ ni wọ́n láwa tá àti ní àwọn òwẹ́ tó ti ní o torí èèyàn kankan ò ṣe é blame Ọlọ́run ló mọ̀ bóyá ibi tí wọ́n ti ń bá gẹun ni gbogbo ẹ̀ náà kàn léèyàn máa kó lára ìbálò ṣùgbọ́n mi ò mọ bí ìbálò ṣe lè dùn mọ́ èèyàn tó wọ́n tó mọ̀ pé yànlèyànlè ní ọ́ tó mọ̀ pé onínàbì ní ọ́ tó mọ̀ wípé kákan òwòǹdì ò wà ní ìlú rọ́bà dáàbò òun ló gan ń já ìyẹn wọn láti sọ́ra rẹ̀ immune system ní kí ní ẹ̀mọ̀ mọ́ bá já ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti kó dé Nàìjíríà mo ló ti ẹ̀dá kan wọn prevent ẹ̀ tó bá jẹ́ pábẹ́rẹ́ wà tán lè fi prevent ẹ̀ níwọ̀n ó dáa gan-an ni gbà kan làwọn ọ̀rẹ́ wa kan oníṣekúṣe mi ìṣèṣekúṣe ní tèmi bẹ́ẹ̀ ṣe ojú mi àbò ó sòrò ojú mi àwọn ọ̀rẹ́ wa nígbà kan kọ́kọ́ ń dàgbà àbọ̀ náà nígbà náà wọ́n máa ń kọ́ oríṣiríṣi obìnrin náà wọ́n ní kán máa jẹ ṣingọ́m kán máa bàa lù tó bá ti ní ìbálòpọ̀ wọ́n á ní kán jẹ ṣingọ́m kán máa bàa lù rántí ṣingọ́ọ̀mù náà wọ́n jẹ́ nígbà náà pàlàpàlà báyìí náà mọ̀ jẹ́ ṣingọ́ọ̀mù ọkùnrin wọ́n rè mọ́ mu ṣé snap náà mọ́ mu àbí wọ́n làwọn fọ mọ́ ẹ̀tànra snap mọ́ fọ àtọ̀ wọn. ó dà mọ́ bẹ́ẹ̀ àgbẹ̀dẹ́ bẹ́ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ o bàbá ti wá kó ń bẹ̀ tán àti dárúkọ tàwọn eléyìí àní rí jù báyìí lọ ní àwọn àkórí ìròyìn wa àfẹ́ pẹ́ rárá bá a bá dénú àkójọpọ̀ ìròyìn àfẹ́ gbogbo ẹ̀ lójú àfà kò tóra àwọn ẹjá wa tẹ̀síwájú báyìí ẹjá lọ sínú abala tí ọmọ tẹ̀lé abala àfipàkà àmì lè mọ́ òkè ẹjá gbogbo eléyìí nínú abala àfipàkà ìròyìn abala àfipàkà ó pọ̀ ṣùgbọ́n short láṣẹ ẹni súpẹ̀rú ẹni súpẹ̀rú pàpàpà súpẹ̀ ẹ sọ wípé no sharia capital letter ní kẹ́ ẹ sọ ní kẹ́ ẹ kọ́ ẹ sọ ni wọ́n máa ń sọ nǹkan capital letter A small letter A mọ̀ pé 1 2 3 náà ní capital letter 1 small letter 1 ẹ sọ wípé no to sharia in Yorùbá land àfi pàkà bọ́n ti mọ́ sọ nǹkan capital letter ni ẹ máa ní ẹ sọ̀rọ̀ capital letter ẹ pariwo àfà Ismaila ó ti mọ̀ wò pé òun rógò lọ́wọ́ wa alákọ̀ọ́kọ́ ní abala àfipàkà àti ìyá náà nù wọ́n ní lo fọ́tò wà fára ip láṣẹ Ọlọ́run Ìdùmarè alákọ̀ọ́kọ́ mẹ́ ẹjẹ́ àyà lọ́dọ̀ ẹjẹ́ àlọ́ sọ́dọ̀ Senate President mo ká ọ̀rọ̀ kan mọ́ wọn lẹ́nu níbi tó ti ń sọ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ bá fẹ́ ṣe ìjọba tẹ́yìn náà fẹ́ lẹ́nu wọ́n ní àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àti Senate àti House of Rep wọ́n ní ẹ máa dìwọ̀n mú sísìn ẹ dìwọ̀n mú báyìí kẹ́ ẹ máa béèrè wípé ṣé ń tẹ́ ẹ nìkan ṣe náà ṣe ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ náà bá tún dáhùn sókè wọ́n ní this is a wonderful time to be a governor mo ní ẹ fipò lẹ́ẹ̀kẹ́ padà lọ dupò gómìnà wọ́n ní unlike before state governors are now sharing 1.9 trillion àti 2.7 trillion under Tinubu Akpabio ló sọ bẹ́ẹ̀ o ẹ bá ń tẹ̀sí ẹja bọ́ wo tó sọ dálẹ̀ o owó pínpín náà ni wọ́n mọ̀. I therefore encourage Nigerians everywhere, engage your representatives, bring your concerns to those whom you have entrusted with the responsibility of speaking for you. For it is through the instrumentality of representation that grievances are transformed into policies and concerns into actions. Distinguished brothers and sisters,
Among the pressing matters before this chamber stands the national budget, that great ledger of national purse, a great purpose in which the hopes of millions are translated into the language of public policies. A budget is more than just figures upon paper, but a declaration of national intention. It tells our citizens where we choose to invest our energies, what priorities we pursue, and what future we seek to build. The Senate is not merely a theater of debate, it's a workshop of solutions. Where social media magnifies the noise of the moment, the Senate addresses the substance of the problems. Where the digital arena stays in motion, the legislative process pursues resolutions. Social media must speak to the moment, representation speaks to the future. So let our people remember that democracy is not only a government of the people, by the people, and for the people. It is the voice of the people, spoken by the people, and raised for the people. Zero revenue from oil for over a year. We didn't have $1 coming into the consolidated revenue of the Federation because of policies. And so that made us to share 300 and something, 400 and something as governors. Today, governors are sharing 1.9 trillion, 2.something trillion, and all that. That's why I said, what a wonderful time to be a governor. Yes, we had to find all sorts of means to survive and still deliver the dividends of democracy to the populace. So, Honourable Minister designate. Ó níyẹn ó là ń gbọ́ lẹ́nu wọn yìí ó pé wọ́n ń pín owó kan àwọn gómìnà o, ṣùgbọ́n ǹjẹ́ a rí value fún owó yẹn? Ǹjẹ́ a rí value fún owó yẹn? Àti pé ọmọ Nàìjíríà náà Tinubu nìkan náà máa ń rọ̀gbà àti náà máa ń pariwo. Àwọn gómìnà yín ń kọ́ àwọn lè pariwo àwọn gómìnà. Àwọn yẹn ó fìtì náà wọn. Àwọn yẹn wọ́n lè fọlọ́pàá gbé yàn. Àwọn Tinubu nìkan ni ò lè fọlọ́pàá gbé yàn. Ó dáa ọ̀nà jíǹsì fẹ́ dún ẹjẹ́ àkóhùn bẹ́ẹ̀. Ó dá ẹjẹ́ àpadà ẹjẹ́ adé kọ́rídọ̀ míì nílé ìgbìmọ̀ asòfin náà láwa ọ̀dọ́ kínní la kọ́kọ́ ń lọ ọ̀dọ̀ sí ọ̀mọ́lẹ̀ níbi tó ti ń pariwo onírú rubbish wo leléyìí wípé our minister don't follow President Tinubu instruction on how they travel. How many foreign ministers come to Nigeria? Senator Oshiomhole ló sọ bẹ́ẹ̀ pé kí ló dé. Mínísítà mélòó látòkè òkun ní máa wá Nàìjíríà? Tẹ́yìn wà mọ́ travel bó ṣe wù yín ibẹ̀ náà lágbà. Àwọn àgbà yàrá ibi tó ń wà tó ti ń sọ̀rọ̀ àgbàdé yàrá mi ẹ mọ̀ pé yàrá pọ̀ lébè máa ṣòfin níbi tí wọ́n ti wá kọ̀ǹfàmù bọ̀dà Oyèdélé báyìí gẹ́gẹ́ bí mínísítà ẹ bá ń tẹ gbogbo ẹ̀ sí ní sísẹ̀ntẹ̀lé. For example, I understand wages are non-negotiable. I understand why we must service our foreign debts. All of this come under recurrent. But I do not understand why our ministers do not follow the instruction of President Bola Ahmed Tinubu with regards to how they travel and the size of their delegation. I will expect that once the revenue is falling short of expectation, a minister not being a minister of foreign affairs, who is supposed to travel 10 times in a year, that can be reduced to 2. Instead of carrying 20 people in the delegation, that can be reduced to himself and 1 or 2 technical assistants. Our foreign embassies should be used because you have trade desk in those ministries. You have all sorts of desks in those foreign ministries to do the job that our ministers are always traveling. The best evidence, sir, given where you are coming from in the system. How many foreign ministers come to Nigeria compared to the number of Nigerian ministers that go abroad? So this wasteful aspect of our recurrent expenditure, which I have seen, committee after committee, you can run the federal government recurrent expenditure net of salary and debt obligation with 50%. So if you transfer that 50% through environment, you will have been able to fund some element of the capital side. The target now is that whereas the recurrent perform 100%, the capital side, which is for infrastructure, is the one that perform 0. This is not how public finances is done. If you do it that way, you will find that even the workers you are paying them to render a service. When that service is not rendered because there's no capital provision, you are just paying people for doing nothing. So under your leadership, and considering the effort you invested in tax reform and prayerfully in tax collection, you must also ensure that the use of that money, when our president says, I have tried to fetch a bucket of water from a dry hole, when he fetch it should be used for a minister to go and live in Washington, to go and live in London. Everything our ministers must attend. How many foreign ministers come to Nigeria? How many foreign ministers of trade come to Nigeria? How many ministers of, you name it. So I want to plead with you that we should have a sensitive balance, because in the affairs of nations, no nation have enough to meet all the needs. That is why the business of government is about prioritization. May you prioritize our expenditure pattern in such a way that never again shall it be the case that because we didn't have enough money, we are able to fund recurrent, but our capital perform 0. Thank you. You have the wisdom, you have the intellect, and I'm sure you command the respect and the trust of Mr. President for you to have moved you to this level, for which I'm very happy for you. Thank you very much. Indeed, I'm 100% Nigerian. I went to a primary school in the village
called Ikaramakoko. I agree, we can be more efficient. One thing I've observed myself is that we have not truly implemented a zero-based budgeting. So we just build on inefficiency. If we can be more deliberate in saying this is the budget, this is the revenue, beyond the revenue, this is the cash planning. And based on the cash, if you know the cash won't come on time and you're unable to borrow, then don't start the project. The nomination of Mr. Taiwo Oyedele as the Minister of the Government of the Federal Republic of Nigeria is hereby confirmed. Ó dá ká tó kúrò nílé ìgbìmọ̀ asòfin kí n tó gbàgbé ilé yìí ìkànnù wọn náà ló dìde tó sọ̀rọ̀ ìyẹn Fádàùnsí ló kọ wọn ní wọ́n sọ̀rọ̀ àbùkù sí Buhari mo ní Buhari ti kú wọn mọ̀ ní wọ́n ní wọ́n sọ̀kọ̀ Yorùbá náà wọ́n ní wọ́n fòkò ránṣẹ́ sínú sàárè rẹ̀ náà ni mo ní kí ló dé kí ló kó ọ̀run ṣe fún yín wọ́n ní Zamfara gold deposit go into state governor's account while South oil goes into federal account. Fádàùnsí indicts late Buhari. Emefiele over alleged illegal gold sales to Iran, Iraq and China. Mo ní interest ní treat eléyìí inú Abala Sanawole mo ní interest níbẹ̀ Iran tí mo gbọ́ àti China tí mo gbọ́ yẹn mo ní interest níbẹ̀ á treat ẹnu nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yẹn gbọ̀n láàyè mo fẹ́ sọ̀rọ̀ lé lórí mo fẹ́ kákan yàn ẹ jẹ́ wá dọ́dọ̀ Madam Midcom yẹn Erelu Madam Dabiri lórúkọ wọn Dabiri mi rò pé yé ní Erelu Dabiri Madam Dabiri ṣá ìyẹn àwọn ni olórí àjọ diaspora wọ́n ní once the airspace is safe you will be evacuated. Nigerian government tells stranded citizens in Middle East gbogbo àwọn tó wà stranded sí Middle East àti Mecca ní o àti Qatar ní o tó fẹ́ wálé wọ́n ní ẹ mọ̀ wọ̀rí tí airspace bá ti open pé ẹ sì farasin ẹ farapamọ́ náà bọ́ǹbù ní dọ́dọ̀ yín lágbọ̀rọ̀ náà láti Ìdùmarè wọ́n láwọn ò jẹ́ kẹ́ ẹ gbọ́ tí wọ́n bá ti open airspace ibẹ̀ láti wá yà ní ilé ìgbìmọ̀ asòfin kékeré níbi tá a ti ń gbọ́ tó sọ wípé ẹni tó jẹ́ deputy speaker Kalu wọ́n ní wọ́n fẹ́ indict ẹ̀ wọ́n fẹ̀sùn kàn án onírú ẹ̀sùn wo wọ́n láwọn kan fẹ̀sùn pokòwò jẹ fraud wọ́n fi kàn wọ́n láwọn kan fẹ̀sùn wípé ó forge certificate NYSC mo ní àbí certificate iléèwé rẹ̀ sábùké mo ní ṣe lóòótọ́ ẹ ṣe dáadáa kẹ́ ẹ wádìí rẹ̀ ibi táwọn kan ti ń gbé náà kan ń fà wálẹ̀ pé irọ́ ni wọ́n parọ́ mọ́ ni ẹ bá ń tẹ group méjèèjì sí. Sequel to our press conference that was held on the 6th of March, being last Friday, on the issue of Honorable Benjamin Kalu and the saga around his certification. We are concerned as Nigerians because we cannot continue in this state. We want the Right Honorable Kalu Benjamin to come out clean on his certification. There are discrepancies on issues surrounding his certification, and there's need for him to clarify. Nigerians cannot be taken for granted all the time. It is our right, it is our duty to ensure that there's transparency, there's accountability. And because those are the elements and the ingredients of good governance. It is therefore expedient that we have come today to the belly of benchers, a very pristine and prestigious organization, to ensure that the needful is done. We are submitting a formal petition requesting for his credentials so that this matter can be laid to rest once and for all. It is a distraction to our polity, and there is need for us to have the right clarification, and we cannot go to any other place, but we want to begin with the body of benchers. If he's thinking that this matter will be swept under the carpet, he's totally wrong. If he thinks that this matter will become exhausted over time, he's totally wrong. We are on a trajectory to ensure that our country is purged of bad leadership. We are not imputing any sin on him, but we are saying that, sequel to our request, there is need for due clarification on the subject matter. It behoves on him, as a public servant, as a man who represents over 200 million Nigerians, to come out clean on this issue. It is on this note that we have come here today to this citadel to submit this petition. We are therefore requesting that you give us access to formally present this petition to the management of the body of benchers. To Amarachi Evangel to go in and submit. This is a copy of the petition you can take for the optics, for the media optics. 4 individuals who are frontline members of this coalition. And I want you to take note. Okay, what I come now, let's address. Yes. The call to bar enrollment of Right Honorable Benjamin Kalu as legal practitioner of the Supreme Court of Nigeria. You will agree with me also that it has become a matter of public interest that Right Honorable Kalu should come out clean on his certification. While we are not imputing any sin
on his status as a lawyer, while we are not imputing any sin on his status as a ranking member of the National Assembly. We are also very concerned that there are discrepancies in his certification. And we don't want to leave it at the level of speculation. We want clarity. And that is why we came here today to submit a formal petition to the Legal Disciplinary Committee, Legal Practitioners Disciplinary Committee. And this petition was rejected on grounds of due process. They have given us a series of forms. You can see this is the form that we have to fill to be able to achieve our submission purpose. And so I want to inform you that we are not resting on our house. Remember, we are giving the honorable member 72 hours to step aside so that due diligence and due process can be followed in clearing him of this saga. But not having done that, we thought it wise that for us to first barricade the National Assembly to achieve our aim will not be very necessary, and we decided to come to the committee itself, which is responsible for the for disciplining lawyers, erring lawyers in that instance. We're expecting that this matter will be treated with urgency because we understand that there are other people who have also petitioned the committee, and so it is only expedient that the committee should do the needful. This is not a matter that will be swept under the carpet for their information. We are ready to go full swing on this matter. We are ready to exhaust all the resources within our reach. We are ready to ensure that the right thing is done at this point in time. The only thing that will save this situation is that if today, maybe immediately, if Right Honorable Benjamin Okeze-Kalu can come out and show to Nigerians, produce his certifications in both NYC and the Nigerian Law School to clear himself of this mess, because we cannot continue on this scale. This scandal is not good for our national progress. It's not good for our leadership recruitment process. And the National Assembly is not a place that should tolerate people who have discrepancies in their certification. It is on that note that we deem it necessary to, we'll fill this form, we'll fill it, we'll follow due process. Oh no, láti gbá yẹn èmi ò mọ tó lé nínú jáwó certificate rẹ mọ́ jáwó wọ́n bí mi ní ìsìn pé certificate mi dà wọ́n ò mú jáde ọjọ́ yẹn gangan kò ní pé 1 hour lẹ́yìn ìgbà náà tí wọ́n ṣe fídíò tí wọ́n ò mú jáde tí gbogbo ayé ò sì rí kí ló lè ń bẹ̀ débi wípé wọ́n wá ń fẹ̀sùn kàn wọ́n wá ń lọ wọ́n ń bọ̀ wọ́n ń fẹjọ́ rẹ̀ sùn kiri ìwọ náà wá ń gbòran. Ṣùgbọ́n òun náà ṣaláì ní àwọn olùgbèjà o àwọn tó ń gbèsè lẹ́yìn tí wọ́n sì sọ wípé àwọn ò mọ̀ sí ti ń ṣẹlẹ̀ mọ́ ní eléyìí ò necessary ẹ ní kó mú certificate ẹ̀ jáde kò ní ìdíkẹ́ wá bá dìbọ́ǹkì kankan ìwọ tó fẹ́ wá bá dìbọ́ǹkì náà síwọ̀ gan-an ní sabuké. The allegations against the deputy speaker do not hold water, not morally, not legally, and not logically. The deputy speaker has not infringed upon any existing enactment of the Federal Republic of Nigeria. Absolutely no fraud has been committed in any form whatsoever. We tender our unreserved apology to the Right Honorable Benjamin Kalu, the Deputy Speaker of the Federal House of Representatives, for the embarrassment, distress, and the reputational damage that IBEM's unauthorized and assumed statement. Àwọn ọmọ Nàìjíríà ní kó gbé ogbó ẹnu ẹ̀ sọ́hùn torí script tán kọ fún gan kò lè kà dáadáa. Kò lè kà dáadáa ó ń claim wípé nú àwọn tí wọ́n jáde wá tán ń béèrè ẹ̀tọ́ wọn ó ń claim pé ara wọn lòun òun wá ń tọrọ àforíjì on their behalf. Ṣé ẹ rí pé onímọ̀ràn fìkì pọ̀ Nàìjíríà gan. Ó náà lẹ ti rí yan word and opposite lọ́rọ̀ lé ayé bẹ́ẹ̀ náà ni Nàìjíríà. Nàìjíríà ni ẹ ti rí èèyàn kan tí ó mọ̀ ṣe protest against tán ṣe protest against náà wọ́n á tún kọ́ àwọn tí wọ́n jọ wọ́n wá ṣe protest for wọ́n wá fi protest kàńtà protest ẹjá kó ń bẹ́ ẹjá dé orí ọ̀rọ̀ ẹ̀sìn inú ti mọ̀ bí bọ́dà Ismail ẹjá yà lọ́dọ̀ Ajá Olúwo òun ló sọ̀rọ̀ kan sókè wípé tó bá máa fi di 2027 mú ní next year nìyẹn ó ní Israel ò ní sí mọ́ mú ní tó ń bí Israel nínú rèé o n tó ń bí wọn nú rèé o tí wọn ìfẹ́ gbọ́ o tán máa ní pa Israel run ó lóun ò sọ bẹ́ẹ̀ mo ní ó ní ìkànnú àwọn àgbànú ẹ̀sìn ló predict ẹ̀ ó ní Sheikh Ahmad Yasin mo ní Yasin náà ni ó wà nínú Kùránì ló wà àbí nínú tírà ní Yasin wà Kudaratu Yasin wọ́n ní ó sọ pé Israel may cease to exist by 2027 mo ní gbogbo tó sàrànjúmọ́ yín náà nìyẹn wọ́n ní Palestinian lẹ́nìyẹn Mufti ló sọ̀rọ̀ yìí ìyẹn ní ìjẹta níbi tí wọ́n ti ń ṣe Ramadan lecture ní Islahudeen Arabic School ní Wo Lọ́ṣùn State wọ́n ní nígbà tó ń sọ̀rọ̀ yìí wọ́n ló ṣe lálàyé wípé Sheikh Ahmad Yasin tá à ń sọ yìí wípé òun ló sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n interview ẹ̀ ní ìkan nínú àwọn ilé ìwé ìròyìn Arab pé tó sì sọ báyìí pé òun fẹ́ kó tiẹ̀ Sheikh Ahmad Yasin argued that no state built on oppression can last forever o wọ́n ní òun ló wá ń kó ti ẹni tó jẹ́ Palestinian cleric yìí
Muslim cleric scholar ni ó ní just as humans pass through stages of childhood, youth and old age, nations also go through phases and eventually disappear. Israel will cease to exist within the first 25 years of the 21st century, specifically mentioning the year 2027. When asked why, he chose that particular year. Ahmad Yassin reportedly explained that the prediction was influenced by the concept that a generation changes roughly every 40 years, a notion he said was supported by teachings in the Quran. In the Quran, he further referenced historical events to support the argument. According to the explanation, the first 40 years period, 1948 to 1987, followed the Nakba, when many Palestinians were displaced from their lands. The second 40 years period, 1987 to 2027, was described as a phase marked by uprising and resistance movement, including the Intifada. Ó ṣàlàyé wọ́n fi rọ́bùrọ́. Ṣé Israeli nìkan ló wá wà nílé ayé tó wá yọ lójú ọpọ́n Kùránù yín gbà tẹ́ da ifá rẹ̀ wípé in the next 40 years Palestine gan wọ́n ti fèsì wọn kúrò nílé ayé. Mo ní wọ́n ń tán fi mú ní galigale rẹ̀ ń pọ̀, ilá rẹ̀ ń gajo nírè lọ. Èyí tán mú nílé Haúsá lọ́jọ́ sí kò sọ tó yìí o. Ṣé ẹ sì mọ̀ pé àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ náà lẹ́ka náà wà state, wọ́n wà state by state. Èmi ò mọ̀ tí ó mú tàwọn ti state Ọ̀ṣun state náà fi gbégbèsè lórí arákùnrin. Èyí tó sọ̀rọ̀ gan tán mo tán ló sọ̀rọ̀ lòdì sí Netanyahu kò sọ tó báyìí. Tí wọ́n wá jáde n tó ń bí Israeli nú náà rèé o. Ṣùgbọ́n mo mọ̀ páwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Israeli náà wà. Etí tó lé etí tó kò ní ọ̀hún náà wọ́n mọ bí ṣe ń lọ. Wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ ogun iná ni. À ń bọ̀ àfin lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ ogun. N tó wá mú ọ tó jẹ́ pé ní ìdá ìtàn jà lọ́wọ́ náà ni ó wá rántí wípé èèyàn kan Yàsín pò fàáyà kan lọ́jọ́ sí wípé Israel will cease. Bóun ló ṣe máa ní odidi ìlú kan irú ìjà wọ́n máa ń wájà ni. Bóun lẹ́sẹ̀ máa ọ̀dà à ń bọ̀ ń bẹ̀ àfin lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn tá a bá dé orí ọ̀rọ̀ Iran akànnì káfílẹ̀ káfí tọyin lẹ́nu wò ní ẹjẹ́ àtẹ̀wájú ẹjẹ́ àwa dé ọ̀dọ̀ àwọn shite níbi táwọn náà ti ń paláriwo wípé fẹ́ ṣèwọ́de lọ́jọ́ Friday o. Ẹ sì mọ̀ pé US Embassy ṣe kìlọ̀ fún àwọn ọmọ Amẹ́ríkà Nàìjíríà ni wípé ẹ ṣọ́ra yín ara intelligence tàn gbọ́rẹ̀ o. Àwọn wèrè yóò dárúkọ déètì tẹ́lẹ̀ wọ́n sọ páwọn fẹ́ ṣèwọ́de lọ́jọ́ Friday. Wọ́n ṣe mú déètì lẹ́yìn ìgbà tí USA táwọn ọmọ orílẹ̀-èdè wọn lólobó tó wà Nàìjíríà. Ẹsẹ̀ wà ní ní pààyàn rí. The Islamic Movement of Nigeria tán gbà fún Ayatollah agbọ́lẹ́nu ambassador wọn lánàá known as Shiites. Wọ́n ní àwọn ti deny allegation pé àwọn plan láti attack American citizens or institution wọn. Wọ́n ní àwọn mọ̀ wípé ọ̀rọ̀ tí Amẹ́ríkà sọ bọ́n ti ẹ̀ dárúkọ àwọn wípé àwọn nọ́mbà wí. The group also announced that bẹ́ẹ̀ náà ni wọ́n tún kéde wípé àwọn ti mú ọjọ́ Friday o March 13 yẹn lọ́la láti máàkì ọdún Quds Day àti láti fi ṣèdárò ẹni rẹ̀ tó kú Ayatollah Ali Khamenei. The development comes after the United States Embassy in Nigeria issued a security alert warning of a potential terrorist threat targeting American diplomat facilities and US affiliated schools in the country. Wọ́n ní the alert followed heightened global tensions involving the United States, Israel and Iran. Addressing journalists in Abuja, the head of the IMN Resources Forum, ìyẹn àwọn Shiite, Professor Abdullahi Danladi dismissed insinuations that the group or its members were planning attacks. Ó sì wá jọdọọdún lẹ́mọ̀ ṣe ìwọ́de kiri lẹ́mọ̀ rìn kiri. Kò sì sígbà kan kí àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tàbáwọn ọlọ́pàá tàbáwọn àmì gan kọ́mọ yànà. Kò sì sígbà kan tí àwọn agbófinró tí wọ́n yìí ní ìfàǹfà pẹ̀lú wọn. Last year wọ́n fẹ̀sùn kan agbófinró pọn palára wọn. Wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ wọn bó ti gbọ́ pé ọ̀gá wọn gan sì wà lẹ́wọ̀n torí wọ́n ti proscribe wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùnmọ̀. Àwọn èèyàn Ayatollah ṣé ẹ ti gbúrò Ayatollah Nàìjíríà? Ẹ ti gbúrò náà Ọlọ́run ní jẹ́ àgbúrò Ọlọ́run ní jẹ́ àgbúrò wọn. Ẹjẹ́ àtẹ̀wájú o, ẹjẹ́ àwádìí ọ̀dọ̀ arákùnrin tí ń fẹ̀ fún mo ti ní ìròyìn inú Abala Sanawole ó pọ̀ díẹ̀ ṣùgbọ́n àní pẹ́ tí ń fẹ̀ fún tí ń kágídí borí tí ń sọ̀rọ̀ sí Minister of Defence ìyẹn CG Musa.
ọmọ àbòkí náà ni Arewa youth olórí àwọn Arewa youth ni o. Ó ní minister of defence yín CJ Musa ó ní is a social media content creator mo ní ó lórí social media ló ti ń ṣe iṣẹ́ tó ń gbé fún un. Ó ní we have lost many military men under him than any minister of defence. Arewa youth president blows angrily. Ẹgbọ́n ṣé ìṣe misplaced priority lélẹ̀? Ṣé chief of defence ló yẹ kó wọn bá sọ̀rọ̀ àbáwọn èèyàn rẹ̀ àwọn apààyàn tán ti ilẹ̀ Haúsá wa tán ti àárín àwọn Fúlàní wa kì í sàn ló yẹ kó lè bá sọ̀rọ̀ ṣé wọ́n mọ̀ wọ́n dáadáa kì í ṣerú Gúnmi ló yẹ kó ta sí wípé ìwọ gómìnà tó ló mọ àdírẹ́sì wọn tó ló mọ location wọn tó sì tún kọ́nfàmù tó verify tó sọ fún ọmọ Nàìjíríà pé ìjọba náà mọ̀ wọ́n bí ìjọba ò bá gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà gidi ìwọ ò ṣe gbé ìgbésẹ̀ kó kọ́ àwọn fìjìláńtẹ́ bọ́n bá kọ́ àwọn ọlọ́pàá tẹ̀lé ọ àti pò láwọn ọlọ́pàá gan mọ́ tẹ̀lé ọ dọ̀gbọ́n bí ẹni tó fẹ́ lọ negotiate sì pa wọ́n náà gbé súnmọ́ bí ìwọ ò ṣe gbé ìgbésẹ̀ ó sì mí láàánú fọmọ Nàìjíríà tó sọmọ Yorùbá tó sọ̀rọ̀ lánàá máa lè ní bọ̀bọ́ yẹn oúnjẹ tó ní wọ́n lè fún wọn ní negotiation náà tó ń pàwọn èèyàn yóò tún fẹnu ara rẹ̀ sọ wọ́n á pàwọn èèyàn tiẹ̀ náà yóò kàn mọ̀kànmọ̀kàn lóye kan ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́n tí ariwo tí Ọ̀gbẹ́ni ń fẹ́ fún lé lórí. I want to call the attention of our President Bola Ahmed Tinubu on behalf of Northern Nigeria. Mr. President, the Northern Nigerian youth are the youth that came out openly in a mass to vote you in the 2023 election. We put you into power. And Mr. President, you know that the Northern Nigerian youth are with you. But as it is, Mr. President, President Bola Ahmed Tinubu, please, you have to do something in the issue of Minister of Defense, Christopher Musa. Christopher Musa is our leader. Christopher Musa is someone that we celebrated so much when he was appointed as the Minister of Defense. But as it is today, we say no to Christopher Musa. As it is today, we are calling for Christopher Musa resignation. Christopher Musa needs to vacate that seat and allow someone who is competent to come and lead the Ministry of Defense. For the past 1 week, over 100 military allegedly they were in the hand of terrorists. Over 250 something we are kidnapped. But Christopher Musa is busy sleeping. As I'm talking to you, Christopher Musa, Mr. President, if you did not take any action, Christopher Musa will destroy your leadership as the President of the Federal Republic of Nigeria. Mr. President, if you did not sack Christopher Musa will go down as the worst Minister of Defense in the Federal Republic of Nigeria. Matasa muna gaya mu gaskiya. Muna wannan kira ne da a cire Christopher Musa. Christopher Musa ya bamu. Ẹ gbọ́ ṣé Christopher Musa òun nìkan ní sùn ni àwọn ọmọ wọn méjì náà wà ń bẹ̀ o. Minister of Defence for State Mẹ́tawálé wọ́n pè fún resignation rẹ̀. Nuhu Ribadu wà ń bẹ̀ tó jó lórí gbogbo wọn ní NSA wọ́n pè fún resignation rẹ̀. Àwọn kan náà lára wọn náà ń bú Olódòdẹ ó tiẹ̀ wá lánú pàgà ó náà lọ́n fi Olódòdẹ bẹ̀ ẹ rí pọ́n ara bí wọ́n jọra wọn lójú gan ẹ rí bí ṣe ń ranjú olórí àwọn ọ̀dọ́ Arewa ló pe ara rẹ̀ o. Mo mọ̀ pé àjẹ̀ǹdà náà ni wọ́n ṣàfẹ́ yọ Christopher Musa gbogbo wọn ni má bàa yọ ọ̀yàn kan yọ gbogbo wọn kúrò ńbẹ̀ àti Nuhu Ribadu àti Mẹ́tawálé àti Christopher Musa àtẹni tó yẹ ó yọ wọn náà kó náà yọra rẹ̀. Ó dẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ àfẹ́lẹ́ ìkádé ẹ̀ ńlẹ́ níbi tá a ti gbọ́ wọ́n sọ wípé àwọn coalition of Biafra supporters wọ́n náà fẹ́ ṣe one man march ní Abiako nìyẹn bẹ́ẹ̀ náà ni mo rí sòwò rẹ̀ láàrin ìwọ̀n ẹja kan wo díẹ̀ ń bẹ́ẹ̀ bó ṣe lọ o wọ́n ń béèrè fún wípé kan tú Nnamdi Kanu sílẹ̀ ó yẹ pápá ni àròjọ mùsùlùkùn. That is cold.
ẹjọ́ ẹ rán mi létí ìgbà tí Sunday Igboho wà ní àhámọ́ ní Benin ǹjẹ́ Sowore ṣe báyìí ṣe kìíní ṣó ṣe solidarity fún ọmọ ìyẹ́ san ìyẹn Sowore ṣó ṣe ó rántí ṣe solidarity fún ọmọ ìyàbò náà wà láhàámọ́ nígbà náà mo gbàgbé ṣe the same time lọ́jọ́ wà ń bẹ̀ ni njó tiẹ̀ sọ̀rọ̀ ń pa kó tiẹ̀ mọ̀ sí tó ṣe njó sọ̀rọ̀ nípa ó sọ̀rọ̀ nípa kí Buhari tú Sunday Igboho lẹ̀ so sọ́ọ́rí mo kàn fẹ́ mọ̀ ni o tó bá jẹ́ ti tèébú mo mọ̀ pé wọ́n bú Sunday Igboho dáadáa ó wà lára àwọn tó sọ̀rọ̀ sí Sunday Igboho dáadáa torí nǹkan kan ṣẹlẹ̀ nígbà kan tó fi sọ̀rọ̀ sí Sunday Igboho ó dà kó wà lára àwọn tó ní àwọn tí ò kàwé àwọn náà ń ṣe kínní torí ẹni tó bá tí ò bá gbèjà Sunday Igboho mi ò rò pé ó yẹ kó lẹ́nu ọ̀rọ̀ nígbà tí Sunday Igboho tọ́lọ́run wá gbà á lé nísìn n ò rò pé ó yẹ kó wà lára àwọn tí ó condemn Sunday Igboho ọlọ́run ó tún Nnamdi Kanu ńlẹ̀ o. ṣùgbọ́n àyà ní ọjọ́ tó náà bá lo ọgbọ́n tó tọgbọ́n sí tó lo ìmọ̀ torí àwọn èèyàn mi ń ṣègbè nítorí pé wọn ò ní ìmọ̀ pé ìmọ̀ yẹn gangan ni Sunday Igboho lò. ó dá àwọn ẹ̀ka àbọ̀ padà àrírí bẹ́ẹ̀ lọ́nà abala àfi pàkàní pápá àpá ẹja catapult sínú abala yìí lólùfẹ́ wa inú yìí ti ń dùn abala yìí náà là ń lọ ibi láti máa gbọ́ ọ̀rọ̀ yín lọ́kan òjọ̀kan àyà bá ń gbé sókè bá ń kẹun ka àwọn kọ́mẹ́ǹtì wọn ni. mo máa tún yín káàbọ̀ sínú abẹ́lẹ̀ yìí olólùfẹ́ abala comment section mọ́ mi Yẹmí Ìgè la fi bẹ̀rẹ̀ wọ́n bú sẹ́rìn wọ́n ní ẹ̀sìn mélòó lẹ́fẹ́ kí obìnrin gùn mi ò wà pẹ̀lú yín lórí ìmọ̀ràn yìí o dá padà o bàbá Ìjẹ̀bú mọ́ mi tètè dá padà. mọ́ mi Adésọlá Ọládèjì yọ ìyẹ́ yín kò ní yẹ ẹlẹ́wọ̀ ẹ̀ ní dànù bí omi ìsanwó wọn ní kíni ó dé tí ìjọba Nàìjíríà fi burúkú báyìí àwọn ìjọba Nàìjíríà ò gbádùn rárá mọ́ mi èèyàn ń retí nǹkan kan látara tí ò sí. Mọ́mí Alhaja Rafiat Yowa wọ́n ní kudos to you for your old song. Wọ́n tell up sí àwọn thumb up kundus yín mọ́mí o. At Yemi Sulola wọ́n ní the purported video clip of Tinubu was dated back in 2023 therefore it has got nothing to do with the current happenings in the country. Irọ́ kìí ṣe ti 2023 ẹ dá padà mọ́mí ó sì ṣe léyìn ni ti 2023 yàtọ̀ mo rántí dáadáa àwa náà lò ó. Torí ẹ̀ láwuyewuye ṣe pọ̀ lórí eléyìí tó ṣẹ̀ ṣe àwọn èèyàn sọ̀rọ̀ wọ́n dá padà fún owó bàbá Ìjẹ̀bú bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtàrà sọ́dọ̀ ibà màámi wọ́n ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run glory be to God in the highest wọ́n ní Caliphate ló ní TV station tí wọ́n ti lọ interview Iranian ambassador yẹn ìsọkúsọ bí ẹja dídín ní gbogbo wọn ń sọ ń bẹ̀ wọ́n ti gbàbọ̀ dé àyà ni wọ́n ti gbàbọ̀ lọ àbọ̀ lọ náà gbà ilé àbọ̀dé ní àbọ̀lọ́ àtàbọ̀dé àyà ìṣayín mọ́ formulate ibà mọ́mí ẹ̀ mọ́ bínú sí wọ́n ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àyà Spain ti kẹran mí wọ́n ti kẹran mí ro tí Trump àfojú Spain rè àwọn mùsùlùmí jàgídíjàgan alákatakítí ní Spain ti almost outnumber àwọn Spanish torí ẹ̀ lè rú sí ọ̀pọ̀lọpọ̀ àwọn Europe ní Ọlọ́run ló yọ Italy o àwọn apá kan wà ní Italy náà tó jẹ́ wípé wọ́n ti kẹran mi ro ń bẹ̀ ṣé ẹ tiẹ̀ rí UK wọ́n pọ̀ ń bẹ́ bàbí ẹ jẹ́ àdọ́dọ̀ at George Adelaja bá mi ní new chairman need to call for order chairman ti bó ń bẹ̀ sáwọn NURT ilẹ̀ ń báwí àbí ti local government ẹ mọ̀ bá a fi reference sí i. Mọ́mí Alhaja Modina Solomon wọ́n ní adúpẹ́ fún Ọlọ́run alhamdulilayi rabbil alamin. At George Adelaja wọ́n ní Sego is not cautious okay ó ti yé wa báyìí àwọn chairman NURTW agbèrò ni wọ́n ń rìfà sí. Sego náà ti ń jayé orí ẹ̀bí ti Olúọmọ. Bẹ́ẹ̀ náà ni ibà màámi wọ́n ní tí Spain kò bá tètè lé Israeli ambassador aburú ńlá lè ṣẹlẹ̀ ní Spain a few years back àwọn làbí wọ̀nyí wọ́n blow up a passenger train in Madrid. Ṣé ni gọ́ọ̀mẹ̀ntì tún rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ já wa lọ tààràtàrà sí ọ̀dọ̀ mọ́mí Veronica Jini wọ́n ní no 100 kobo Tinubu is working Jagaban Karim mọ́mí ta lè fi ń pa náà sàn olórí lè fi ń pa olórí làwọn fi pa ń bí o. mọ́mí Yẹmí Ìgè wọ́n ní happy birthday bàbá Ọlọ́run yóò lọ́ra ẹ̀mí yín o bàbá mi Adédèyí long life and prosperity wọ́n tẹ lọ́ọ̀bù sí yín o. Báwo ni wọ́n tẹ̀síwájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ mo ti rẹ́rìn yóò lórí àwọn pẹpẹ súpù àbí kí láwa ṣe pẹpẹ súpé pẹpẹ súpé ni o mọ́ mi tó yin nọ́ọ̀rì ni o
wọ́n náà influence mi o, wọ́n ní kẹ́kẹ́ pamọ́ mi lẹ́nu lórí ọ̀rọ̀ Nàìjíríà ṣùgbọ́n mo mọ̀ pé lọ́jọ́ kan okùn yóò já okùn já àwa yọ̀ wọ́n tẹ lọ́ọ̀ sí a. Bá mi Akíndélé Ọlátẹ́jú wọn ní lóòótọ́ lè ṣubú ogun ṣùgbọ́n kò lè ṣẹ́gun lágbára mẹ́ta lọ́kàn àwa yóò borí rẹ̀ orin inú ìwé náà kọ́ fún wa kò sáàyè nígbà kan. Wọ́n ní àwa kò lè ṣàìsàn pẹ́ ẹ̀kú iṣẹ́ ìbá Bobby Lobby àtàyà iye ní o iye wọ́n tẹ lọ́ọ̀ sí ayọ̀ iye yín lọ́ọ̀bù kérúwù ni mò ń wòye àti sẹ́ráfù. At Victory in Jesus Adétìbáyọ̀ kú ọjọ́ mẹ́jọ wọ́n ní yes I support àyà wọ́n ní ikú ní èrè ẹ̀ṣẹ̀ pípa ló yẹ kí wọ́n pa wọ́n pátápátá. At Ismaila Adémọ́lá àfáà kèfèrí àwọn ọmọ ká kọ́mẹ̀ntì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ àwọn ìyá arúgbó ẹ̀ ṣe kùjẹkùjẹ kò sàrúgbó ń bì. Wọ́n ní tẹ́lẹ̀ bá tí ìbú àwa mùsùlùmí ètò yín kò lè dùn àbí inú sáà ń bí yín sí ẹ̀sìn Islam ni ẹ sọ wa gbéjẹ́ mọ́wọ́ o. Bàbá ìtì understand àwọn kan ń lo àyájì ni àgbàlagbà sí ni ó yẹ kẹ́ ẹ bóde kẹ́ ẹ ní òkè o mo ti gbà fún yín o tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn. Àwọn mùsùlùmí wà ń bí wọ́n hàn lé láǹbó àwọn tí ò da yẹn la fẹ́ yọ ìpín ojú bàbá Ismaila yìí ká fi ìpín ojú yín hàn ojú yín ni. Ẹ mọ̀ wọ̀rí àjọ pàdé ìkórìtà kan náà láti tìjọ pàdé bó bá jọmọ Yorùbá òtítọ́ ni yín o tí ìsàmúlùmọ̀lá ẹ rí pé ẹ padà gbà fún wa ẹ gbà fọlọ́run lára wa. Dey play ló kọ yín bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ wọ́n mi bẹ́ẹ̀ lákì bàbá làwọn ní the person wrote Pastor Adébáyọ̀ not Adébóyè ó jọra wọn the person ought to write Prophet Adébáyọ̀ kọ́lé escape ikú àbí kọ́lé escape ikú. Ọ̀gbẹ́ni Bobby àtàyà Olúwa ṣàánú fún yín àmì àtẹ̀yìn náà láti ṣe fi Ọlọ́run á fi ìròyìn rọ̀yìn lọ́rùn láti ṣe o àmì o láti USA. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ àtikẹ́yìndé mọ́ mi wọ́n ní honestly Bobby mi well done Ọlọ́run Elédùmarè yóò máa kún yín kún agbára àṣẹ Èdùmarè àmì mọ́ mi. Àjíǹde ara yóò máa jẹ́ ti gbogbo wa àmì ní ọjọ́ kan ó rẹ̀yìn gbogbo ọ̀tá wa àmì. Wọ́n ní Yẹmísí Maxwell Easton Texas. Mọ́ mi Yẹmí Ìgè wọ́n ní alábòsí ni wọ́n kọ́kọ́ bú sẹ́rìn náà kí wọ́n múra sí orin yẹn kí wọ́n lè borí ìṣòro bẹ́ẹ̀ ni o ẹnu rẹ̀ láwa yẹn o tí ìbò lówó nú. Mọ́ mi Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní ibo ni àwọn ọ̀jọ̀gbọ́n nínú èdè Yorùbá oníṣẹ̀ṣe àti àwọn ọba wà tí wọn kò lè tako ìwé ìtàn irọ́ tí òyìnbó kọ Oòduà Nation going back from Providence Rhode Island àwọn tó yẹ kó kọ́ wọn bára wọn jà lọ́wọ́ màmí. Mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní ẹni tí ó bá fún ṣe ni wàhálà pọ̀ fún bẹ́ẹ̀ ni o ẹni tó bá ṣe lórí rọrùn kọ́lọ́njọ́ kó mọ̀ bá wa ṣe ni. Àtbámi Abdul Dan McCarthy wọ́n ní nínú àwọn Yorùbá history authors include Baba Akintoye Professor Tóyìn Fálọlá Sabori Bíòbákú Elise Ezekiel Adéàjàyí etc. Bàbá mi máa ń kàwé Yorùbá dáadáa inú ìwé bàbá mi Akintoye gan mélòó lọ́pọ̀lọpọ̀ wàrà ń bẹ. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá Ìyàwó Àyà wọ́n ní I don't want to comment too much Obi but please I have a question. Why are our leaders pretending that things are normal in Nigeria? See how Oluwo and others were behaving. What a love sí a. Àní wọn yẹ ṣe mí ń kàyè fi ń gbà mí wí pé gbogbo ariwo tá à ń pa ẹ̀. Sáwọn ará bí òrì bá ṣe pápá kó tó dìda iná rèé o kó tó wá jó kó já mọ́ wọn lójú wọn tún tí ì rí náà ẹ̀jẹ̀ kan máa ṣe bó ṣe wù wọ́n. ẹ̀jẹ̀ á lọ sọ́dọ̀ mọ́ mi Fọlákẹ́ with Heart Angels ẹ̀kú ìjọ mẹ́jọ mọ́ mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are welcome mọ́ mi yọ iye ẹ̀yìn ní dànù láíláí bí omi ìsanwó. At Eunice Fáláyé wọ́n ní kí Olúwa má jẹ́ kí àwọn agbésùmọ̀mí yìí lágbára lórí ilẹ̀ Yorùbá mi jà fún wa Elédùmarè jà fún wa ìwọ ló lè jà fún wa kó sẹ́lómìíràn. wọ́n ní Mósè létí òkun ó fọwọ́ agbára rẹ̀ mú Israel òkúnjá fọwọ́ agbára rẹ̀ sọ ọ̀tá wa dìtẹ̀ mọ́lẹ̀ jà fún wa. At Ẹniọlá Fọláwíyọ́ wọ́n tẹ love sí as usual àti nǹkan panuyọ́ yẹn kò ní yẹ̀ lẹ̀. ẹ̀rọ ni àtàdùn ní Ayọ̀ Adé wọ́n ní Oòduà Nation going back wọ́n tẹ love sí a o. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní àwọn olóṣèlú ìyá ara wọn ni wọ́n ń tan olórí ọ̀rọ̀ state police. Mọ́rin Sẹ́lẹ̀ Ògúnbàjò wọ́n ní happy birthday to you bàbá wa adé long life and prosperity àgbáyán dalẹ̀ bàbá. Bàbá ọkọ wa bí ẹ ṣe nífẹ̀ẹ́ ọkọ wa àwa ìyàwó àti aya náà nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ẹ túbọ̀ pẹ́ fún wa ju báyìí lọ ní àṣẹ Elédùmarè wọ́n tẹ love sí a bàbá ọkọ nù. Mọ́mí Olúfúnkẹ́ Fájímọ́lú wọn ní gbogbo orílẹ̀-èdè lágbàáyé ti kọ àwọn ambassador sí Tinubu nítorí wípé àkókò rẹ̀ kù ọdún kan àti oṣù méjì the evil that men do lives with them now. Fear God. At Fumilola Mọ́mí mo miss you. Wọ́n ní hello everyone. I hope we are all doing well. Nigeria situation is tangled like dreadlocks. It's only God that will help us. Wọ́n gbọ́dọ̀ fi ayé ènìyàn ṣépè. Kórí bíi ti Naija, is it too late to write our history back?
mọ́ mi pẹ̀lú àwọn olóṣèlú yìí ó ti léètì. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Kudirat Wahab wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ sí abẹ́rẹ́ náà ni mo rí nǹkan panu, mo rí kùkùmbà kan ni mò ń wò yìí, mo rí pineapple àti gúgúrú olóyin, ó dùn mọ́ mi lẹ́nu, ǹbárówó ǹbárà fún Mọ̀dínà, ǹbárà fún Kudirat Wahab. Yóò yẹ mọ́mí Stella Odele mo ti dọ́dọ̀ yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka lẹ́jọ́ kí ni iṣẹ́ àwọn commissioner for education ní Ọ̀yọ́ state. A rí àwọn ọmọ secondary school tí wọ́n gbé ìjókòó sórí lọ sí school pé kò sí chair ní school. Ilé yìí inconvenience wọn Nigeria 65 is a disgrace. Àbí wọ́n á ṣàgbé nǹkan kan lọ school, imagine káwọn ọmọ gbàgà lọ school. Bẹ́ẹ̀ náà ni at Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé Nàìjíríà kò ta wo epo náà fẹ́ kọ́ bá wọn fún Dangote ní náírà mọ́ ni kí ló dé tí wo lẹ́tún kọ́ àbí wù tí wá tún wọ́n sí kí ló ń jẹ́ wù. Báà mi kò yé mi o torí kò gbọ́dọ̀ jẹ́ mistake ẹlẹ́ẹ̀kejì o. jìbìtì monopoly nìyẹn o. Ẹ bá wa sọ fún Professor Galolo kó máa lọ sí Iran o àbí kó lè mọ rojọ́ ní Iran. Wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Mọ́ mi ò yẹ mí sàlámù ti dọ́dọ̀ yín wọ́n ní mo kí bàbá wa ọlọ́jọ́ ìbí àṣẹ ìsàmọ̀dún o wọ́n tẹ lọ́ọ̀bù sí yín o bàbá mi. At okun lọ́lá lam wọ́n ní ọ̀rọ̀ tí Akwarapa bá sọ wọ́n ní ará ọ̀run ló sọ bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní ọ̀rọ̀ tí Gumi sọ dàálẹ̀ wọ́n ní ìjọba kò jáde láti wá sọ wípé bóyá irọ́ ni tàbí òtítọ́ sẹ́rí wípé ewu ń bẹ lóko lóńgẹ́ fúnra rẹ̀ ewu. Alẹ́ ni tí ò bá tí ì dé ìkóríta tó ti gbà wípé Nàìjíríà yẹn ò lè ṣiṣẹ́ mọ́ kò yóò mọ̀ dára rẹ̀ láàmú lórí Nàìjíríà ni o. Mọ́mí Agnes Shelley wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you know God gave you so many talents in every areas of your field. Bẹ́ẹ̀ ni mọ́mí ọjọ́ yín ó dálé fún wa. Mọ́mí Florence Alade wọ́n ní ṣé kò ṣeé ṣe kí wọ́n kó àwọn agbèrò kúrò ní ó ṣeé ṣe òkú ságbèrò nílùú èbó. Happy birthday to bàbá wa lọ́jọ́ ìbí. Àwọn Iran kì í ṣe ekure o, ó yẹ kí Trump lé wọn padà sí Iran wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Mọ́mí Toyin Nori wọ́n ní missiles ló ń dìlé àmọ̀nà tètè wá o. Bó ni missiles lè ń dìlé àmọ̀nà. Mọ́mí Victoria Àbádéjọ wọ́n ní ibà ìfẹsẹ̀wápọ̀ ìmìlẹ̀ ń ké sí akú dédé àsìkò yìí o kí Ọlọ́run wà pẹ̀lú gbogbo ẹbí aláyọ̀ yìí o. Àmì ìṣe Tinubu's video was done 3 years ago and now going viral. Eléyìí àwọn èèyàn mọ̀ọ́sẹ̀ tún gbà ní ó dà kó tẹ̀ ṣẹlẹ̀ ni o. Mọ́ mi kan náà ti pàkíyèsí wa sí mo ní kò rí bẹ́ẹ̀ o. Anyway, he can champion for his dad but Nigeria should use their brains. Odua nation going back kásùn láyọ̀ wọn tẹ love sí a àti flower mo rí wine rẹpẹtẹ. Mọ́ mi Grace Olùṣòótọ́ mo rí tẹ̀sẹ̀ àmì ẹ̀fàgùn. Báàmí Abduldaman Kafi wọ́n ní bí ìlú gángan ní ìtàn Yorùbá Reverend Johnson kọ́ bí òun ṣe rí ní ìwé ìtàn wá pọ̀ lóríṣiríṣi. Professor Bọ́lájí Ìdòwú dẹ̀ kọ nípa Olódùmarè nínú ẹ̀sìn Yorùbá. Báàmí Adébẹ̀rọ̀ Kẹ́hìndé yọ yẹyin mo béèrè yín lánàá wọ́n ní bàbá péré akọni àfìdá alálẹ̀ gàràgà. Ọ̀gbẹ́ni Bobby ó tó jọ mẹ́ta o wọ́n ní èṣù kọ́ ní Sàtánì o. Èṣù ti wà nílẹ̀ Yorùbá kí wọ́n tó gbé Bíbélì dé. Àjàyí Crowther sí ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe nípa fífi èṣù wé Sàtánì ó ti yé èmi tipẹ́tipẹ́. Gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ni mo dálẹ̀ nígbà tí mò ń ṣe theology ṣùgbọ́n àwọn olùkọ́ wa ń yẹ̀ ni nítorí àwọn gan ò ní ìmọ̀. Ó ga. Bẹ́ẹ̀ náà ni báàmí Fọlọ́nsọ Tànímọ̀ làwọn ní Bobby Ọlọ́run ti ń fi àwọn ọ̀tá Ìgbòho hàn àwọn ọ̀dàlẹ̀ lágbára Ọlọ́run àwọn ọ̀dàlẹ̀ àbálẹ̀ lọ Odùduwà nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́mí Toyin Nori wọ́n ní India of all country pé tí gbogbo orílẹ̀-èdè bá ti ń bójú Nàìjíríà jẹ́ India. Alágbára ayé mọ̀ ní India náà. At Moji Adesanya wọ́n ní Gumi definitely is part of the evil one but at this stage people should begin to call out Tinubu and let him answer to what Gumi alleged. Àti rẹ́mírẹ́mí yẹ kan Trump sẹ́ẹ̀ni sọ fún Trump kò tó gẹ́ ogun ètò kó má fẹ̀ lójú ju bá a ṣe lérò lọ. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Trump changed the game, secured the Strait of Hormuz, crushed China and Iran. America is back. God bless America. God own country. I stand with President Trump. Mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n ní abala bẹ́ẹ̀ ni o superi peri. Mọ́mí Mojí Adésanya wọ́n ní it is so disappointing that people keep quiet over Gumi's speech in Nigeria. People should stop suffering in silence. Àwọn èèyàn 5,000 tàn gbà lọ́wọ́ ìjọba tí àwọn èèyàn ti dàjọba nu ó ti sún ọ ni wọ́n ti sún ọkàn ògiri. Àwọn olórí náà sì ti study àwọn ọmọ ẹ̀yìn wípé wọ́n ní faradà pé ẹ má wọrí kò sí ní tẹ́sí fún wọn mọ̀ faradà nítorí wọn ní ìfẹ́ kan pa wọn ẹ wá wò àti faradà àtàìní faradà ṣé wọn wà mọ́ gbé àwọn agbésùnmọ̀mí ò mọ́ gbé ikú ká wọn mọ́lé. Bẹ́ẹ̀ náà ni kò ní délé wa láti Olódùmarè ẹja dọ́dọ̀ mọ́ mi mẹ́rin odò ní ìtìmí wọ́n ní òbí ìtìmí nìkan àtàyà mi tó ṣọ́
wọ́n ní ibà kéde Yorùbá Nation káfàtà ìmìlẹ̀ nké sí mọ́ mi mo kí gbogbo wa lágbélé aláyọ̀ yìí o wọ́n ní àyà ikú iṣẹ́ ìlú o kò ní rẹ̀yìn àmì o kò ní rẹ̀yìn náà mọ́ mi o ẹ ò ní ṣe lásán àṣẹ wà á ò ní pasán Oòduà Nation aṣojú ẹ̀mí gbogbo wa láìpẹ́ àmì wọ́n tẹ love sí a. mọ́ mi Olúfúnkẹ́ Bájímọ́lú wọn ní Bobby mú jẹ́ ìmọ̀ mi Gumi ti sí aṣọ lójú eegun APC lóko ajínigbé wọlé Jonathan àwa ní dansẹ́lẹ́mọ̀ wọn o gbogbo òkú tí wọ́n sin ẹsẹ̀ rẹ̀ wà ń ta. mọ́ mi Florence Alade mo dọ́dọ̀ yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby lobby àti àyà àwọn Sókótó ti fi owó àga ra ìbọn tán o ọmọ Oòduà Iléyá no room for sharia in Yorùbá land bẹ́ẹ̀ ni wọ́n tẹ love sí a àti nǹkan panu. mọ́ mi Tóyin Lọ́rì wọ́n ní ibà Tóyin Lọ́rì now Tóyin Lamborghini yọ yẹ̀yìn mọ́ mi Ọlárẹ̀wájú ló kọ yín. ẹ jẹ́ n bá yín fi kún ibà Tóyin private jet. bẹ́ẹ̀ náà ni Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo gba ti orin tí ẹ fi wọlé yìí o ẹ ò ní tán láíláí mi o lágbára Ọlọ́run Olúwa ọba wọn tẹ love sí àti nǹkan panu mọ́mí ẹ̀yin gan ò ní tán. mọ́mí Hannah Nsu wọ́n ní happy birthday to you sir many happy returns of the day sir long life and prosperity age gracefully in Jesus mighty name amen wọ́n tẹ nǹkan panu sí yín o. mọ́mí Oyèmí Sàlá wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹ rí ọ̀rọ̀ ìtàn ilẹ̀ Yorùbá yẹn olúkúlùkù kàn sọ ìtàn èyí tó bọ́ sí wọn lẹ́nu ni àfi kí àwọn alálẹ̀ gba ilẹ̀ wa fún wa Yorùbá Nation tètè dé o. mọ́mí mo dúpẹ́ Adénúgà Wílà olórúkọ tó wù ní wọ́n ní ibà márìnsàn téèyàn bá ti rìn sàn pẹ̀lú yín ni a gbọ́dọ̀ rìn sàn mọ́ mi ṣùgbọ́n téèyàn bá ti rìn sàn pẹ̀lú yín ẹ mọ́ rìn sàn o. Our people and children need lots of orientation and prayers about what's going on. God bless you and gbogbo ìdílé aláyọ̀ yìí àṣẹ wàá. mọ́mí Christiana Mustapha wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby akú iṣẹ́ ìní Ọlọ́run á máa wà pẹ̀lú yín àmì ẹ̀ ò ní ṣubú láṣẹ tẹ́dùmarè àtẹ̀yìn náà mọ́mí àní ṣubú ẹ pé iṣẹ́ takuntakun mo rá dé orí ọ̀kìn tí ò jọ tẹyẹkẹ́ tẹ́ fi ránṣẹ́ sí a mo rọ́gẹ̀dẹ̀ tẹ́ bóde dajì mo ti gbà á mo rí wáìnì ìtẹ́ bù sínú kọ́ọ̀bù ni mo gbé ń tèmi àyà ló gbàgbọ́ lọ́wọ́ mi yọ yẹ yín mọ́mí kò ní yẹ ẹ lẹ̀. mọ́mí Grace olùṣòtọ́ wọn ní mo kí Obi àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Oòduà káàkiri àgbáyé pé a kú bó ṣe ń lọ nínú ìlú Nàìjíríà nínú ayé Olódùmarè àmúwá borí o a sọ wa àájú aṣẹ́gun lọ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àmì wọn tẹ lọ́ọ̀fù sí a. mọ́mí Fúnmilọ́lá Bello mo jẹ́rìí yín ìyàwó mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa. èmi lẹ́ ń ké sí ibà kọ̀ǹfàmù rẹ̀ kó tó sẹ́ndì rẹ̀ oníbọ̀lá wa ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ajínigbé di tọ́rọ́ fọ́kalẹ̀ báyìí o ilé ìlágbára gbẹnu tán Obi love you too mami. bẹ́ẹ̀ náà ni mọ́mí Grace olùṣòtọ́ wọn ní like father like son what more will you both do more nothing in fact you are going to regret every bit of your action, both yourself and your heartless father who careless about your own people. bá mi òkè ńlá Adédọ̀tún wọ́n ní olùkùnmí Bobby ṣe wà dáadáa bá mi mo wà o ẹlẹ́yà náà wà o ẹlẹ́yà tẹ́mu bẹ́ẹ̀ náà ni wòlíì mọ̀látò náà wà àwọn ìyá wa ẹlẹ́yà tẹ́mu wọn wà dáadáa mo ti dáǹkì tó kà á wọ́n ní pẹ̀lú ọmọ wa ta ní òkè ta ní èjọ wọ́n ní orí lórí kápẹ́ńtà ẹsẹ̀ lẹ́sẹ̀ pánẹ́ bíara bá mi sọ dáa bẹ́ẹ̀ wọ́n ní mo ti mú kòbókò Ismail náà wá kòbókò ọ̀rọ̀ ni ẹ mú wa ò bá mi bọ̀dá Ismail ọ̀fẹ́ gbà ẹ̀ràn ṣe wọ́n ń ta bíọ́bíọ́ ọ̀rọ̀ wa ti bà wọ́n tó change ẹ̀ mọ́ wọ̀rí. bẹ́ẹ̀ náà ni mọ́mí Eunice Falaye wọ́n ní Obi àtàyà kí ló dé tí Nàìjíríà wá di Lions Den kí Olúwa jọ̀wọ́ rántí Oòduà Nation sí rere o ẹ̀yin ọmọ Yorùbá ilé títò lọ Oòduà Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a. mọ́mí Tóyin Lọ́rì pòfẹ́sọ̀ tó sọ̀rọ̀ lánàá wọ́n ní pòfẹ́sọ̀ ìbànújẹ́ lélẹ́yìí kì í ṣe pòfẹ́sọ̀ ayọ̀ rárá ọmọ àlè ló jẹ́ ọmọ àlè ni tó ń sọ wípé wọ́n lè dárí jẹ àwọn agbésùnmọ̀mí tó ń pa àwọn èèyàn ó tún fi sí fúnra rẹ̀ tó ń pa àwọn èèyàn wa wọ́n lè dárí jì wọ́n. mọ́mí Grace olùṣòtọ́ wọ́n ní Isaac Fayose say you are right everyone will feel it but one day Almighty God will set everyone free from your father's bondage. I'm not surprised cause we shouted but our people fail to listen to voice of reckoning. At Michael Junior wọ́n ní èmi ní tí ó yìnyà Michael also known as Hallelujah láti Sùlérè. ẹ wo àwọn tó pa ènìyàn bí ẹni pa ẹran ẹ wo àwọn Fúlàní yẹn bí wọ́n ṣe dàbí wèrè. Nàìjíríà ti wá ti bá wa ẹ̀yin alágbára àgbáyé ẹ gbà wá ẹ má jẹ́ kí wọ́n pa wá tán. Báàmì Adétáyé Adégáyé wọ́n ní Obi àyàfi tí wọ́n bá kó gbogbo àwọn agbésùnmọ̀mí tí wọ́n kó sínú iṣẹ́ ológun kúrò kí àwọn ọmọ ológun tó borí ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ́lẹ̀ òfìà. Báàmì gbogbo ayé ló kí yín kú ọjọ́ bí o àkínlẹ̀ kan sí o báàmì Adétáyé Adégẹyè. At Kenny Boy, one but you, Sheyi, has been failing Nigeria. Why can't you go to the northern people to feed them? Leaving Yoruba people anyway, I don't blame you. As you too marry Igbo woman, you people are the ones selling us. Báàmì Òkèńlá Adédọ̀tún
wọ́n ní Olùkùnmi Bobby ọ̀rọ̀ ṣe yìí ò wọ etí àyàfi kí a rí changes tó máa better condition mẹ̀kúnnù. Appeal court judgment yẹn is not strange as you can't build something on nothing. Ìbàdàn convention ló bury PDP. Ìyẹn ni wípé Wike ló pa PDP ṣùgbọ́n convention Ìbàdàn tán ṣe náà fi gbé PDP sí. Báà mi Fọlọ́runṣọ́ ní mọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àyànfẹ́ gbogbo ọmọ Yorùbá ẹ kó ètò ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé báyìí ní Nàìjíríà gbogbo ìgbésẹ̀ tí Ọlọ́run yóò bá gbé láti pín Nàìjíríà kí Olúwa tètè gbé ní kíákíá wọ́n tẹ love sí àti nǹkan panu. Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Obi and my darling àyà ìbànújẹ́ ńlá ni àwọn ìròyìn wọ̀nyí o kò mú inú mi dùn rárá nígbà tá a wà ní kékeré a máa ń sùn níwájú ìta ilé di ọjọ́ kejì láìsí ewu irú kíní báyìí love from Mama Dollar mọ́ọ̀mí tèmi náà ro àròkàn tí mo rò lánàá tó mú un sọnù mo rí ní tẹ́ fi ránṣẹ́ sí a o. Bẹ́ẹ̀ náà ni Abíọ́dún Òsínnáwó wọ́n ní Obi àtàyà ẹ̀kọ́ ètò ọlọ́run ní tó àyà ìjọba ẹ bá wa béèrè lọ́wọ́ ìjọba billions tí wọ́n ní wípé ejò gbé mi nínú ọ́fíìsì kí ilẹ̀ tó mọ́ àyà ẹ bá wa béèrè sí ejò náà ti pọ owó náà jáde nítorí ebi ń para ìlú ilé aláyọ̀ ẹ bá wa dá sí nítorí ìlú kò fararọ. Mọ́ mi tẹ lọ́ọ̀fù sí a. Bẹ́ẹ̀ náà ni àti Yétúndé Àrẹ̀mú mọ́ mi Yétúndé Àrẹ̀mú cool wọ́n ní Obi ẹ kú iṣẹ́ o adúpẹ́ tí Olúwa ń bá wa ṣe o tí ìyà ńlá bá gbé ni sánlẹ̀ ìyà kékeré a máa gorí ẹni. India tó jẹ́ wípé 1970 to 80s Northern Nigeria ní gbogbo wọn ti ṣiṣẹ́ olùkọ́ àti dókítà abẹ́wà rí báyìí ṣùgbọ́n náà wọ́n advance ju Nàìjíríà lọ bó ti jẹ́ wípé Citadel àti City of Poverty náà sì ni. Ó dẹ̀ já tẹ̀ iwájú ẹja dọ́dọ̀ àtẹ̀mbíjé báyìí mi ní at Ayọ̀ Ọmọ́táyọ̀ Boko Haram Lukarawa and shite will make their way to your family if truly God is Lord. Yes, amen, amen. Báàmí Samuel Olúwaṣẹ́gun wọ́n ní Oòduà nation no going back together we move. Mọ́ọ̀mí Sadé Ìbírónkẹ́ mo mí sí wọ́n ní olórí Sadé Lótò General Bobby Ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ wọ́n ní abẹ gómìnà oníjó láti gbé Mufti Ìwò sínú ọgbà ẹ̀wọ̀n fún ìwà ọ̀daràn tó ń wù nílẹ̀ Yorùbá. Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀tì àti nǹkan panu wọ́n na ìka méjì sókè bíi ti bàbá mi Awólọ́wọ̀. Lẹ́kítọ́rà mi àti Fatima Abubakar mọ́ mi ní ẹ̀ka àárọ̀ ṣàìbá tíkú mi àti kuyù ẹ kú iṣẹ́ ọ̀gá mi Ọlọ́run lọ̀gá wa ẹ kò ní tẹnudó bí ọwọ́ láṣẹ Olúwaláyà àṣẹ ọmọrísítà àtẹ̀tẹ̀ sí àwọn bẹ́ẹ̀ náà ni wọ́n ní chop nọkù ọ̀yà ẹ̀gbọ́n wa. Àyà ti parí ọ̀rọ̀ tó sọ pé ikú lè rẹ̀ ẹ̀ṣẹ̀ Nàìjíríà ti di orílẹ̀-èdè ìbẹ̀rù Olúwa nìkan ló lè gbà wá ibi tí kíní gbédè nù. Mọ́ mi mo padà dọ̀dọ̀ yín o láàfin olórí Sadé Lótò General Bobby Ayọ̀ ní o níbo ni Sátánì of Sokoto wà o à ń wá orí orí tó ń kọ fún ní ìsinú mo gbọ́ kétékété nínú ẹ̀mí. Mọ́mí Ayọ̀ Kọ́pà wọ́n ti dá mọ́mí Abọ́láńlé lóhùn wọ́n ní mọ́mí wa Mama Dollar was Aya not under the umbrella of God when he started his kurukere waka to my window. Ṣé ẹ ti gbọ́ wọn láàyà ló kọjá ayé rẹ̀. When Gen Z flash ọ̀gẹ̀dẹ̀ Aya eyes will turn red yellow and green remember Adam and Eve wọ́n ní kẹ́ kìlọ̀ fún Aya o. So Aya ń dá wá ń yọjú lójú window yín ó dẹ̀ filẹ̀ èmi ń bọ̀ ẹnu ọ̀nà lèmi ó kàn. At unique baby girl wọ́n ní economy látẹ̀yìn wá bẹ́ẹ̀ ni látẹ̀yìn ni kò gbá wájú. At Victoria ọlọ́ba wọ́n ní orí ọmọ Yorùbá tó bá ní ká negotiate ti burú Nigeria will soon happen to him or her kó tiẹ̀ kọ́kọ́ happen to him náà lélẹ̀ tó pera rẹ̀ professor lánàá yẹn. Ó dáwọn ẹ̀ka àwọn padà mo ti ń lóde yẹn wá nǹkan jókòó lé ẹ̀fìdílé nǹkan ní pápá pàláṣẹ wá nǹkan panu tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan tẹ́mọ̀ fi tì sọ̀n gẹ́gẹ́ bí ẹlẹ́rìndòdò tàbí nǹkan olómi ọsàn wọ́n jò ní ṣúgà jò ẹgbẹ́ lemon sí tó bá jómi nìkan ni o bẹ́ẹ̀ náà ni ẹjọ́ lọ́wọ́rọ́ ní ẹmọ́ mú tútù jù o àfi tí òru bá mú lọ́dọ̀ yín wọ́n sì jò tútù jù kó mọ̀ wọ̀ yín o. Bẹ́ẹ̀ náà ni bọ́ọ̀ bá dilẹ̀ kẹ́ ẹ mọ́ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín bó bá dénú yín ni o ìmọ̀ràn yín náà ṣe kókó kó mọ́ ju 5 lines lọ kẹ́ ẹ mọ́ bá wa kọ́ kí àyà lè rí nǹkan lò lọ́la kẹ́ ẹ sì mọ́ bá wa tẹ kíní like tó gbọ́wọ́ sókè yẹn kíní like yẹn ẹ mọ́ tẹ ilé tó doríkodò eré ayé wa ò ní doríkodò láṣẹ Ọlọ́run Èdùmàrè eléyìí tó gbórí sókè torí gbọ́gbọ́gbọ́ lọ́wọ́ yọ jorí oníkẹ́ ẹ mọ́ bá wa tẹ̀ bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ bá wa share ẹ bá wa pín ẹ tún lè clip ẹ lè cut ẹ bá wa pín fáráyé ẹ̀ẹ̀kan ọmọ bó ṣe ń lọ káàkiri àgbáyé ó dáa dúpẹ́ Yorùbá nation no going back ẹ mọ́ dán tí òye lóhùn o ẹ mọ́ dán lóhùn o Ọlọ́run ló mú wa bọ̀ o ènìyàn ló láàpẹ́ o Ọlọ́run ò sì pẹ́ rí olóore àjẹpẹ́ ó dáa kéèyàn pẹ́ dábàá kó pẹ́ ń bẹ̀ ju kó sáré dé àbà lọ kó wá sáré kú ń bẹ̀ náà. Ó dáa alákọ̀ọ́kọ́ nú ìròyìn tòní ẹ ti jókòó déédéé ẹ jẹ́ àyà lọ́dọ̀ bàbá Fádàùnsí ní senate níbi tán ti ń pariwo sókè wípé wọ́n ń wa góòlù ní Zamfara ṣùgbọ́n nígbà tí Buhari wà ń bẹ̀ ó ṣe débi wípé
góòlù yẹn àti value ẹ̀ àti èrè bẹ̀ kò wúlò fún gbogbo Nàìjíríà, ọ̀dọ̀ wọn nìkan ló wúlò fún, nítorí nínú àpò ìṣúra state government ló ń wọ̀ ní Zamfara. Ṣùgbọ́n epo rọ̀bì ní Niger Delta gbogbo Nàìjíríà nínú ẹ wá lára ò ní kan àwọn yẹn, pàápàá jùlọ lórí ìgbésẹ̀ tán náà Senate fẹ́ gbé ní ìsìn tán náà fẹ́ probe wọn bọ́n ṣe ń fún wọn ní contract láti mọ́ sọ pipeline. Èmi ò mọ̀ páwọn kinní náà ń fún ní contract tó sọ gbogbo pipeline tó gbálẹ̀ Yorùbá kọjá àṣàyídòkúbọ̀ wà ń kó náà àwọn tó ń polo náà ń sọ, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ wá ní kán mọ́ probe wọn, inú bí wọn ní ìsìn wọn á probe wọn o. Bó o ní ọmọ Niger Delta ó ṣe wá sílẹ̀ Yorùbá wá mọ́ sọ pipeline, àìmọye pipeline tó gba Ìkòròdú kọjá mẹ́ níbi kan tán lọ filẹ̀ kan hàn mí ńgbà kan mọ́ Ṣàgámù ńgbà tá a sì ń sọ́kù táwọn ọ̀zù Ṣàgámù ẹ̀yìn ó di Ìkòròdú. Gbà tí mo débẹ̀ mo tó mọ̀ pé ibi kì í ṣe Èkó Ogun State rè embassy ìralẹ̀ ẹ̀bẹ̀ òun fúnra ara rẹ̀ Ọ̀yọ́ ló wà torí development ò débẹ̀. Èkó ò gbà pé ọ̀dọ̀ àwọn ni Ogun State náà àwọn tó bá ti múlé sí bọ́dà àwọn máa ń jẹyà lọ́mọdé àjẹyà àníjẹwé ya. Lọ́rọ̀ kan ẹ bá rí àwọn kìíní pipe tó gbàbẹ̀ kọjá abẹ́ ẹlẹ́kọ̀ọ́ ló gbà ó nàró báyìí ni mo ní ọpẹ́lọpẹ́ pé ìran Yorùbá dá àìjalè, ìran Yorùbá dá. Ọ̀dọ̀ wọn máa ń patrol bẹ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn civil defence ńgbà sọ́tì ẹ̀ ti dá civil defence lẹ́gbà náà àwọn kan sáà máa ń patrol ńgbà náà. Ṣùgbọ́n sọ wá ṣe Tòǹpolò ni wọ́n ń sọ pipeline tó gba bí ìkọjá, a gbọ́ pé epo wọn ló gbà fẹ́ kọjá, ṣùgbọ́n sí Tòǹpolò ni wọ́n mọ̀ sọ irú ẹkùn tó lé ó ti dé gbogbo ẹ̀ láàmójútó ẹ kówó wá ìyàtọ̀ ẹni jẹni ẹlẹ́ni ti tó ẹ kówó wá ká lè ká dáàbò bo lẹ̀ Yorùbá. A sì ṣe ju gbogbo ohun tí àwọn Tòǹpolò ń ṣe yẹn tó ráhùn náà ń kówó sápò tí wọ́n ni wọ́n jẹ́ kan rí nǹkan kan tó ń ṣe. Ó dá òun ló dífá tí bàbá ìwà ń sọ wípé kí ló dé tí Buhari ṣe wá burú tó yìí, kí ló dé tẹ̀yìn Haúsá àwọn Fúlàní ṣe rí báyìí náà àwọ̀ ọmọ tí yín ṣùgbọ́n nǹkan ní nǹkan lẹ́fẹ́ máa pín ẹ̀ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu wọn. What we need now is the practical solution to Nigerian economic issues. Number one, here in the 9th Senate, when leader was here, Senator Iroyin Akojopo stood up here. We are talking of illegal mineral mining. Before I come to, it leads to smuggling of illegal mineral to Iran and Iraq, to China. He stood up here. He informed us that Zamfara state government brought a molded gold of 150 billion to Mr. President to be given to Emefiele so that they can deposit it into the account of Zamfara government, not to the central purse. He now asked whether we agree that they can go back to the creek and be stealing their oil. Some of us said, well, since they are doing it in Zamfara, you can go on. So this thing went back to 600 barrels per day before the federal government took a decision to stamp out this thing to raise it to 1.3 million barrels. Now, the military operation is on water. We have stabilized smuggling on that place. What is going on in Zamfara before Nasarawa took over of establishing mining industries is appalling. Zamfara is the richest state in Nigeria. Gold, uranium, silver, lead. Today, there is no single dollar sent into the account of federal government. And we are borrowing money all over the whole world from those people that stole our destiny there. What can you do as Mr. Minister? Sẹ́yìn náà ti gbọ́ gbogbo ohun tó sọ local àti international ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀ n ò tí ì ráyè ká tó parí ètò á sọ̀rọ̀ lórí ẹ̀. Ó dẹ̀ káàbọ̀ padà á pẹ́ díẹ̀ nílé ìgbìmọ̀ asòfin o ká tó wá tún lọ síbòmíì á pẹ́ díẹ̀ nílé ìgbìmọ̀ asòfin ẹjẹ́ wá yà ní House of Rep níbi tá a ti ń bọ́ wọn náà ń propose òfin kan lọ́wọ́ wípé House of Rep proposes 10 million naira fine ẹni tọ́wọ́ bá bà ẹni tí ó bá lùgbàdì òfin yìí tó lọ wà nínú ẹgbẹ́ òṣèlú méjì bíi ti bọ̀dà Wike olóhùn kọ̀ọ̀kan tó bá lọ káwọ́ pé òun sí ẹgbẹ́ méjì mo ní wọ́n fẹ́ fọ́sà gbogbo ọ̀nà náà fẹ́ fi tilẹ̀kùn wọn Peter Obi ó láwọn tó ń fi kíní target torí tí Obi ò bá lọ win ní primaries ní ADC kò ní lè padà sínú ẹgbẹ́ kíní kò ní lè padà bẹ́ẹ̀ àtàwọn míì náà
tán sínú ẹgbẹ́ náà fẹ́ fi ẹ wà nú ẹgbẹ́ yín primaries ẹ wá wo ohun tó máa ṣẹlẹ̀ wọ́n wá finá mọ́ ẹ wá wo ohun tí ó ṣẹlẹ̀ nígbà tó bá fẹ́ ṣe primaries àwọn delegate ẹgbẹ́ ADC tàbí ṣé PDP wà mọ́ ní ADC ní the main opposition báyìí ẹ̀rìn tí ó ṣẹlẹ̀ nú ẹgbẹ́ wọn ẹ jẹ́ àwòrán ṣe lọ́lẹ́ ìgbìmọ̀ asòfin àní pẹ́ rárá. We must guarantee the freedom of association. Is it possible for somebody to go to another political party without my permission to go and register me there, and now turn around to claim that I have registered in 2 political parties? 3 registers or 4 registers where somebody wants to be mischievous is in Party A, Party B, Party C. Yes. What should be his punishment? That is where we are, because it's happening. Mr. Chairman, it's happening. The law want to breach that gap. ó náà lẹ ti gbọ́ yẹn o ṣùgbọ́n Wike bí ẹni pọ́ mọ̀ pọ̀ nọ́mbà wí ó ti dáhùn ó ní gbogbo àwọn tí wọ́n bù ń lọ́jọ́ sí wípé ọ̀yọ́ mandate orin ọ̀yọ́ mandate lòun kọ́ kiri òun wà lẹ́yìn Olódòdè wípé kò tán bí ò tán sọ́pọ̀lọpọ̀ wọn ò ti katapọ́ọ̀tù ní ìsìn mo gbọ́ wípé wọ́n ní Tambuwa náà wọ́n ló ti katapọ́ọ̀tù ní ẹgbẹ́ ADC mo rò pé mo fẹ́ ní APC wọ́n ní ADC lò eléyìí ni ó wàá mú ayà lọ́dọ̀ kan náà àwọn ẹgbẹ́ PDP ó ń jọ bí ẹni wípé ọ̀dọ̀ faction ti Ṣèyí Mákindé lòun wà tó ń kan rí mọ́lẹ̀ wípé bọ́n bá tiẹ̀ parí ìjà táwọn ò lọ ilé ẹjọ́ mọ́ táwọn ò lọ Supreme Court wípé àwọn ò ní gbèsèyìn Olódòdè kí ló dé. Bẹ́ẹ̀ náà láti ń rí àwọn olórí ẹgbẹ́ PDP ní subnational tí mi ti sọ pé Olódòdè làwọn dìbò fún. Wike náà ó tún dára ó tún so ẹgbẹ́ méjì pọ̀ PDP àti APC ó pè wọ́n ní renewed hope family ní Rivers. ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu arákùnrin. Where we are today, it has been a result of weaponization of politics at the extreme, to the extent where we are beginning to glide into a one-party state. And that is so because both the internal factors of the PDP and the external factors that have been there have contributed to taking us to where we are. But so way forward for the PDP is that, so let me realign the 3 things you said so that you see that it will be broadly 2. What Arakwaja did yesterday was to say, and if you read the message he sent out, was to say that the BOT of the party had agreed that reconciliation be pursued. And so in order to show Oberema Fide, which is utmost good faith to that process, there was a need to postpone the national caucus and the BOT, the national caucus, NEC and BOT that was earlier fixed. I mean, because you can't be heading towards the right direction while you're still on the left. So in order to congregate the efforts of the party to make peace, that what will happen is that those organs of the party will not meet again. So that will leave room. What people may not also know is that the BOT yesterday, after the expanded caucus, after the expanded BOT meeting, had a constricted BOT where they had set up a committee to interface with our friends on the other side, so that the party, because the clear thing was the chairman of the Forum of State Chairmen made an appeal on behalf of his colleagues that, look, we know that the battle is here. We know that we don't agree with the Court of Appeal in Abuja, but time is of essence, and we have people who want to contest election, and our people are begging that we take the lifeline offer, the alley offered by the Court of Appeal in Ibadan, wherein the order came in yesterday saying we are joining Synodi for parties to seek rapprochement, to seek reconciliation, so that whatever you guys agree, you can bring back to court and we'll give consent judgment on that. And Abamoro was there speaking. Abamoro and Ogbeni were there speaking for their colleagues in the National Assembly who said, look, we have stood with this party this far. We don't want to leave. Can you give us a platform to stand? And at that point, despite the fact that on Monday, as at the time we finished the judgment in the Court of Appeal, we had issued instructions to our lawyers to file the notice of appeal and the concomitant applications therein. And that was the position. That's the position that has been filed. But the new disposition was that people were speaking to us. Candidates were speaking. Statesmen were speaking. And we said, okay, between Tuesday and Wednesday, a lot of discussions had gone on. And the BOT said, okay, so let's give peace a chance. Let's pursue reconciliation. So the postponement of the meeting by Arakwaja is not divergent from the disposition of the BOT. So that postponement was to show utmost good faith to the process of reconciliation, because you cannot be weaponizing some things while you're de-escalating another. So we had to begin the process of de-escalation in the hope that that can provide a solid basis for the committee that has been set up by the Board of Trustees to interface with the other people, so that as quickly as possible, a resolution can come. That resolution, the underpinning principle of that resolution is the fact that we must have a party called the People's Democratic Party operating as an opposition party, not operating as an appendage
appendage of any other party. Number one. Number two, we must have a party that will be able to float candidates in 2027 at all levels of contest. Those were the two fundamental underpinnings that grounded the decisions. ṣùgbọ́n ó kú nìbọn ró àgbọ̀ síwájú sí bóyá wọn bá Wike ṣe lóòótọ́ àbọ̀ ní ìbá Wike ṣe torí àwọn náà ti ń wá láàfíà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ gbé igbá ìdìbò lábẹ́ àsíá ẹgbẹ́ PDP náà ti ń bẹ àwọn bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ní inú Ṣèyí Mákindé ò dùn nítorí bàlá wọ́n ló ti ń ṣe bálabàlà wọ́n lòun ti ń fààyè gba àlàáfíà mú lálàáfíà dáa wọ́n ní ṣùgbọ́n tó bá fààyè gba àlàáfíà pẹ̀lú Wike wọ́n ní Wike òun ti ń sún síwájú ó ti ń plánù lọ́ntì ẹ̀ wọ́n sì ti ń gbìmọ̀ràn bí wọ́n ṣe máa ṣe primaries at the end of the day wọ́n ní Wike ó káwọ́lẹ̀ gbogbo àwọn tiẹ̀ tó bá àwọn náà wà ní aim of affairs ní PDP wọ́n náà máa káwọ́lẹ̀ fọlọ́dọ̀ọ́dẹ ni àwọn eléyìí tán wá náà fẹ́ bá ṣe peace pọ̀ sẹ́yìn náà máa káwọ́lẹ̀ fọlọ́dọ̀ọ́dẹ ni sẹ́yìn náà mú Mike ẹ kọrin on your mandate we shall stand. But you see, when you've come to a point where even they themselves have realized that if we do not take the alley that has been given by the Court of Appeal in Ibadan to get back to the expressway of becoming a party, that would amount to a mutually assured destruction. Everyone is clear about that. It's an incontrovertible fact. Now, but the issue is this, that and which is why we are beginning to de-escalate to allow. I mean, they can issue notices of convention and all that. Those are just, it's just like the ceasefire between Russia and Ukraine, where parties are still trying to say, oh, what can we pick before we get to the ceasefire and the negotiations? But what I can assure is that the committees that have been set up to negotiate would negotiate to ensure, I mean, the principle of political party administration is that there are characteristics of a party in government and there are characteristics of a party in opposition. So I can assure you, again, that people have voiced their individual disposition and tendency about who they would support. Ordinarily would amount to anti-party. But I mean, when they go to vote, like my brother Hashim said yesterday, that everyone has a vote. When they go to vote, sometimes people in PDP don't vote for PDP, people in other parties vote, and at the end you find that. So we are going to manage those tendencies to the extent that it becomes their individual disposition, not a collective position. Now, the principle that will guide that discussion is the principle of the fact that you cannot bring a minority opinion and impose on the majority. Majority of the members of this party understand the fact that we are an opposition and we are not an appendage of another party. And so by the time we get to elections and election fever comes, a lot of things will change. By the time the wind of election comes, you know, the backside of the hand will be exposed. And so, but going forward is the fact that we must avert this mutually assured destruction, which is why at the beginning, if you recall, Dr. Abate, I said that the judicialization of politics will lead to the politicization of the judiciary. And that immediately this happens, the water, the stream of the judiciary will be contaminated by the flowing depths of politics. I mean, we said so, that look at now, at the end, we are coming to sit to talk. The people who went to the Federal High Court did not explore this approach of discussion. But now we have gone to the courts, they went to the Federal High Court, we went to the Court of Appeal, now we have appealed to the Supreme Court. Now finally we are ended up sitting down to talk. There's a very thin line between hope and delusion. Hope we're not crossing that line because the opposition part, the other factional part, believes in outright second term for President Tinubu. And you are saying that you want a viable candidate. You might not get a viable candidate. They've gone one step further to say they're going to push for a primaries. They'll look at the primaries, they'll do it, and they'll keep you guys out of it. And that's why, if you're reconciling, are all of you not going to endorse President Tinubu for a second term? And that's why I say, it's as if there's a thin line between hope and delusion. It's as if you guys you're crossing that line between hope and delusion as we speak. Oh, clearly. Okay, Rufi, truth is that both hope and delusion are human emotions. And at the end of the day, it's the result that determines which was hope and which was delusion. And when you're heading against, there are times when it looks as if you're getting to a point where you find water on the road, which becomes a mirage, only for you to get there and discover that there was no water. It was actually the reflection of elemental forces on the road. So I can assure you that we will not endorse the president. I mean, you see, what we are doing now is when you are a leader, you are listening to the people you are leading. In the circumstance that we are delegates of power, and we are listening to the delegators who delegated the power to us to act. And at this point, the delegates of power have said, look, can we at least get to the table? It is not a must that every reconciliation that starts will end in the way, I mean, when parties come to the table, all of you are aware, you come with your zone of possible agreement, you come with your irreducible minimums. And one of the irreducible minimums that, I mean, Governor Babajang was
was there yesterday, Jerry Ghana people, and the complete agreement is that, look, we have found ourselves here by both external and internal factors. In going forward, if there must be peace, one of the terms of the agreement we are going to take will be that we will field candidates at all points. And about presidential candidature, we will provide a viable candidate. And you see, there are things you preempt and you place those things on the table. By the time the game starts, there's this war statement that no war survives, no plan of war survives the first bullet. But the idea is that if you fail to plan, you also will begin to lose. So we are going with an open mind for reconciliation, but that reconciliation must keep us as an opposition party. Yes, ó dá ẹ káàbọ̀ padà ní pé rárá ẹjẹ́ wá sáré dé ọ̀dọ̀ olódòdẹ gbogbo tó lódòdẹ sọ pàápàá jùlọ lórí wípé ẹni tó bá wà ní winning team pé ó ń láyọ̀ rẹ̀ mọ́ kún jù àwọn òsèyìn àwọn òsè opposition àwọn ò ní kí tèèyàn kan bàjẹ́ ṣùgbọ́n Peter wọn ò sì dà làwọn bá kiri ṣùgbọ́n ẹjẹ́ ká tó gbọ́rọ̀ lẹ́nu wọn ẹjẹ́ kọ́kọ́ yà ní irọ́ ẹjẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn náà ká tó lọ gbọ́ bí wọ́n ṣe ń palẹ̀ mọ́ dè wọ́n fún state visit tán fẹ́ lọ fún ní ìlú ọba. I'm glad we are all Democrats. And we all subscribe to this democracy voluntarily, willingly. And we've been at it selflessly in the last 26 years. Some of us are bruises of it, struggling for it. We went to detention, we protested, we had street hungers, we went on exile and all of that. We formed Nadeco. We got here. I followed the leadership destiny that God has done and chosen for me. There's no doubt about that. I'm a die-hard Democrat. And I follow that belief wholeheartedly, committed to united country, Nigeria. That principle and that philosophy will live and die with me. I'm glad I had you as IPAC chairman. Like I started, we're all Democrats, voluntary, party alliances, party ideology or no ideology, party vote, party platform, in whichever form. It's voluntary. Be persecuted for it. So no threat from any Democrat. The rule of law must prevail in any democracy. There is a rule of law. Majority. We have their say and their way. A minority, we have their say and might not have their way. And that is the sweetness, the essence of democracy. Argue, debate it intellectually, interrogate each other honestly and sincerely. But we are committed to the same thing, peace and stability of the country, and we adhere to it. I'm a registered voter. I'm on the same platform with you or not. I'm going to stick to my platform. When it was against me, years past, I told the line. I was in opposition without a threat to any human being except military junta. And I want democracy. And since democracy started, there's a fundamental voluntariness that is enshrined in this. And I am extremely glad to listen to you. But there's little that I can do. We subscribe to the same thing, the same period. We are guided by the same law, no difference. That I signed the Electoral Act. I have no choice. I don't want to throw the country into turmoil of argument of nothing. There is an overwhelming majority by the National Assembly that passed the law. If I have serious question or reservation about it, I will have raised it. But I have not. I have submitted myself
to the principle of rule of law, democracy. I signed. The rest is history. We meet at the polls. The game is sweet. Only when you are winning. Oh, it's all right. We must accommodate one another. We must help one another. We must strengthen the platform. But democracy, is it? Yes. There must be peace, stability, and commitment to rule of law. Thank you very much. Mo fọ́ o ààrẹ olódòdó gbèsè ràn yẹn o ó kẹ́ pé nínú ọ̀rọ̀ wọn tó pọ̀ tí wọ́n sọ dàálẹ̀ àwọn èèyàn pàtẹ́wọ́ bẹ́ẹ̀ náà ni èmi náà mo gbé sàdánkátà fún wọn ṣùgbọ́n kátà wá sọ tó kàn wá náà ni wípé àwọn live and die with one Nigeria. Ibi tí mo ti fẹ́ mọ̀ ṣàròyé wípé sí ààrẹ olódòdó sì mọ̀ nǹkan sọ sáàrẹ olódòdó sì ní ìfọkànsìn ọmọ Yorùbá ṣé ààrẹ olódòdó sì ní ìwòye fún ọjọ́ ọ̀la ọmọ Yorùbá táwọn ọmọ wọn náà tànjọ́ ọmọ Yorùbá tọmọ ọmọ tán ṣe ń ṣe báyìí sọ̀rọ̀ àyà ló wá ṣe báyìí fún pé kí ni mo expect kan sọ lójú ayé mo ní wo mọ́ encourage mi mọ́ ó ní kí ni mo expect kan sọ lójú gbangba gbogbo ayé ló ń kẹnu bò wọ́n ti ń sọ wípé Yorùbá nìkan náà ń sáf náà ń sá pé oníkùn ló mọ̀ọ́ka ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀ aláǹgbá ló dákun délẹ̀ àmì ìtinú oòrùn pé ká mọ̀ wò pé àdán wa ó dorí kodò àmọ́ wò sí ẹyẹ wọn. Kódà náà lọ sí pẹ́ lẹ́nu wọn yẹn ẹ káàbọ̀ padà o ọ̀rọ̀ wọn dá sáká àwọn náà ń sọ̀rọ̀ ẹ ti mọ̀ pé inú wọn ń dùn àwọn náà sì ti ń gbáradì láti lọ sí State House ní Britain wọ́n ní Britain will impose airspace restriction gbogbo bọ́n ṣe ń gbáradì lẹ̀ ní Britain ti ń sọ fún wa báyìí o ìwọ tó bá fẹ́ fly lọ́jọ́ yẹn tètè lọ wo déètì kó lọ wo tíkẹ́ẹ̀tì rẹ o wọ́n ní wọ́n máa restrict airspace o mo nítorí olódòdó wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní and deploy armed police officers in Windsor next week as Windsor àdúgbò kan nù armed police officer náà máa deploy kì í sáwọn onípòǹpò Nàìjíríà nìkan Nàìjíríà náà ti ń fi pòǹpò ṣèbọn o àwọn lọ́jọ́ yẹn náà máa di àmọ́ra ogun wọ̀ láwọn ọlọ́pàá torí wọ́n retí ààrẹ olódòdó tí King Charles III tán fẹ́ host wọ́n ní Tinubu is expected to begin the visit in the company of his wife Olúrẹ̀mí Tinubu on the Wednesday March 18 with a reception at Windsor Castle. Thames Valley Police in a statement on his website on Wednesday said it is working with the Royal Bureau of Windsor and Maidshead. Mommy, Canada, Mommy, Stella Odile. The Royal Household and other security USA ni Mommy Stella Odile wà kìí ṣe UK wà bí. The first set airspace restriction over Windsor. Kásù wọ́n ṣàṣọ owó ẹ̀ pé àwọn tí ń gbáradì ó bẹ́ẹ̀ náà lárí níbi tí King Charles III tí wọ́n ti ní wọ́n host àwọn ọmọ Nàìjíríà kan wọ́n mọ̀ náà ṣe jollof rice ń bẹ̀ wọ́n ní with jollof rice and music by Dele Sosimi and the Afrobeat Orchestra. It was a wonderful evening. Thank you to everyone who joined us, the royal family said. King Charles rèé o pẹ̀lú members of the Nigerian diaspora nígbà tí wọ́n rí visit King Charles wípé eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀ pé àwọn kọ́kọ́ fẹ́ tẹ́lẹ̀ dé ààrẹ olódòdó tí ń bọ̀ ni. bẹ́ẹ̀ náà láwájọ́ wọ́n ní Tinubu state visit to Britain wọ́n ní the first by a Nigerian leader in 37 years. The reception held at undisclosed royal venue featured jollof rice ìyẹn àwọn ọmọ Nàìjíríà tán gbà lálejò in 37 years àti ìrí ààrẹ kankan kó lọ sí ìlú òyìnbó. Igbó ní mama ṣàlékú náà ǹjẹ́ ò ti máa tó how many years ìsìn náà so ààrẹ kankan ọmọ Nàìjíríà ò tí ì lọ sí UK for state visit. Ó dáa o yóò sojú wa kò ní sẹ́yìn wa àmọ́ bóyá bẹ́ẹ̀ nìkan láàrin olódòdó ń lọ àbí wọ́n gbàbẹ̀ tún yà síbù míì àmọ́ àjọ lẹ́nu sòrẹ̀ ló mọ̀ ní wọn. ẹ jẹ́ àpò bẹ́ẹ̀ ààrẹ tí mo ròyìn wá nínú abala àfipàkà ṣe ń sáré jù sí ẹ jẹ́ ń sáré jù sí ẹ rántí pa mú ìròyìn kan wá fún yín níbi tí àwọn ọmọ school àwọn nursing school tán ti ń ṣe protest pé bó ní owó school 90k tẹ́ wá sọ di 580,000 máwọn lọ́wọ́ kí ló dé ẹ fẹ́ pa wọ́n ní àwọn ọ̀gá school yẹn ti dáhùn wọ́n ní reality ni wọ́n ní àwọn túnú ẹ̀ sókè nítorí reality ni what is obtainable in the market pé owó àwọn ló kéré jù pẹ̀lú 580 yẹn múlẹ̀ tún jáde wá ń sọ fún wa ó yẹ kán sọ̀kò ìpè fún yín ni irú reality wo nìyẹn láti 90,000 ẹ jẹ́ àgbọ̀ bó ṣe sọ oòrùn létí tèmi ó níbọ́dí odò ọ̀rọ̀ rẹ̀ níbọ́dí odò.
what we were running before was the RNRM program, that is the basic nursing program. But recently, we moved to the ND program as stipulated by the Nigerian Nursing and Midwifery Council. So we are now running ND HND program. Now, we have two sets of students, the basic nursing and basic midwifery students, and then we have the ND and HND students. People that we are paying the 90,000 are the basic nursing and basic midwifery students. But the ND and HND students, their fees, they have paid the fees. They don't have issues. People that have issues are people who have been paying the 90,000, and they are from, you have the 2023 sets, 2023 4 sets. They are exiting. The nursing and midwifery council is exiting the program, the basic program. But the students are there, so they are on the exit program. So at the end of the day, we won't be having basic nursing and basic midwifery students. We'll just be ND and HND students. Now, the basic nursing and basic midwifery students have been paying the 90,000 since the school commenced. In fact, we've not reviewed our fees for up to 20 years. In fact, since we started this, we've not reviewed the fees. Okay, so that fee has been paid like that. Now, what the board did was to adjust the fees to come up to the current reality. Even with the 508,000, our fee remains the lowest in the region. You can find out. I can give you the comparative figures. sẹ́yìn náà gbọ́bọ̀n ọmọ nàìjíríà ṣe ń sọ̀rọ̀ àwọn olórí ẹ rí pé kì í ṣe àwọn olórí yín at that highest hierarchy nìkan ni wọ́n fọ́ fún gbé mu àwọn eléyìí tí wọ́n kàn jò lórí school bóyá HOD ni ó ló wá sí báyìí sọ̀rọ̀ láti 90,000 tí wọ́n bá jẹ́ òbí tó ò sí nípò tó wà ẹ̀ sí o lè san 90,000 almost times 6 ojú times 6 lọ torí times 6 is 560 ẹ wá gbé sí 580 620%. Ẹ̀dẹ̀ gbé náà ó dẹ̀ fọ́gádà. Ìkà làwọn èèyàn ẹjá kún bẹ́ẹ̀ já sáré yà lọ́dọ̀ wà dáadáa torí ọ̀rọ̀ Iran láàfin parí gbogbo rẹ̀ ẹjá yà lọ́dọ̀ wà dáadáa tó ń ṣe àtẹnumọ́ lórí ọ̀rọ̀ ti 210 trillion. Mo ní ṣé wà dáadáa nìkan ló wà nílé ìgbìmọ̀ asòfin ni àwọn yòókù ò fẹnu sí ni owó ìka wà dáadáa lára ẹ bá ń tẹ̀sí ẹjá tó gbà tó tónu tó ṣe torí àwọn ò fẹ́ lò tẹ́lẹ̀ kó wọ́n dàbí àtúnwé asán ṣùgbọ́n wọ́n ní sọ àtẹnumọ́ràn kì í jóná ló fọ̀rọ̀ ìṣe. If NNPC says or said, now if we are referring to the audited financial statement, it expended 103 trillion, justify the expenditure. As far as the literature contained in the audited financial statement, NNPC only said this 103 liability figure was covered by 3 items: retention fee, legal fee, and audit fee. That's all is contained in the audited financial statement. And in our, in conducting the investigation or the scrutiny, we sent 19 questions to NNPC. We're only talking about 2 or 3. Other questions and the answers they gave are all there. We're keeping them, we have them in stock against their appearance. No, but let's get enough clarity on this. When they say retention fee, legal fee, and audit fee, did you bother to find out what are the components of this so that we can have a specific clarity on this? Of the legal retention and the audit fee? The component as to figures? The figures. No figure was attached to any of the items. Okay, let's see. For clarification's sake and to remove any confusion about this, so that we know what we're actually dealing with, help us understand what exactly the money represents. Are we talking about missing funds, unreconciled accounts, or accounting discrepancies? And secondly, there was a report that the president has been invited as the Minister of Petroleum Resources to give account. Can you confirm this? Sorry? That the president was invited? Was invited. By who? It's in the papers that he was in. No, that's why I'm asking you to confirm whether this is true. It is not true. If okay, and the president should be commended for what he has done so far. He came in and effected changes in the structure of NNPC, and the last action he did, which is quite commendable, is the executive order that he gave. So there's nothing to do with the president, Bola Ahmed Tinubu. As far as the Nigerian oil sector is concerned, President Bola Ahmed Tinubu deserves commendation. And 2, what we are saying is these figures are not accounted for, they are unaccounted for. And that's why we are calling, because the present management hasn't really been able to give satisfactory response to our questions.
Senator Wadada, if I may come in at this point, I think your work in trying to create accountability where public accounts are concerned is very commendable. You've been on this for about 9 months now, and since then we've seen the current GCO of NNPC, Engineer Bayo Ojulari, come to answer some questions. We've seen the CFO answer some questions as well. You've now summoned Mele Kyari, who is the former GCO of NNPC, to also come and answer questions. But I just want to continue from where my colleague, Dr. Constance, left off, which is that the question mark here is that this period, initially, you're looking for accountability from somebody who was not at the head of the organization when this happened, which is Bayo Ojulari. So he is excused from the process. Mele Kyari was head of the organization. But the Minister of Petroleum oversaw, 2 of these leadership tenures consistently. Now, of course, we know how things work. It may not be easy, and the president doesn't have time to come and shed clarity on these books. But do you think, for the interest of your work and to make your work easier, is it time to separate the presidency from the Ministry of Petroleum so that you can have a Minister of Petroleum who's very accessible and can be coming to all these committees and answering questions 100 times over if necessary? That has. Ẹgbọ́n ǹjẹ́ kò tí ì tó àkó báyìí kí wọ́n yọ ipò kúrò náà lè kí á mọ̀ àbí bó ni pírẹsidẹ́ǹtì ó sì máa jẹ́ Minister of Petroleum àti ẹ̀gbọ́n ti Buhari tó ti bá tiẹ̀ lọ. Bírú eléyìí bá tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà táàrí olódòdó bá kú lórí oyè ńkọ́. Àti wípé tí tó bá tiẹ̀ ní ìdí wọn láti wá jẹ́jọ́ ní ìsìn tí nǹkan kan ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba wọn tó ní í ṣe pẹ̀lú petroleum, sáàrí olódòdó ó ráàyè. Ṣé wọ́n tiẹ̀ lè probe àrí olódòdó sán lè sàn mọ́ọ̀nù wọn nítorí immunity tán ní? Wọ́n ti ń bẹ́rí fún wọn bí. Ṣùgbọ́n nǹkan kan táwọn ìwà ń béèrè ni wípé ó ti tó àkó kọ́ ọmọ Nàìjíríà náà béèrè fún wípé kán yọ ipò kúrò ní àlìkámọ̀ kán jẹ́ kí Minister of Petroleum gangan wà yàtọ̀ sólódòdó. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti 5.8 billion naira tán ni wọ́n ná tí wọ́n fi ṣéǹjì orúkọ NNPC sí NNPCL tán kàn fi L sí wípé wọ́n tún ti wá gbé update wà báwọn. Wọ́n sọ wípé yìí ṣe pọ́n kàn fi ṣe change of name nìkan pé àwọn ṣe billboard káàkiri gbogbo Nàìjíríà kí gbogbo ayé lè mọ̀ wípé àwọn ti fi PC sẹ́yìn orúkọ PL sẹ́yìn orúkọ NNPC o, àwọn ti yàtọ̀ o, wọ́n ṣe billboard, wọ́n ṣe newspaper, wọ́n lọ sí media houses, wọ́n ṣe wípé wọ́n ti fẹ́ mọ̀ justify 5.8 billion naira. Wọ́n ti ẹ̀gbọ́n yẹn ṣùgbọ́n 210 trillion naira yẹn àwọn ò ní mójú kò ń bẹ̀. I got a communication which has gone viral in the social media by one Kingsley Adegbite, who said that the figure 5.8 billion represents rebranding, logo, and billboards put across the country. That is not contained in the audited financial statement, but we take it as it is for better understanding of what the situation is. Can he tell us how much of that 5.8 billion was for rebranding, the figure for logo, and the figure for billboards around the country, and the various positions where the billboards were mounted? Can he tell us that? Because he seems to know what NNPC put together much more than what the external auditors of NNPC put together, than he knows better than the external auditors that put this together. Because what they put as contained in the audited financial statement is just a straight line. The change of name from NNPC to NNPCL. So 5.8 billion, as far as the literature of the audited financial statement is concerned, was paid to just add L. But he is now talking about it covers rebranding, it covers logo, it covers billboards across the country. We take it for the purpose of better understanding of what the situation is by the Nigerian public. We take it. Let him. We are going to extend invitation to him alongside to come and speak to us. It's a Nigerian. Well, this thing is in the public domain for Nigerians to understand the issues at stake. So he will come. Let him come and tell us what amount was for logo, what amount was for rebranding, what amount was for billboards across the country. Otherwise, as far as my understanding of the situation is, from the literature of what went viral from him, I think he must be doing a paid job. Lọ́dọ̀ tèmi mo lérò wípé ọ́dítọ̀ ti rúgi oyin wọ́n sì ní àwọn asọ̀mọ̀gbé wọn àwọn
akígbémọ́rù wọn náà wọ́n sọ káàkiri lórí àgbàgbé wípé síbi téèyàn bá máa change orúkọ èèyàn change logo èèyàn change gbogbo ẹ̀ ó ní ó dá àwọn gbà ó ní ṣùgbọ́n ara ibòmíì tó tún ti kówó jẹ wọ́n fi subsidy kówó jẹ ó ní ẹ̀ka kan wà tó ń pè ní naptip yóò sọ nísìn ó nígbà tán pé Báyọ̀ Ojúlárí ó ní Báyọ̀ Ojúlárí sọ wípé ara division àwọn ni bíi department NNPC kí ló wá dé tí napip tí wọ́n ń charge subsidy lórí petrol crude oil tí wọ́n produce tó sì jẹ́ wípé wọ́n wá àwọn declare profit tí ẹni tó jẹ́ mother company lábẹ́ ibi tán ti jẹ́ division bí ìgbà téèyàn wà lábẹ́ umbrella tí umbrella lose ṣùgbọ́n tẹ́ni tó wà lábẹ́ rẹ̀ gain kí ló dé tí napip tí àwọn declare profit ṣùgbọ́n tí odidi NNPC tó jẹ́ ìyáláyà naptip tí naptip kan jẹ́ department kan lábẹ́ NNPC tán wà ń declare loss. NAPIMS, let me start with NAPIMS in this regard. NAPIMS charged from crude oil revenue, charged subsidy on crude oil revenue. And then while NNPC, within the same period, charged subsidy on other petroleum products revenue. Meanwhile, NAPIMS doesn't produce crude oil. NAPIMS is just an administrative arm to oversee, administer, and manage the oil and gas sector investment of the Federation in offshore. So how could it charge subsidy on what it does not produce? Secondly, NAPIMS, when Bayo Ojulari and members of his own team appeared before the committee, they did say that NAPIMS is a division of NNPC. And a division cannot be maintaining an autonomous financial books or accounting books independent of the mother company. And to further buttress the suspected shenanigans, that is why over the period NNPC has been declaring losses while NAPIMS declares profit. So if the books have been married, which ideally that is what should have been done over the period, since it is a division of NNPC. So in putting together the financial records of NNPC, whatever transpired financially in NAPIMS should have been married with that of NNPC. Senator, this is a very serious allegation, and it's further will set the record straight by inviting other parties too that you've listed, the former group CEO of NNPCL, Mr. Mele Kyari, and the current CEO, Mr. Bayo Ojulari. Exactly, kán mójú ajé kò ní sọ àwọn méjèèjì tó ń sọ oríṣiríṣi Bayo Ojulari ti sọ wípé naptip division ní lábẹ́ NNPC kí Mele Kyari wá sọ tiẹ̀ bóun ni naptip ṣe jẹ́ nígbà tó ń jó lórí. Abirú àwàdà wo náà ń ṣe àwàdà akọ irú gbogbo arúmọjẹ wo náà fi ń rú gbogbo Nàìjíríà lójú yìí. Of Nigeria, whoever is found wanting under Asiwaju Bola Ahmed Tinubu, I am pretty sure and convinced that the needful will be done, and that's why we're calling them. Maybe we are politicians, and so we do not understand accounting. They could come when they come. They make it clearer for us. But for the record, that committee, as far as the membership is concerned, is not a wish-away committee. I have 4 solid chartered accountants on that committee. And one of them was one-time accountant general of the Federation and a 2-time governor of the state, Gombe State, Senator Ibrahim Ngombo. Now looks. We have to exhaust all means. How come nobody is asking, even if whoever looks at it or limits it to the physical environment, that is budget cycles of Nigeria, how come nobody is asking, how can NNPC alone says it expended 103 trillion. This 103 trillion, I repeat, wasn't manufactured by this committee. It is contained in the audited financial statement of NNPC. So that means... So why not call EFCC? No. How do we just call NNPC? I mean, EFCC had appeared on 3 occasions of this hearing. We invited EFCC, we invited ICPC. They all attended. Now we have to exhaust. That's why we're calling the former management. We call the former management to be led by Bayo Ojulari. By the time we listen to them, maybe they may educate us enough to take us from our domain, maybe if I may use that word, political domain to accounting domain.
educate us and we get them cleared. Otherwise, it will get there. At the end of the day, the Senate Public Accounts Committee will put up its report to the relevant agencies. All right, Senator, quickly, one last question. What timeline has the Senate set to conclude this probe? Well, 2 days ago, we sent out the letter of invitations to Mele Kyari, Umar Ajia, and Balawunti via Bayo Ojulari to appear on the 15th of April. So it is after the first appearance, and whatever transpires at that appearance will be a major determinant to when the investigation will be concluded. Ọ̀gá o, gbogbo question yìí ó ṣà ń gbọ́ ọ̀tún yọ gbòsì yọ tá a rò pé bóyá tó ti sọ tẹ́lẹ̀ ni ó tún sọ ẹ̀rí pé ó tún sọ nǹkan tuntun pàápàá jù ló ń tẹnu mọ́ ó sì ti wá fi dára lójú báyìí wípé April 15 ní ti kọ lẹ́tà sí Ọ̀gbẹ́ni Mele Kyari àwọn ò sì fẹ́ kó dá wa kẹ́rù mọ́ bá pé kó kọ̀wọ́rìn pẹ̀lú àwọn tó wà ń bẹ̀ ní ìsìn nígbò jẹ́ pé ẹni tó wà ń bẹ̀ ní ìsìn náà ọwọ́ rẹ̀ ló ti gba post yóò sì ti brief ẹ gbogbo ohun tó fi ilẹ̀ pé kànjọ wá rojọ́ níwájú àwọn kan wá convince àwọn ọmọ Nàìjíríà ó dá mọ̀jà Túndé ìnàpẹ̀nu lórí ọ̀rọ̀ rẹ̀ màá mọ̀ retí a fi déètì yẹn sọ́kàn retí ìkẹ́ lórí almanac yín lórí kàlẹ́ndà yín ní jẹ́bẹ̀ ṣùgbọ́n nǹkan kan tí mo tún wá ń rò tọ́gbẹ̀ni ìsọ̀ka tó mọ̀ lọ náà ni wípé how come tá a ronú wípé gbogbo owó yìí all together 210 trillion naira ọdún mẹ́rin ni o ló fi sọnù 2017 2018 2019 2020 bọ́jẹ̀tì ọdún mẹ́rin gbà náà lábẹ́ ìṣèjọba Buhari tán bá pa bọ́jẹ̀tì ọdún mẹ́rin papọ̀ kó mọ́ tó 210 trillion ṣé n tá à ń sọ ni wípé NNPC bọ́jẹ̀tì wọn pọ̀ ju ti odidi Nàìjíríà lọ. Bọ́jẹ̀tì Nàìjíríà fún 2017 ó jẹ́ 7.4 trillion. Fún 2018 ó jẹ́ 9.12 trillion. Fún 2019 ó padà sí 8.83 trillion. Fún 2020 ó padà sí 10.5 trillion. Tá a bá ro gbogbo ẹ̀ pọ̀ gbogbo bọ́jẹ̀tì ọdún mẹ́rẹ̀ẹ̀rin kò tiẹ̀ wọ 100 trillion. Kò tiẹ̀ dídádì mi ò rò pé wọ 50 trillion. Kò wọ 50 trillion gan débi pé yóò wọ 60 débi pé yóò wọ 70 káwá ń sọ̀rọ̀ 210 trillion. Níbo ni NNPC ti rí owó ìṣìwọlẹ̀ àwọn èèyàn ò sì sọ̀rọ̀ bọ̀bọ̀ ìgbìyànjú òun nìkan ní sọ̀rọ̀ àpábí ògán kò ká lára tó yìí. Ó rẹ̀ káàbọ̀ padà ìròyìn mẹ́ta náà ló kù wá kàn mú pápá àpàní ẹ jẹ́ á sáré lọ sí ọ̀dọ̀ arábìnrin Tracy ìyẹn Ohiri tí ó fẹ̀sùn kan David Umahi àfi bá a ṣe gbọ́ tó sọ wípé ó ti pẹ̀yìndà ó ti kọ́rọ̀ rẹ̀ jẹ́ ó ní àwọn fámílì òun ó ní wọ́n ti advice òun kó òun rè kó ọ̀rọ̀ òun jẹ́ ó ṣe rọ́ ló wá ń pa ní sán fagídí mọ́ ní sán ẹ̀fọ́ọ̀sì rẹ ní ṣùgbọ́n òun fúnra rẹ̀ ló jáde tó wá sọ̀rọ̀ kí wá sóun nìkan òun àti máànù tó ní òun àti Umahi jọ lọ skul àwọn méjèèjì ló jọ tender apology ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ ká wá gbọ́n tí sòwò rẹ̀ sọ. Good day, Nigerians. After proper consultation with my family, friends and legal team, and a painstaking review of events of the past weeks, I have come to the conclusion that it's important we give peace a chance. I admit that Engineer Deacon David Umahi, the former governor of the Ebonyi State and the current Minister of Works, did not inform me that what happened to the Neyland engineers would happen to me if I visit Ebonyi State. I do not know the Neyland engineers except what I read about them on the internet and what I heard from people. I apologize to Engineer Deacon David Umahi for the embarrassment this allegation may have caused him and his family. I sincerely apologize to his family, to my own family, friends, and everyone who felt hurt and embarrassed with what happened. I never said Engineer Deacon David Umahi tied towel to meet me in a hotel room. I apologize if the allegations have been magnified and taken out of context. My family and I have decided to move on and face our lives and business. And we want everyone to respect this decision. Orí ẹ burú mo sorry láti sọ ẹ mọ́ bínú. Ẹ rí pé wọ́n lọ́wọ́ bá irú ayé wíwú àwọn èèyàn wá wo lélẹ̀ Nàìjíríà yìí
kán mọ̀ dá sọ̀rọ̀ rẹ̀ mọ́nu náà tó gbìyànjú fún tán dìde fún Sowore ní dọ́gbọ́n paroko sí bó ti yẹ pé Sowore náà sọ̀rọ̀ ìwáṣọ nìkan amúmọ̀ nǹkan náà wà fún yín tó náà ní òun àti David jọ lọ school ni oh my God wẹnu. àwọn èèyàn ní integrity Nàìjíríà àwọn ẹgbàgbé irú eléyìí gan tiẹ̀ máa burú ju tàwọn politician lọ tẹ́ ẹ bá sì rí gbogbo fídíò tó fi síta lọ́jọ́ sí pẹ̀lẹ́rì àwọn tó bá ya picture ọ̀pọ̀lọpọ̀ wọn pátápátá porogodo politician nìyẹn ṣé àmọ̀pọ̀ tó allege ó accuse kínní náà minister of aviation ìyẹn Keyamo ó accuse ẹ̀ náà kò gbowó lọ́wọ́ kò bó ń ṣẹjọ́ onírọ̀ ayé àtọ̀run lélẹ̀ kò lè rí lé. Public apology to Senator Engineer David Umahi, Honorable Minister of Works. I am Chief Obinna Udenkama, who made a derogatory post video that has been trending over the malicious outburst I made against my leader out of anger and frustration. My leader, most distinguished Senator Engineer David Umahi. I wish to clarify that the Honorable Minister is not owing me directly. I hereby wish to apologize publicly and to ask His Excellency Senator Dave Umahi to forgive me. I plead never to do that again. Ẹ̀mí inú mi ṣépè fún ọ. Ẹ̀mí inú mi ó ṣépè fún ọ. Lọ́jọ́ wo sọ́jọ́ wo? Ọ̀rọ̀ Nàìjíríà ò ṣe é dá sí àtàwọn èèyàn inú rẹ̀ o. Ọlọ́run ọba mọ̀. Ọ̀rọ̀ Nàìjíríà kéèyàn wá rè gbé ọ̀rọ̀ àwọn eléyìí sórí. Ẹ wo Sowore bó ṣe gbé ọ̀rọ̀ wọn sórí. Ṣé àmọ́ wípé wọ́n lè fi kó bá Sowore tí David bá fẹ́ mọ́ fa wàhálà wípé àwọn tó ń gbèjà ní ìsìn wọ́n ti pẹ̀yìn dà wọ́n ti ní kò rí bẹ́ẹ̀ ó sì ti pè ń lórúkọ ó ti pè ń lólè ó ti pè ń ní oríṣiríṣi orúkọ ó yá lórí irọ́ wọ́n lè fi mú un tá à ń sọ fún Sowore náà rè wọ́n lè fi mú àwọn tó sì ṣẹ̀ ní ìsìn wọ́n ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tójoojúmọ́ ni mọ̀mọ́ rántí ọ̀rọ̀ brọ́dà mi ta lọ lọ́hùn nígbà tó padà dé tọ́lọ́hún yọ lọ́wọ́ àwọn ará bíi ó ní gbogbo ọ̀rọ̀ àwọn tó ń kóòtì lórí afẹ́fẹ́ tó ń kóòtì ọ̀rọ̀ wọn pé báyìí ni àáfàá kan tí wọ́n ṣe kinní sórí báyìí mo ti gbàgbé orúkọ àáfàá yẹn àwọn kan sọ báyìí wọ́n ló ṣe kinní kan fún yọ lọ́sùn wọ́n ló ṣe kinní nígbà táwọn yẹn bóyá kan nu àbí méjì náà rí mú wọ́n láwọn yẹn sọ wípé àwọn ò mọ nǹkan kan pa gbogbo táwọn sọ àwọn kan fọmúléètì ẹ̀ kò sẹ́rì ṣé ẹ wá ti rí wípé olórí ní lọ́wọ́ ọmọ ẹ̀yìn díẹ̀ rù ni èmi ò lérò pé wọ́n halẹ̀ mọ́ wọn kan tó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ èmi ò rò bẹ́ẹ̀ nítorí wọ́n wá sọ wọ́n sì tún fi òtélé wípé kéèyàn kankan mọ̀ dá sí mọ́ kéèyàn kankan mọ̀ sọ sí mọ́ ẹ rẹ́spẹ́ẹ̀tì privacy àwọn kò ní í yẹ yín privacy ìsọnù tẹ́ ń gbé kiri níwọ̀ tó ń janra rẹ mọ́lẹ̀ tó ń fún ọ lómi àtẹ̀jẹ̀ táwọn èèyàn ń gbèjà rẹ tó ń kàánú rẹ àtẹlẹ́yìn náà lẹ́nu bọ̀ọ̀kú bí ẹnu àsárídòkúbọ̀ tó náà jáde tó ní ọmọ skul kan náà làwọn ó ti wá di leader rẹ nísìn ó ti di honourable leader yẹn ní san tó dáa jẹ irú kan ní gbogbo wọn kàn wá fi wá pasáyó ni wọ́n wá distract wa at least wọ́n waste time ọmọ Nàìjíríà fún bí ọ̀sẹ̀ 2 sí 3. òun náà lẹ ti gbọ́yàn àwọn èèyàn ìjà sòrò ó gbé o imagine ìjà sòrò ó gbé o ẹ ti wá rí ìdí tá a ṣe mọ́ sọ wípé allegedly and reportedly ni ìròyìn wa kéèyàn kan wá rí ìmọ̀ gbé ọ̀rọ̀ rẹ̀ sórí kiri òótọ́ ni Umahi sọ bẹ́ẹ̀ tó ní wá kóòtì ẹni èèyàn kóòtì èèyàn gan-an tó bá jẹ́ irọ́ ló pa àti wọ́n tó kóòtì ẹ̀ náà wọ́n gbé ṣùgbọ́n àwọn àmọ́ bóyá wọ́n fi tìpátìkùkù mú ni o torí kò jọ ẹni tó yẹ kán fi tìpátìkùkù mú pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ wípé òun ti ṣetán òun fẹ́ expose ẹ̀ àníbọ̀ ọ̀bà lẹ́rìí ẹ̀ rí pé Natasha náà àgbọ̀n kankan mọ́ ó fẹ́ ṣàṣùṣẹ́wà rẹ̀ àgbọ̀n kankan mọ́ Natasha ò torí ẹ̀ lọ ilé ẹjọ́ lórí ipò fẹ́ ṣàṣùṣẹ́wà bá a sì fẹ́ràn Natasha tó mú kan dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn ni ọmọ ọ̀gbẹ́yìn mọ̀mọ́ wa láìkẹ́ o sún ẹ mọ̀ pé àwọn ò ní fi ètè àtàhàn àní fi bo òótọ́ kí ló dé tí Natasha ò lọ ilé ẹjọ́ ẹ̀rí dà you must have anyway ó lè lẹ́rìí ṣùgbọ́n kí ẹ̀rí yẹn má tó ní jurisdiction court Nàìjíríà ká nílùú òyìnbó ni ìwọ̀nba ẹ̀rí tó bá bó ṣe text message lásán
pò kàn tí ẹ̀ text yẹ pé wọ́n lè fi mú ọ ṣùgbọ́n Nàìjíríà ó lè mọ́ wọ́ọ̀kì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó yẹ kó náà tó bá mọ̀ pò ń lẹ́rìí bó ṣe pọ́nú mọ́ ó yẹ kó lọ ilé ẹjọ́ ìyẹn Natasha dúró ní bá ṣe ń sọ̀rọ̀ kó lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ yẹn kó lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ wípé ó fẹ́ sásùsẹ́wà kó sásùsẹ́wà ìjà àwọn èèyàn sọ̀rọ̀ ó gbé o torí ẹ máa ń sọ wípé ogun tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kí ni o allegedly and reportedly ni àtàbùkù èèyàn kankan à ń pè wọ́n lọ́jọ́ sí apẹ̀wùmá yìí ni pé wọ́n ń bọ́ wọn lóró tó wẹ̀lì wà bọ́n nínú kínní káàdà wàá mọ̀ sọ bẹ́ẹ̀ ni pé àwọn ará bíi bó ṣe rí gan ni kò rí bẹ́ẹ̀ sì ń bẹ́ẹ̀ nígbà tán fẹ́ mọ́ sásùsẹ́ wà ara ẹ wá wò wọ́n á fọ́ọ̀sì ẹni wọ́n fọ́ọ̀sì ẹni tí ń lénu wípé òun ó bá fàdílẹ̀ ó sàti kọ́rọ̀ rẹ̀ jẹ́ ṣùgbọ́n ṣe wo rẹ̀ ló wá ń sọ wípé for Tracy Nicholas Ohiri so-called apology to Works Minister David Umahi only we didn't fight for her so rẹ̀ ló sọ bẹ́ẹ̀ o only because we believe she was strong only we fought for her because we knew she was vulnerable ó láwọn ò gbèjà rẹ̀ nítorí pé àwọn rí wípé bóyá torí pé ó tó jà ara rẹ̀ gbé ó ní ṣùgbọ́n àwọn gbèjà rẹ̀ nígbà táwọn rí wípé kò tó ìjà ara rẹ̀ gbé àti wípé kò ní orí ọ̀fẹ́ he doesn't have the privilege needed láti dúró kó gbéná kojú ọ̀tá rẹ̀ ìyẹn David Umahi the powerful Nigerian minister ó nítorí ẹ̀ náà ṣe gbèjà rẹ̀ jà pé dáadáa ò lè jà ó láàbúrò tó gbójú bó ẹ̀gbọ́n sí ni perhaps engineer David Umahi should explain where the 100 million reportedly set aside to settle the matter came from so rẹ̀ ló wá ń sọ fún wa pé àṣírí tó wà ń bẹ̀rẹ̀ wípé wọ́n ti kówó kan sẹ́gbẹ̀ẹ́ 100 million naira tó fẹ́ fi settle ọ̀rọ̀ yìí mo ní ṣé torí ẹ̀ náà ṣe ní kórè kọ́kọ́ tọrọ apology náà 100 million naira so jẹ́ lówó nù reportedly set aside to settle the matter came from along with the video he strongly demanded be made to exonerate him from the most serious allegations and the agreement to withdraw the criminal charges wípé òǹgán ní fídíò kan náà níbi tí Umahi àmọ́ sọ bó ṣe sọ ní Sowore ló sọ bẹ́ẹ̀ o toró tún lè dọ̀la báyìí Sowore ló sọ bẹ́ẹ̀ ṣé Sowore tiẹ̀ wà lè tender apology Sowore ló sọ bẹ́ẹ̀ pé òǹgán ní fídíò níbi tí Umahi ti ń sọ wípé kí wọ́n exonerate òun kúrò ní gbogbo nǹkan ti sọ àìjẹ́ bẹ́ẹ̀ pé tán bá exonerate òun tán ṣe apology video òun ó withdraw criminal charges against wọn. Our duty is fulfilled the moment we stand up for the weak against the poor. Mo mọ̀ pé yóò dùn Sowore lẹ́yìn àwọn tá a dúró fún ó dẹ̀ já tẹ̀síwájú torí káná fi lọ Sowore ni Sowore ò ní gbà kí woman ẹ̀ kó apologize. Ó dá ìròyìn méjì ló kù à ń lọ sí orí ọ̀rọ̀ ìròyìn Iran ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ dé orí ọ̀rọ̀ ti prevention is better than cure. Tán sọ wípé wọ́n ti rí oògùn wọ́n ti kó àwọn oògùn tó fi ń prevent àrùn HIV kòkòrò HIV wá sí Nàìjíríà. Wọ́n ní the federal government on Wednesday confirmed the receipt of the HIV prevention injection known as lenacapavir, national coordinator of the National HIV Viral Hepatitis and STDs Control Program at the Federal Ministry of Health and Social Welfare. Dr. Adebobola Basharun in a statement lọ́jọ́ Wednesday ló sọ wípé àwọn ti gba àwọn kìíní your arrival of LEN reflects Nigerian continued dedication to leveraging innovation and evidence-based interventions to accelerate progress towards epidemic control. Mo ní sọ́wọ́n gbogbo ọmọ Nàìjíríà ní wà lórí ọ̀fẹ́ àti mọ́ lò báyìí àwọn èèyàn ó mọ̀ kó bá tún fúnra wọn láì lo nǹkan kan mọ́ ní ìsinyìí o tó oògùn prevention ọ̀tọ̀ lóògùn cure oògùn prevention lélẹ́yìí o. Basharun said NASCP in collaboration with partners and stakeholders will work to ensure the safe introduction, strategic deployment and effective integration of lenacapavir into the national HIV. Kan ṣàwò dáadáa kan tó lò torí àìmọye oògùn tó lò tí ó jẹ́ wípé ó máa di addiction tó àbí ṣé addiction mo lè pè tó jẹ́ wípé tó bá ti lò mọ́ ó lè dá wàhálà àmọye oògùn kàtà ń bí ó lọ́jọ́ kan tí mo ní kàtà tí mo fẹ́ lọ ra oògùn kò tí ì ju ọ̀sẹ̀ mẹ́ta náà lọ kì í ṣoògùn tó máa ń prescribe o torí mi ò fẹ́ lọ sọ́dọ̀ doctor mo bá lọ pharmacy wọ́n bá júwe oògùn kan fún mo bá rí kan lọ́ọ̀kan mo bá náwó sí pé jẹ́ kí n wò yẹn ó ló wà forte ó ní ó strong ló ń jẹ́ bẹ́ẹ̀ ó ní ṣùgbọ́n tí n bá lò lẹ́ẹ̀kan n máa fi lò ní ọ̀sẹ̀ kan ó ní tí n bá stop láti máa lò ó ní kàtà mi á padà
oṣù bárakú ni oògùn bárakú níbẹ̀ ni kò ní kinní kankan ṣùgbọ́n wà á máa lò lóòrèkóòrè ní kí kàtà mọ́ bá padà ní irú oògùn wá nìyẹn oríṣiríṣi làwọn lò Nàìjíríà àwọn ọmọ bóyá kan bárakú àbí ò bárakú. Lenacapavir is an injectable treatment administered twice a year. Ó fẹ́ dàbí kinní ni bí àjẹsára ẹ̀ẹ̀mejì lọ́dún, offering a more convenient alternative to daily oral preventive medications. Pé gbogbo àwọn obìnrin tó máa ń lo tapinol àbí kí náà máa ń lò yẹn ẹni mo ṣe mọ̀ nígbà tá a wà school wọ́n máa ń lò wọ́n mọ ọrùn bọ̀nàbọ̀nà bá ṣé tapinol náà wọ́n kí lẹ́ mọ́ pè náà ẹ̀yìn ìlú kọ́ mọ́ bá lóyún ó ló kọ̀ọ̀kan tó mọ́ pè wọ́n rántí ọmọ tí mọ́ lò gbà náà kì í sẹ́mi ní mọ́ lò fún wọn. What if by expanding prevention options that strengthen service delivery? The country is taking decisive steps to reduce new HIV infections and improve health outcomes for communities across Nigeria. The statement further read, the drug is expected to be available in Nigeria and 119 other low and middle income countries for $40 per person annually. $40 per person annually. Èló nìyẹn bá dé ní Nàìjíríà báyìí bí 70,000 bí 70,000 per kìíní. Ó dà káṣá ṣọ́ra wa. Ó dá o ìròyìn kan tó kù náà lélẹ́yìn ẹjẹ́ lọ sórí ọ̀rọ̀ ti Iran ká jẹ yín ní ká fún yín ní ọ́pdéètì níbi tí ọ̀rọ̀ dáadé dúró torí ó ń jọ bí ẹni pé Iran náà fẹ́ gbà báyìí ọwọ́ wọn náà ń lé o bẹ́ẹ̀ náà ni Amẹ́ríkà náà ní àwọn ò ní gbà rárá o. Bẹ́ẹ̀ náà la sì gbọ́ tó sọ wípé Iran náà sì ń ju àdó olóró sí àwọn Gulf country wọ́n ti ẹ̀nà jù kan láìpẹ́ yìí ní Dubai wọ́n sì ní ọmọ Nàìjíríà wà ń bẹ lára àwọn tó kú wọ́n ní ọmọ Nàìjíríà kan ọmọ Ghana méjì àtàwọn orílẹ̀-èdè tó 129 míì faragbọgbẹ́ nínú ìkọlù àdó olóró Iran tó ti gbẹ̀mí èèyàn 6 ní UAE bó ti ẹ̀jọ́ pé wọ́n ní àjọ UN wọ́n ti bẹnu àtẹ́ lù ú ṣùgbọ́n Iran gbogbo ọ̀nà tí wọ́n fẹ́ fi gbẹ̀san wọ́n fẹ́ fi yoró náà ni wọ́n ń lò yìí. Iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè United Arab Emirates ìyẹn UAE ti kéde rẹ̀ pé ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan wà lára àwọn èèyàn 151 tí wọ́n ti farapa nínú àwọn àdó olóró tí Iran jù sí orílẹ̀‐èdè náà. Àtẹ̀jáde náà yànnàná rẹ̀ pé àwọn ọmọ orílẹ̀‐èdè UAE, Egypt, Sudan, Ethiopia, Philippines, Pakistan, Iran, India, Bangladesh, Sri Lanka, Azerbaijan, Yemen, Uganda, Eritrea, Lebanon, Afghanistan, Bahrain, Comoros, Turkey, Iraq, Nepal, Nigeria, Oman, Jordan, Palestine àti Ghana àti Indonesia wà lára àwọn ọmọ orílẹ̀-èdè tó fi ara pa nínú ìkọlù àdó olóró náà láti ìgbà tí ogun ti bẹ̀rẹ̀ láàrin USA àti Iran. Àwọn aláṣẹ orílẹ̀-èdè UAE ṣàlàyé síwájú sí pé àwọn àdó olóró tó dín díẹ̀ ní 2,000 nínú èyí tí 268 nínú rẹ̀ ẹ̀yà ballistic missiles 15 rẹ̀ jẹ́ ẹ̀yà cruise missiles tí 1,000 àti 14 tó ṣe ẹ̀yà àdó olóró UAVs ní Iran ti yìnránṣẹ́ sí orílẹ̀-èdè náà ṣùgbọ́n tí àwọn ti fẹ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ dànù lójú òfurufú ẹ máa wò ó. Iran tó sọ wípé nítorí military base lẹ́sìn yín adúrú àdó olóró ballistic náà lẹ́sìn yìn sí orílẹ̀-èdè tí ò bá yín jà. Ṣé ẹ rí ibi tí ọ̀rọ̀ ń lọ yìí ó máa ní agbára ọ̀ nítorí kàkà kíkú mọ́jẹ ṣìṣẹ́ àfi ṣàwàdànù ní Iran fẹ́ fi ṣe. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ tí àjọ FBI ṣèkìlọ̀ fún California gbogbo ẹ̀yin tẹ́ wà ní California nǹkan ò ní sẹ́mi yín o. Wọ́n ní wọ́n fẹ́ rán àdó olóró drone wọ́n fẹ́ rán wa mú ní láti Iran jìnnà wọ́n ní kì í ṣe láti Iran àti ràn bọ̀ wọ́n ní orí ship kan náà fẹ́ lò orí omi tí ò jìnnà sí US wọ́n níbẹ̀ náà ti fẹ́ ràn bẹ́ẹ̀ náà la tún gbọ́ tán kìlọ̀ fún Ọ̀gbẹ́ni Putin torí Putin náà ti ń fohùn lẹ́bù pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ Khamenei o tí wọ́n fi jẹ tán fi sípò bàbá rẹ̀ àti ìrìkó jáde páálí ìsọnù náà ń gbé kiri wọ́n fi páálí náà ń kì í ṣe páálí òun náà ń gbé kiri ṣùgbọ́n náà ti fohùn lẹ́bù pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe torí òun wà lẹ́yìn wọn. Àní mo ti sọ wípé testing microphone fún àwọn alágbára ayé òun ni wọ́n fẹ́ fi kíní ìsìn ṣùgbọ́n ìran kan ìránù náà kò ní jẹ́ kàn náà tètè gbọ́ràn torí wọ́n ní ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọ̀dẹ̀. Àwọn èèyàn sì ń sọ pé tán bá múnú bí Amẹ́ríkà torí Trump náà ti ń sọ pé àwọn mẹ́ta kan náà advice òun pé kò ń tètè
gbégbèsè lórí wọn pé tán bá múnú bí Amẹ́ríkà ní tó ṣẹlẹ̀ ní Hiroshima lọ́jọ́sí kó mọ́ tún padà ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni orílẹ̀-èdè Amẹ́ríkà ti ṣàlàyé ìgbà tí ogun tí òun àti Israeli gbé kọlu Iran pẹ̀lú ohun tí yóò ṣẹlẹ̀ tó lè mú kí ogun náà tètè wá sópin. Agbẹnusọ fún ilé agbára funfun White House lórílẹ̀-èdè Amẹ́ríkà Caroline Leavitt ṣàlàyé fún àwọn akọ̀ròyìn pé ọ̀sẹ̀ 4 sí 6 ní orílẹ̀-èdè Amẹ́ríkà ń fojú sùn sí fún ogun náà láti parí tí àwọn yóò sì fi bu omi pa gbogbo iná ọ̀hún. Ṣùgbọ́n bí Iran ṣe ń lọ yìí ní òrò pé wọ́n fẹ́ gbà ó gbogbo tán ní àti ẹ̀mọ́ tán ti ń tafà tán ti ń yí ló borí tafà sókè yìí ló borí bọ́bá yìí ò rí ọ̀tọ̀run wọ̀ àwọn bóyá nù òhò lẹ̀ ní ṣùgbọ́n gbogbo bẹ̀ náà ní Amẹ́ríkà sí ìmú ẹ bá rí àwọn nǹkan ogun tí Amẹ́ríkà wá ń kó lọ sí UK ní bẹ́ẹ̀sì wọn tó wà ń bẹ ẹ̀rù wá ń bà àwọn èèyàn wípé ń tó mú kí Iran mọ́ ju àdó olóró sí UAE jù sí Saudi Arabia tán sọ wípé interest Amẹ́ríkà àti gbogbo affiliate wọn làwọn fẹ́ dáná ya US base military base tó wà ní UK ṣé Iran ò ní torí ẹ̀ wọ́n ṣiṣẹ́ rí kẹ́ bá mọ̀ pábù sí ní Iran ò sí Iran ò ṣe wá ju àdó olóró sí base UK base US ní tó wà ní UK wọ́n ṣe ju àdó olóró síbẹ̀ wọn náà ń fẹ́ wọn tó bá ti jẹ́ ọ̀rọ̀ Europe èyí tápá lè kà á tán lè halẹ̀ mọ́ bí Turkey nǹkan kan náà lè sáré halẹ̀ mọ́ ẹ jẹ́ kán try kán jù sí UK tẹ́ ẹ bá rí àdó olóró tán ń gbé pẹ̀lú aeroplane tí aircraft ogun tán gbé wá síbẹ̀ ẹ bá rí àdó olóró tán tí wọ́n ní àdó olóró tí máa ń wọnú ilẹ̀ tí máa ń ba bọ́ńkà jẹ́ anti-bọ́ńkà ní àbí pro wọ́n lò ní USA dì tán kó gbogbo ẹ̀ sínú kíní bẹ́ẹ̀ náà ní ní sáìdì ti Israel wọ́n láwọn èèyàn farapa gan wọ́n láwọn èèyàn sì kú báwa ti gbọ́n kankan ti Iran nìkan là ń gbọ́ àfi ìsàdédé náà látún rí táàrí tí wọ́n ju àdó olóró sí àwọn aircraft ti Iran àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí gbé kiri àwọn kan ń dunnú inú wọn ń dùn pé yes wọ́n ti bà gbogbo plane wọn jẹ́ mu ní Amẹ́ríkà náà kúkú wá sọ fún wa pé gbogbo warship wọn náà ti bàjẹ́ Iran ò sì jáde wá debunk ẹ̀ ṣùgbọ́n lórí ti aircraft tán fi ń jà ti ojú òfurufú wọ́n ti ń debunk ẹ̀ wọ́n ní àwọn kan tiẹ̀ náà ya drawing sílẹ̀ ní 3D drawing pé wọ́n fi ń tan Amẹ́ríkà láti ju àdó olóró wọn àdó olóró tí Amẹ́ríkà sì ń ju àdó olóró ńláńlá ni tó bá owó dé gidi wọ́n ní wọ́n fẹ́ fi kékeré gbà ńlá ẹ̀ mo ní àbára kékeré lẹ fi ń gbà ńlá yìí tó bá wá ju àdó olóró kì í sínú orílẹ̀-èdè yín náà lẹ ya drawing sí tó bá jẹ́ pé drawing náà ni kì í sínú orílẹ̀-èdè yín lẹ ya drawing sí ẹ̀wọ̀n fàbàrà kékeré gbà ńlá ń bẹ̀ ṣùgbọ́n Lebanon tó ń gbèjà wọn náà wọ́n ń dáná ya Israeli náà ń forí kó gan o kìí ṣe kékeré o kìí ṣe kéré mi o ṣùgbọ́n àwọn àmọ́ bóyá àwọn ti Gulf country tí wọ́n ń kọjá àyè wọn sí náà bóyá àwọn náà ó gbé gbèsè àwọn náà ó gbọ̀wọ́ tí ó bá ti dùn wọ́n jù kò tí ì dùn mí ni ó nà mí kò dùn mí ló sì dá. àjọ UN náà sì fohùn lẹ́wìí pé Iran àwọn gbèjà yín tẹ́lẹ̀ o àwọn ń bá Amẹ́ríkà wípé n tán ṣe fún yín yóò dá o ṣùgbọ́n ọ̀nà tẹ́yìn náà ń gbé ìgbà yìí ẹ fẹ́ tẹ́ o bẹ́ẹ̀ bá sì tẹ́ ẹ lè dùn ọbẹ̀ o. ó ti jẹ́ wípé Amẹ́ríkà náà sì ń claim wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ogun wọn arsenal wọn làwọn ti bàjẹ́ wípé ẹ rí wípé wọn rí nǹkan ogun yìí púpọ̀ mọ́ mo ní wọn rí nǹkan ogun yìí púpọ̀ wọn rí nǹkan ogun yìí púpọ̀ àwọn Lebanon tó ń gbèjà Hezbollah tó ń gbèjà wọn ń kọ́ àìmọye orílẹ̀-èdè tó ń kó nǹkan ogun fún wọn ṣé gbogbo ibi ni ojú tí yín náà rí ni. níbẹ̀ jẹ́ wá padà sórí ìròyìn tá a sọ lẹ́ẹ̀kan mọ́ wọn mọ̀ fún ni o torí ṣe mọ̀ pé adìlé ẹ̀ láti inú abala àfipàkà wọnú àkójọpọ̀ ìròyìn ni ẹ rí wípé sẹ́nẹ́tọ̀ tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó sọ wípé wọ́n ń wa kùsà wọ́n wa góòlù ní Zamfara pé ṣùgbọ́n wọn kò wẹ̀ fi jíṣẹ́ fún federal ọ̀nà ń dáná ẹ rí kó dárúkọ orílẹ̀-èdè méjì ẹ rántí ó dárúkọ China ó sì tún dárúkọ Iran pé gbogbo góòlù tán wà ní Zamfara wọ́n kó lọ China wọ́n kó lọ Iran ẹ rántí ní Amẹ́ríkà sọ ẹ rántí ní Israel sọ Amẹ́ríkà jáde ẹ̀dùn lórí ọ̀rọ̀ Amẹ́ríkà wọ́n sọ wípé China ló wà lẹ́yìn terrorism ní Nàìjíríà China náà kọ́kọ́ fẹ̀sùn kankan tó fẹ̀sùn kan Iran irọ́ Amẹ́ríkà ló fẹ̀sùn kan China Israel ló fẹ̀sùn kan Iran pé China àti Iran ó sì wá jẹ́ China àti Iran náà ni sẹ́nitọ̀ yẹn dárúkọ ẹ rò pé kì í sọ̀rọ̀ ogun ni sẹ́nitọ̀ yẹn sọ ní ìsìn ọ̀rọ̀ wípé wọ́n yan àwọn tán wá epo rọ̀bì lọ́dọ̀ wọn wọ́n yàn wọ́n jẹ pàdúrú góòlù tán wà ní mo sì gbọ́ pé bóyá bọ̀dá Aláké
mo rò pọ́n náà ti yanjú ọ̀rọ̀ yìí ni pé federal náà máa rẹ̀ mí ti gbogbo owó góòlù sí. Àṣé àwọn Iran àti China ló wà ńbẹ̀. Ṣé wá rí pé ọ̀rọ̀ ìjọra wọn. Arákùnrin sẹ́nétọ̀ yìí ò sì sọ láti gbèsè Amẹ́ríkà lẹ́yìn. Mi ò tiẹ̀ rò pé ó kàn sọ̀rọ̀ ní tiẹ̀ ni. Gbogbo góòlù tán wá. So ìyẹn kọ́ńtì mélòó náà dárúkọ? Iran àti China. Àwọn èèyàn sì fẹ́ gbà wọ́n gbọ́ wọ́n nítorí k'Amẹ́ríkà lè wà Nàìjíríà kán lè wà mọ́ jẹ́ tọ̀ìtọ̀ì kìnnìkan wọ́n ti lọ Venezuela ibi tẹ́ kó bá wà náà ń lọ. Àwọn èèyàn ṣe permutation wọn dáadáa iná. Ẹ wá wo sínétọ̀ tó kàn tọrọ jábọ́ lẹ́nu ẹ̀, kò sọ̀rọ̀ ń pa ogun, kò sọ̀rọ̀ ń pa interest Amẹ́ríkà, ó kàn sọ̀rọ̀ nípa zamfara lọ́rọ̀ kan ọ̀rọ̀ Iran àti China. Ṣé China nìkan ni Nàìjíríà ń bá sí? Ṣé Iran nìkan Nàìjíríà? Ó sì wá jàn náà ń tojú bọ ọ̀rọ̀ kùsàwíwà. Àwọn náà sì wà lẹ́yìn gbogbo ilẹ̀ Yorùbá táwọn bá yẹn ti ń gbà wọ́n láàyè tán tayẹ̀ fún China. Ẹ wo kadúró oko kòkó tán rè bàjẹ́ lóńdó lọ́jọ́ sí amúròyìn ẹ̀ wá ní iṣẹ́ láti àkọ́ni. Ẹ wo adúró oko kòkó tán rè bàjẹ́ táwọn ìyá yẹn ń pariwo pé wọ́n ti talẹ̀ àwọn tán fún China. Ẹ wo tìfẹ́ náà táà sì rí káwọn ọba kankan sọ̀rọ̀. China náà ni pẹ̀lú katapila ọ̀ràn àti tọ̀yọ̀ China náà ni. Àdó olóró tó dún gbàmù lọ́jọ́ sí Bódìjà àwọn China náà ni ń wakùsà. Wọ́n parọ́ fún yín pé wọ́n ń wa òkúta, wọ́n ń fọ́ òkúta. Ebi kan náà mú lọ́jọ́ sí nínú tírélà ẹ̀ tó jẹ́ pé nǹkan bá àwọn nǹkan mèremère wọ́n bá diamond lára òkúta tán kó sínú kínní. Wọ́n fún yín láísẹ̀nsì kẹ́ ẹ máa fọ́ òkúta kẹ́ ẹ lè ṣe títì. Ẹ wà máa fọ́ nǹkan míì òkúta, ẹ rí nǹkan míì níbi tẹ́ ti ń fọ́ òkúta, ẹ ní sọ fún ọmọ Nàìjíríà, ẹ ní sọ fún ìjọba wa yìí náà kọ̀ díẹ̀ ọ̀dẹ̀ ń sìn. Wọ́n wá dé fún padì ọdẹ ìgbà táà ní nǹkan tó fi ń mọ geologist wa mélòó ni nǹkan wọn náà bá lu instrument tá a bá lò ọ̀dọ̀ wọn náà láti mú instrument wá. Imagine ẹ wá ní kìíní kò ní pọ̀, terrorism ò ní pọ̀, kò ní ṣẹlẹ̀, kò sí mọ́ ní ṣẹlẹ̀. Ẹ sì mọ tó fi ń fọ́ àwọn òkúta yẹn tó fi ń wakùsà ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kìíní àwọn èròjà tó fi ń ṣe àdólóró ni. Àwọn èròjà tó fi ń ṣàdólóró ni. Asáàmúròyìn kan wá fún yín last year tán sọ wípé ilẹ̀ mi tìtì ṣé ìṣe Ondo state ni ẹ ti ṣẹlẹ̀ tí gbogbo kìíní funfun borí kìíní báyìí. Tán sọ wípé àwọn tí ń fọ́ àpáta gbogbo ilé àwọn ni ó ti ń là. Ẹ rántí ìròyìn ẹ̀mọ́ mi Stella Odile ẹ rántí. So ọwọ́ àwọn ará bí ò mọ̀ ẹ wá wo sínétọ̀ tó tún dárúkọ Iran àti China. Ó túmọ̀ sí wípé ọ̀rọ̀ tí òsì ọmọ lè ń sọ lọ́jọ́ sí tó make reference fídíò kan tó ń fi helicopter wà jákèdé fún wọn. China àti Iran ló wà ní ẹ̀. Èmi kàn ní já yín sí ni o. Àrùn orin bára wa ṣe àníríjù báyìí lọ́nà ìròyìn tòní. Oníyànṣe ọlọ́bẹ̀ sí ata ìfẹ́jẹ́ náà pa ìbínú o. Jẹ́ àfipàdé sínú abala ìbára yàyà ló fẹ́ gbé adébẹ̀. Mọ́ mi mo dúpẹ́ ta ìwà wàrà yìí o. Mommy Willas, God bless you. God bless all of you. Iba Mami, I see you. Mommy Lujesa, I see you. Bami Adesina, Oladende, gbogbo iná ni mo rí o. Bami Adegaya, happy birthday to you once again o. Mommy Olufunke Fajimolu, Mommy Grace Olusoto, Mommy Riscott Adigun, wọ́n busy ni. Ẹ kú ìtẹnu. Mommy Moro Mubo, Jameson. Wọ́n ò dórí WhatsApp kejì ní olórí fóònù kejì o. Ẹ lè ti pè, ẹ lè ti send message o. Ọjọ́ tí n bá ráàyè wọ́n wẹ̀ mọ́ bínú. Ẹ wò ó any small time tí n bá ní báyìí mo máa fi sáré sùn kí n fi rest. Ó dáa o ayọ́yà kò ní yẹ́ ẹ̀lẹ́ ká mọ̀ gbà táìmù ara wa jù. Torí ẹ̀ tó a tún lè mọ̀ sí bọ́dà Smiler jẹ́ ń dárúkọ náà. Ọ̀dọ́ onímọ̀ náà fi kì í ẹlẹ́yà mi you always on my mind. I love you, you are my mind. Ká mọ̀ gbà táìmù jù kẹ́wọ́n mọ̀ ní ẹ̀ dákọ̀ ọmọ mi Michael Junior èmi ni Tóyìn ìyá Michael láti sùúrù lérè ìbá gbọ́ má bí wọ́n. I love you all. Ọmọ Nàìjíríà ẹ gbà wá o ẹ ṣàánú wá o ìdọ́là wa o gbogbo àwọn tó ń dáàbò bò wá nídò wọ́n ti wá kó wọn ti kó wọn lọ sí Àbújá o ọba ẹ gbà wá o. Ó rá àwọn ọmọ kí n káàbọ̀ sínú abala ń bára ayé tò ní ìdọ́là wa o nídò níbi tá a ti jẹ dòdò tá a fọwọ́ dòdò rọ́mu nídòdò ṣùgbọ́n àwọn ọlọ́pàá pàápàá jùlọ DPO tán ní ọwọ́ rẹ̀ òmọ̀ tán gbé kúrò nídò kò jẹ́ ká rí
ọwọ́ òdòdó fi pa ọmọ onídòdó nídòdó nítorí wípé wọ́n pa ìyá àgbàlagbà tán pa lọ́jọ́ sí ẹ ti rántí tó ń fẹ̀sùn kàn wọ́n Fúlàní wọ́n ní wọ́n ti gbé DPO yẹn lọ àfi bó ṣe wá padà wá tó wá sọ̀rọ̀ bí agbọ́n òun àti Fúlàní kan tán sọ wípé wọ́n jọ fẹ́ dọwọ́rú lọ́jọ́ sí náà bá wá kó gba àwọn ọdẹ ẹ̀bẹ̀ wọ́n bá já wọn sí gòlò tó ń bẹ̀ láwọn èèyàn ṣe wá ń pariwo pé kán gba àwọn o kán ṣàánú àwọn. kí ló ń ṣẹlẹ̀ tí a bá gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìdó ní oṣù tó lọ níjọ́ tá a mú àwẹ̀ tó ṣe wípé a gbọ́ pé àwọn Fúlàní wọ́n pa ìyá kan ní Ìdó ní ìjọba ìbílẹ̀ Ìdó nílùú Ìdó nílẹ̀ Ìbàdàn sí orí àpáta ní Ìdó tí wọ́n sì bá sùn tí wọ́n dù ìyá yìí lọ́rùn nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ a rí pé alẹ́ náà la fi lọ sílé ìyá yìí níjọ́ náà tí àwọn ọmọ ìyá yìí sọ tójú wọn rí ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kejì ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gbégbésẹ̀ area commander wá láti Èrúwà area commander tó wá láti Èrúwà wọ́n pe àwọn DSS wọ́n pe àwọn operation boss wọ́n pe civil defence wọ́n sì pe àwọn vigilante tí wọ́n kọ́ àwọn ọkọ̀ wọn wọ́n sì pe àwọn àmọ̀tẹ́kùn gbogbo wọn jọ lọ ṣùgbọ́n wọ́n pe àwọn àgbẹ̀kọ̀yà náà ṣùgbọ́n ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tí àwọn èèyàn fi tó wa létí pé a rí pé lórí ìṣẹ̀lẹ̀ wọ́n pààrọ̀ DPO Ìdó ìta wa gbọ́ ni pé lánàá DPO tí ẹ ti gbé lọ àti Fúlàní kan Babangida àti àwọn ọlọ́pàá wọn jọ wá wọn látàbújá wọn ti wá wọ́n wá kó àwọn ọ̀ǹtà fìjìláńtẹ́. Babangida ló mú wọn káàkiri ilé wa lánàá ó mú wọn ní ṣẹlẹ̀ méjèèjì wọn rèé òun ló mú wọn lé wa lánàá ọgbọ́n ọmọ Nàìjíríà ẹgbẹ́ gbà wá ìṣàánú wa ọmọ Àbújá o. ìta wa gbọ́ ni pé wọ́n ti kó wọn lọ sí gbà wọ́n kó wọn dé Ìyàgàn kó wọn látàbújá ni wọ́n ti wá wọ́n sì ti kó wọn lọ sí Àbújá báyìí gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe wọ́n nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ ìpè DPO ń sọ pé òun ọ̀ràn wọn lẹ́wọ̀n. wọ́n sọ bẹ́ẹ̀ olóhùn ọ̀ràn kọ̀ mí lẹ́wọ̀n ó ti sọ lábí olóhùn ọ̀ràn Wàsíù Oyètọ́lá lẹ́wọ̀n. ìta àgbọ́ nìyẹn a rí i pé DPO tí wọ́n ti gbé kúrò nídò kìí ṣe DPO Ìdó kìí ṣe ọlọ́pàá Ìdó DPO Ìdó tí wọ́n ti gbé kúrò ìlú wọ́n tún gbọ́ pé ó líìdì wọn wá arọ iléeṣẹ́ ọlọ́pàá arọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ arọ ìjọba àpapọ̀ apẹ kábíyèsí wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn apẹ bàbá wa ọmọ Olúgbọ́n Sáàkín apẹ bàbá wa ikú bàbá Yèyé Aláàfin Ọ̀yọ́ Ọ̀kẹ́rẹ́ Ṣakí apẹ bàbá wa Sẹ́yìn apẹ gbogbo olórí adélẹ̀ Yorùbá ṣé bá ṣe máa jẹ̀yà yìí lọ ni. eléyìí lágbára ojoojúmọ́ là ń pera wa ojoojúmọ́ là ń pa àwọn bàbá yìí sí kò wáyé kan da sí àtìgbà tọ́rọ̀ dó yìí ti ṣẹlẹ̀ ṣùgbọ́n ọmọ Fúlàní kan la tún rí tán mú yìí o táwọn èèyàn tó ń bí lẹ́jọ́ jọ̀wọ́ la fẹ́ ṣe lé ìdá àwa Yorùbá náà àwa mú mi díẹ̀ o. kí ló dé fún àyànẹ́tì mi kí ló dé fún àyànẹ́tì. èmi mọ kọjá ni bá wà láì. níbí báyìí. níbo ló gbà kọjá. o gbà kọjá. ẹdó ṣé ibi báyìí ló gbà kọjá ṣé ìwọ ló gbà bí kọjá. ọgbẹ́ kejì ni mi nígbà ó ti gbẹ. ṣé ìwọ ló gbà bí kọjá. ta ló gbà bí kọjá. ìwọ ló gbà bí kọjá. bí mo ti rí ọ bí mo ti rí ọ. èkejì mi. tó wá padà bọ̀ lọ bí mo ti rí ọ. ẹmẹ́nu ládàá mọ́. ẹmẹ́nu ládàá mọ́. ẹmẹ́nu ládàá mọ́. kí ló wá ṣe ń bí. ṣé èkejì rẹ ṣé ìwọ ló gbà bí kọjá. èmi ìgbà níbí wà láì èkejì mi. ṣé bó ti sọ pé ìwọ ló kọjá bí nìyí. mo tó níbi gbogbo èmi ìgbà níbi ìrèlè ọlọ́ngbọ. Aboki ìwọ ló gbà bí kọjá mi. ó ti sọ pé òní. ó ti sọ jí sí nítorí pé ó ti pé mo ṣe fídíò ẹ ló stop ẹ. èmi ni ọlọ́pàá pa mi nísìnyí wà láì súnmọ́. kì í ṣe ìwọ ló gbà bí kọjá. wà láì súnmọ́. níbo ló gbà. ṣebí lónìí èmi mo ti gba kọjá àbọ̀. ó dáràn o. Aboki ṣé báyìí ló lọ àná. bọ̀t ìwọ lọ sá wà sádùúgbò. o kọjá ládùúgbò yàtọ̀. ọlọ́ngbọ èmi torí níjọ́ kan èmi àti alájò màálù ló ti jòkó lò.